lè sọ̀rọ̀ ẹ̀ wọ́n pàpà fogi mọ́ bọ̀bọ́ yẹn lórí wọn pa o sáárín títí bẹ́ẹ̀ náà ni wọ́n ní kò sì sẹ́yìn àwọn Fúlàní wọ́n ní àwọn náà ya sí gbòòrò lẹ́yìn ìgbà tí àwọn aráàlú pa méjì náà àwọn agbésùnmọ̀mí lánàá ṣùgbọ́n wọ́n ní rárá wọ́n ní kì í ṣe agbésùnmọ̀mí náà pa wọ́n láwọn ará àwọn náà pa kí wá ṣe bí nìkan ni wọ́n ti dá oró káàkiri gbogbo jọ́ọ̀sì náà ní o bẹ́ẹ̀ náà ni àwọn asọ̀mọ̀gbé wọn náà ń pariwo lórí ayélujára wípé àwọn gbẹ̀san àwọn pa gbogbo kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ náà ni nínú àkójọpọ̀ ìròyìn lónìí àmúbọ̀ níbi tí àṣírí ti tú wípé àwọn kan ti sọ tẹ́lẹ̀ wọ́n dá ọjọ́ sí wọ́n dá táìmù sí wípé àwọn máa àtáàkì lẹ́yìn ìgbà táwọn bá ṣe ọdún ìtúnú àwẹ̀ tán pé ìjọba ò sì ṣe nǹkan kan sí i bẹ́ẹ̀ náà ni àwọn àjọ kìrìsìtẹ́nì náà ti kóra wọn jọ wọ́n ti dá padà fún ìjọba owó bàbá Ìjẹ̀bú wọ́n sọ̀rọ̀ wọ́n ṣe mítìn bẹ́ẹ̀ náà ni wọ́n tú àṣírí lára wọn ni prophet El-Buba ó ní ó mọ ìkan lára àwọn ọ̀gá ológun tó sọ fóun wípé wọ́n máa ń pe àwọn ológun níbi tí wọ́n deploy wọn sí níbi tí àwọn boko haram bá ti fẹ́ lọ jà àwọn terrorists náà bá ti fẹ́ lọ sọ̀rọ̀ bí agbọ́n wọ́n á ní ẹ̀kọ́ mẹ́ẹ̀ ẹ má dojú kọ wọn ẹ má dojú ìjà kọ wọn ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ báyìí wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n declare COVID tán ní Jos lánàá lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi tó mú ẹ̀mí èèyàn tó lé ní 30 lọ torí wọ́n he òkú kiri báyìí wọ́n rí òkú he wọ́n discover pé àwọn èèyàn kú gan ní wọ́n ti kó ọlọ́pàá lọ síbẹ̀ àtàwọn army ṣùgbọ́n àwọn youth láwọn ò ní gbà they have taken their destiny into their hands gbogbo bá ṣe wá lọ àjẹkẹ gbọ́ bẹ́ẹ̀ náà ni ní Zamfara la gbọ́ wípé ìwọ́de tó lágbára tó le koko bí ojú ẹja wọn ló ti bẹ̀rẹ̀ wọ́n dáná sunlé wọ́n dáná sun mọ́tò bẹ́ẹ̀ náà àwa amọ̀wòyàn pa àyàn bẹ̀ ṣùgbọ́n wọ́n ní ìwọ́de yẹn lẹ́jà wo díẹ̀ ń bẹ̀ ká tó tẹ̀ iwájú mi ò mọ̀ rántí kí yín káàbọ̀ ẹ káàbọ̀ sórí ètò lónìí pàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè Abala Lerefe tá a ti mọ yọjú náà ni lójú fèrèsé ni o à ń bọ̀ àti ìdè. Ora ọ̀nà lẹ ti rí yẹn o ẹ ń bá láyà kó wá wọ àlùbọ́lẹ̀ láòlù lórí tí wọ́n ń kọ́ o ẹ já wá kó mẹ́jà padà sí Benue mọ̀mọ́ tí wọ́n ló ti kú mọ̀mọ́ tó wá ọmọ rẹ̀ màyà àtọmọ kú mọ́ lọ́wọ́ lánàá ó lóun ò kú o òun kú àṣẹ ọmọ kan ṣoṣo tó ní láyé nìyẹn ha àbí àmọ́ kó ọ̀rọ̀ ọmọ o. I know, I understand. Good afternoon. I really appreciate your efforts yesterday and also compliments I accepted to my friends. All I can say is that I don't have much to say. Promise is my only male child that I have. No, it's the only thing I have. I give God glory. He is the one that gave me and he is the one that carried me back. I am saying thank you, Jesus. I strongly believe that the blood of promise and the innocent blood that they shed will never go in vain. Because I believe that my son is a man. My son, I think I'm a mistake if I'm crying him. And so, mommy, I don't want to see your tears. I don't ever want to see it. Which I am happy that today I know that promise is going to fight this battle for me. Because he won't allow me to be shedding tears like this. Their blood will never go in vain. Their blood will never go like chicken. The God of vengeance is going to fight for us. The God of vengeance is going to fight for us. We don't know them. We don't know where they are. We don't know where they are hiding. But the God that we are serving is going to use their spirits to fight them. It's okay. Thank you so much. Thank you, Ma. Thank you, Ma. Thank you so much. Wace wai ku shiga ta gaba mama ku zo ku shiga gaba ku sauko ku sauko mama wai su zo su shiga. ẹ jẹ́ mọ̀ pé lẹ́nu bá a ṣe ń bá wọn kẹ́dùn wọ́n mọ̀ tún padà wá wọ́n tún padà lọ wọ́n fẹ́ wá kó àwọn èèyàn ara àwọn tán kó lọ tí àwọn ọlọ́pàá tí wọ́n ní lọ́tẹ̀ yìí ẹ̀ ní farare lọ àgbọ̀pọ̀ pa kankan nù wọn ṣùgbọ́n wọ́n dóòlà ẹ̀mí àwọn èèyàn bẹ́ẹ̀ náà la gbọ́ wípé wọ́n ṣe kú òní Plateau tán níjẹta tán ṣe iṣẹ́ oró yẹn eléyìí wọ́n padà wá ní ṣùgbọ́n ti Plateau níjẹta wọ́n ní wọ́n tún lọ Borno àwọn ẹgbẹ́ wọn míì wọ́n tún lọ kó àwọn èèyàn 150 míì ní àwọn ọmọ iléeṣẹ́ ológun gbà àwọn ọmọ ológun náà láwọn ń gbìyànjú nínú àkójọpọ̀ ìròyìn lónìí wọ́n dá olórí ọ̀dọ́ lóhùn o ṣùgbọ́n àwọn èèyàn kọ́rọ̀ wọn dànù
ẹ rí àwọn tí wọ́n gbà over 150 pẹ̀lú àwọn mọ́tò àwọn agbésùmọ̀mí yẹn tán náà gbélẹ̀ tán sá lọ torí wọ́n mọ̀ pé ọwọ́ pálábá àwọn fẹ́ ṣẹ́gi. Ṣùgbọ́n bí adìyẹ ṣe wá ń làágùn tó tí ìran ara rẹ̀ ò jẹ́ àmọ́ táwọn ọmọ Nàìjíríà ń pariwo lé wọn lórí àtàwọn Haúsá àtàwọn alábọ̀dé wọn àtàwọn agbódegbà wọn àtàwọn ọ̀gá ológun kan tán gbà wípé ọmọ nàkúnà ni wọ́n kàn fi wọ́n lẹ̀ wọn ò lè pa wọn. Ó náà ni wọ́n yan fàǹdàfàǹdà bí ọ̀pọ̀lọ́ níwájú Ẹlẹ́gùṣí tí Ẹlẹ́gùṣí ò gbọdọ̀ yí láta. Mítìn kan náà wá fún báyìí o níbì kan nílẹ̀ Haúsá wọ́n ní àwọn asọ̀mọ̀gbé wọn kì í káàbọ̀ bíi ọjọ́ sí ta kí Babangida káàbọ̀ sí ilé Ifẹ̀ tá a tó sí títì. Wọ́n ní bọ́n ṣe tòrè tán retí wọn mo ní wọn ga o. Ó dẹ̀ já kó mẹ́jà dọ́dọ̀ ọmọ Haúsá arábìnrin táwọn gbé wá tí wọ́n pariwo lé àwọn ọmọ Fúlàní ni o tí wọ́n pariwo lé àwọn Fúlàní akẹgbẹ́ rẹ̀ lórí pé ẹ lọ léèwé ìjànà mọ́ ilẹ̀ ń bá Fúlàní ló kọjá. Wọ́n ní wọ́n ti fohùn ránṣẹ́ sí o lára àwọn Fúlàní wípé sàríà ọ̀nà sàríà kó wù ọ́ kó ní kán pa sàríà rẹ̀ kó wù ọ́ kó ní kán mọ́ pa sàríà rẹ̀ kódà kó mọ̀ sí sàríà mọ́ ẹni tó bá ti tẹnu àbùkù lu prọfẹ̀tì àwọn kódà kò mọ̀ sí sàríà ńlẹ̀ Haúsá àwọn ò dá sẹ́ríà fún lọ́wọ́ ara wọn àwọn ò pa ni. Cooking Church Nasara, the church was attacked this morning. Gunshots, stones, and just name it. Check out the windows that. Ayman. Please, mene kadan ba mu details mene ya faru please. Ka duba daga can already tun daga nan wurin nan mun fara muna tura mota ne ma nan wurin nan kawai mun fara jin alaku barku daga can mun fita mun ga kamar abin da wasa ne kamin mu hankara kawai shikenan harbi su riga sun fara wai su bara su ya shiga can ba mu ma bara mu shiga cikin nan ba kawai sai suka da kyar na escape na shiga nan wurin nan ina cikin church na kulle ke kamin nan hankara shine ga kawai nan destroyers din da ka gani akai na gaba daya. Ẹ̀sùn abẹ́ ti jí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Haúsá nìyẹn báyìí o pàápàá jùlọ láwọn middle belt àwọn Nasarawa àti àwọn agbègbè kan tó súnmọ́lẹ̀ Haúsá ṣùgbọ́n tí wọn kì í ṣe core north mo gbọ́ wípé Àbújá gan kì í ṣe core north wọ́n ní middle belt ló yẹ kí Àbújá wà ṣùgbọ́n mo ní àárín gbogbo Nàìjíríà náà ló wà wọ́n ní gbogbo wọn pátápátá Nasarawa ni o èmi ní Plateau èmi ní Taraba èmi ní Benue wọ́n ní gbogbo Jos nǹkankan wọ́n ní bí ìgbà tó jẹ́ wípé jihadisafẹ́fẹ́ jihadism ń fẹ́ ni wọ́n láwọn ará bíi wá ya síta wọ́n ti ẹ̀ dúró kí àwọn ọmọ ogun wọn kan ya síta mọ́ wọ́n láwọn gangan náà ń gbèjà àwọn gangan náà ń lọ ṣọ́ọ̀ṣì ojúlé sójúlé táwọn ti mọ̀ pé Kristẹni ní ọ́ àtòkò àtòkúta wọ́n ní wọ́n ń jù. pé spirit burúkú gbé wọn wọ̀ ẹ̀ ń bá lè kú ó kú ẹ̀ ń bá ṣẹ́kù ọwọ́ àwọn ò bá lọ́jọ́ mi táwọn pa ìjọba ń wòran ààrẹ Tinubu sì ti fohùn ránṣẹ́ wọ́n ní n tó ṣẹlẹ̀ nǹkan kékeré ni kò tó nǹkan tá à ń lọ́dà abẹ́ wọ́n ní tí ọ̀gẹ̀dẹ̀ ni wípé kò tó ká mọ̀ pariwo wípé national security pé kò need emergency. Ó rẹ̀ jẹ́ kó bẹ́ẹ̀ jáde ilé ẹjọ́ padà o arábìnrin kan tá a mú wá fún yín lánàá tá a ní kẹ́ ẹ ní sùúrù lórí ìròyìn yẹn gangan pé bóyá arábìnrin yẹn kú àbí òkú tán ló gbóògùn olóró tí wọ́n ní wọ́n dájọ́ fún un pé yóò lọ sẹ́wọ̀n tàbí kó lọ sanwó tanràn mílíọ̀nù mélòó náà ti yẹ fún mo ti gbàgbé tí wọ́n ló fò sánlẹ̀ pé ó dákú lọ gbọ́nrán gandan wọ́n ní kò tí ì jí o wọ́n ní ṣùgbọ́n báyìí ó ti jọ́ lọ́wọ́ ní pé Ọlọ́run ò padà mọ́ ó ní ilé ayé ilé ogun mo ní bóyá ó ń rò wípé ojú wo lòun náà fẹ́ máa fi wò nílé ayé ọmọ rẹ̀ lẹ́rì tí ń sunkún lẹ́ẹ̀kan yẹn wọn ló ti pàpà kú o mo ní CNN NDLEA ó jẹ́jọ́ ní báyìí àbíbò wa ni nígbà tí ìdájọ́ tán kúkú fún náà kì í ṣe ìdájọ́ ọkú kó má ṣe o. ṣùgbọ́n níbẹ̀ yà á gbọ́ lẹ́nu àwọn agbẹjọ́rò tó sojú wọn nílé ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ ń tanu àbùkù bá àjọ NDLEA ni o àtàwọn àjọ míì tó jẹ́ tìjọba wọn ní bó ṣe mọ́ tírìtì àwọn Nàìjíríà wọn ní kò dáa rárá wọn ní pàápàá jùlọ tó bá ti tó àkó àbí tó jẹ́ ìgbẹ́jọ́ tó yẹ kẹ́ grant ẹnìyẹn ń bail grant ẹ̀ ń bail kó mọ́ gbalé wá tàbí tẹ́ ẹ bá mú yàn tí àhámọ́ yín kó tó di wípé ilé ẹjọ́ dá ẹjọ́ fún un wípé tẹ́ ẹ bá rí i pé ó sick kí ló dé tẹ̀ fílẹ̀ kó tọ́jú ara rẹ̀ kí ló dé tẹ́ ẹ mọ́ wò wọ́n ràn tó bá complain fún pé ìgúnpá àwọn ga ẹ fílẹ̀ ẹjẹ́ kan chẹ́ẹ̀kì ìgúnpá rẹ̀ kan tọ́jú ẹ̀ ebẹ̀ ní tó bá wà láyé náà máa fi sẹ́wọ̀n. Very unacceptable, and want to the woman that died, she's a matter because I think we should change the way things are done at the NDLEA all over the country. They detain people for 2 months, 3 months, and when they bring them to court, most of them are almost gone. So we need to sound a warning to Buba that they should call his men to order. Somebody died, we are all here. What the least you can do is, or somebody collapse, I cannot say she's dead, collapse. The least you could have done is to try and rescue her to the hospital. But the officers refused. This level hiding their face. The next thing they put their strength in their camera. I dare them of food to stop them. Even they would have left the dead body. What happened, madam?
They brought her to court yesterday. And these people now, they refused to bring the doctor to court yesterday. Okay, they now postpone it today now. And this woman since yesterday was complaining that she doesn't have stress anymore. You can't work. They forced her to court today now. After they forced her enter inside the court. That's how she passed away. And you can't even breathe anymore now. Is that your mother? It's my mother. Ọ̀nà lẹ ti gbọ́ yẹn o ṣẹ̀ṣẹ̀ rí ìdí tí mo ṣe mọ́ ní ká mọ́ ní sùúrù fún ìròyìn developing story. Wọ́n ní ó ti kọ́kọ́ takú, ó ti kọ́kọ́ dákújàre. Ó tají padà, wọ́n gbé lọ hospital ṣùgbọ́n wọ́n tún rí àárí ní ẹ̀ padà. Wọ́n dẹ̀ sọ fún wọn ní ẹ̀ tí arábìnrin yìí ó gbé. Ó ti wá pàpà kú báyìí. Ó yẹ kán jẹ́jọ́ lóòótọ́. Ṣùgbọ́n ta ló fẹ́ jẹ́ wọn lẹ́jọ́? Ẹjẹ́ àtẹ̀ iwájú, ẹjẹ́ adé ilé ẹjọ́ náà láwàjàre, ẹjẹ́ á sún síwájú sí ibi tí wọ́n ti ṣe ìgbẹ́jọ́ Ọ̀gbẹ́ni Elrufai lónìí. Mo ní bẹ́ẹ̀ Elrufai bá ti complain pé kan ṣeun ẹ fi ilẹ̀ ẹjọ́ rẹ̀ tọ́jú ara rẹ̀. Pé ká nírú Elrufai nírú eléyìí lọ ṣẹlẹ̀ sí lónìí ilé ẹjọ́ wípé omi Nàìjíríà ti dàrú, omi tí ò tòrò tẹ́lẹ̀ yóò ti dàrú pé nìkan lónìí òun náà lọ ilé ẹjọ́ o. Àbọ̀n ní gba béèlì òun ṣùgbọ́n wọ́n gba béèlì ẹ̀ wọ́n gba béèlì ẹ̀ yóò tún lọ ọjọ́ 14 mi nínú ẹ̀mí, yóò gorí òkè ọjọ́ 14 yóò tún padà, wọ́n ti mú padà sí àhámọ́. Àwọn kan tiẹ̀ ti ń gbé wọn ní DSS ló mú ṣùgbọ́n àgbọ̀ lẹ́nu agbẹjọ́rò kan ní ìsinmi wọn bóyá agbẹjọ́rò rẹ̀ ní tàbí tíjọba lẹ́yìn ìgbà tó bá kò nínú àhámọ́ ICPC ó ṣeé ṣe káwọn DSS náà mú nítorí ó táàpù wáyà lọ́jọ́ sí, ó sì fẹ́ràn ara rẹ̀ sọ lóhùn táàpù ẹ̀ ìyẹn ti NSA. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà ká gbọ́rọ̀ lẹ́nu oníròyìn TVC náà tó lọ bẹ̀. The bail application on behalf of the two defendants was argued, and ruling has been fixed for the 14th of April. We look forward to that day to be here. Oh, there will definitely be argument from everybody. We are lawyers. We made our case why he should be granted bail. They made their case why he should not be granted bail. And then we expect the ruling of the court. Well, it appears he will remain with the ICPC for now. We'll take a decision on that on the 14th. Ọ̀rẹ́ níbẹ̀ jẹ́ gbọ́ àbálọ àbábọ̀ lẹ́nu oníròyìn TVC kan ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ wọn ní on the 10th on the 14th náà sún sí ṣùgbọ́n on the 10th wọ́n ló tún ní kéèsì tí àwọn DSS ti file against ẹ̀ àwọn yẹn ti file against ẹ̀ already wọ́n ti gbé lọ ilé ẹjọ́ l'Àbújá. Wọ́n ló ní kéèsì ńbẹ. Mo ní sáwọn ICPC ó wà àbọ̀n pín sí méjì. Ó dáa ẹjẹ́ àsáré gbọ́ lẹ́nu oníròyìn TVC. Well, the former governor, what I would like our viewers to know at this moment is that the former governor is currently still in the custody of the ICPC. He was brought in by the ICPC and he was also taken out by the ICPC. But that the court has now taken all arguments from the Defense and Prosecution Council, and that on the 14th of February, a ruling will be passed on whether the former governor will be granted bail or not. Recall that on the 31st, they also filed an application for bail. They are pushing for bail for the former governor. But of course, the court has now taken both the prosecution and the defense counsel's argument, and the 14th of April has been fixed for ruling. He is facing a 10-count charge at the Federal High Court, bordering on financial crimes and mismanagement of and abuse of public office. So that's currently what's happening. Security was tight across the state at various flashpoints. There was another group who came out to protest for and against the former governor of the state. So, but generally things are peaceful in the state, and there are those who argue that the governor was freed without due process. But I try to ask the prosecution counsel, that's the counsel to the ICPC, but he also said that he is not permitted to speak publicly, and that we should get to the website of the ICPC to find out more information about whatever we need to find. So that's basically what is happening, and that's the information. Ó náà lẹ́tí gbọ́ yẹn àyà ló wá rán mi létí wípé ọ̀rẹ́ rẹ̀ Dr. Yusuf mọ̀ sọ wípé kán gbà òun gẹ́gẹ́ bí lọ́ọ̀yà rẹ̀ pé tóun bá dúró fún gan tóun ṣe agbẹjọ́rò rẹ̀ òun òun níjọba ẹ̀sùn 10 ni wọ́n fi kàn ká mọ̀ wò bóyá gbogbo ẹ̀sùn 10 tán fi kàn án bóyá flimsy ẹ̀sùn ni gẹ́gẹ́ bí Dr. Yusuf ṣe sọ bóyá kì í ṣe flimsy one. A mọ̀ wo ṣùgbọ́n ẹjọ́ ti DSS náà dúró de o. Nígbà yẹn já sáré dé ọ̀dọ̀ ọmọ Nàìjíríà bíi 12 mú bọ̀ kí náà ń sọ nípa ọ̀rọ̀ owó orí tax tán ní kan wọ́n mọ̀ fi lẹ́yìn ìgbà tí ọjọ́ tí wọ́n dá sí ìyẹn gbèdéke tán fún ọmọ Nàìjíríà tó ti dópin. Ọmọ Nàìjíríà wa ń béèrè wípé kí ló kan ìjọba pẹ̀lú owó táwọn ń gbà àsáwọn náà báwọn pawó àwọn ni. You don't provide jobs for me. I graduated. Since I graduated, I never see one work. This is my business. This small business I've been managing from gathering 1 to 2. Not as if the government offered me any loan to do any business. Management, suffering every day. I should now go to a website and go and report myself that this is how much I earn. I earn 100,000 naira in a month, and I'm going to dash you people 50k because I want to pay tax. Is something wrong with you people? As in, did they mistake this Nigeria somewhere? Like, I want to understand.
Let's say I even decide to go and report myself and pay tax. What will people use the tax to do? What will you use it to do? We don't have good roads, no infrastructure facilities, everyday suffering, medical health care, zero, emergency, zero, security, zero, ordinary lights. We don't have 24 hours power supply. Like the least and the most common things we don't have them. So what would you use the money for? I should give you my money so that you now join it together and be living luxurious life, sending your children to study abroad. You go for medical services and healthcare outside the country. I should enrich you. People are very wicked. Very, very wicked. What is the worst that will happen if we don't file our income tax to the government? Why should I report my income to the government? Is the government reporting their own income to me? I should give government rights to my money. Last time I checked, government spending has not been public ever since this government took over. How has the government been beneficial to me? The last time I checked, you don't give me 24 hours light. The last time I checked, we don't have good roads. The last time I checked, we do not have access to good medicals. Last time I checked, fuel was 200 naira. Now fuel is 1,500 naira. Last time I checked, dollar was 500 naira. Now dollar is almost 2,000 naira. Last time I checked, bag of rice was 10,000 naira. Now bag of rice is 100,000 naira. Last time I checked, a one-room apartment used to be 500,000 naira. Now it's going for 4 million, 5 million naira. So of what benefit have you been to me to demand access to my money? And the most annoying thing, you want always making content on how to file your taxes. This is how to do your taxes. If you don't do it, do you know that in 2026, if you didn't do your why are we all silent? Why are we all quiet? What is the worst that can happen? How did we agree to be oppressed by the government? We Nigerians are actually our own problems, because why are we going to complain about, oh, rent is 3 million, why is rent 5 million naira for a one-bedroom apartment? One donkey. In the comment section we say, you better take your Japa plan seriously. Can you take all your family members to Japa? We're always looking for solutions to the problems. Till when? And let me tell you something. It's not as if paying taxes is a bad thing, because working countries do pay taxes. But we do not want to pay taxes to a government that is looting and delivering nothing on their promises. Paying taxes is not a problem. We do not just want to pay to thieves and liars that is looting us to nothingness. Let's go here. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà yàtọ̀ sáwọn tá a mú wá yìí ni wọ́n ń ké ilé yìí lọ, kò sáàyè ni. In fact, wọ́n pọ̀ dáadáa. Bẹ́ẹ̀ náà lèmi náà sì mọ̀. Àyà náà mọ̀ wípé problem níjọba ń wá nítorí wọn lè fagídí mọ́ àwọn ará bí. Bó tiẹ̀ jẹ́ wípé nígbà tí mo wo the meaning of tax, mandatory contribution ni o gbọ́dọ̀ mandatorily o gbọ́dọ̀ contribute ẹ̀, ṣùgbọ́n àwọn tán máa kó máa pọ̀ torí ẹ̀ràn ṣe ń béèrè wípé kí lẹ fẹ́ fi san àwọn gan táwọn ò bá san, ẹ fẹ́ kó àwọn sẹ́wọ̀n, àwọn tẹ́ máa kó máa pọ̀ Nàìjíríà yóò sún yín. ẹ jẹ́ kó ẹ jẹ́ wá sáré dé Ìlóbù, ẹ jẹ́ fún yín lọ́pdẹ́ẹ̀tì àwọn tí wọ́n dá ọlọ́pàá kúnlẹ̀ lọ́jọ́ sí ọlọ́pàá ti padà wá dá wọn kúnlẹ̀ báyìí o. wọ́n ní àkọ́dá oró kò dàbí àdàgbẹ̀yìn, bẹ́ẹ̀ náà sì ni wọ́n ti fi àbàrà kékeré gba ní ńlá o. wọ́n ní àwọn làwọn máa lá flash lórí wọn. ǹjẹ́ òtítọ́ 16 tán kó nú wọn báyìí, ẹ jẹ́ á gbọ́ àmọye ẹ̀sùn náà fi kàn wọ́n báyìí, nǹkan sí wọ́n náà sí ẹ̀rí wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yẹn lọ́wọ́. Police officers were dispatched based on information that the peace of Iroyin, Osun, and Olobo communities were about to be compromised by some disgruntled elements over a disputed boundary line. The officers innocently arrived at the scene and did their job by dispersing the hoodlums. Ogun State lájá sí ní mi tó ti ń kọrin Ọ̀yọ́ mandate o. àwọn tó máa ń wò wọ́n ràn tẹ́lẹ̀ tí wọ́n ti ta ká òsì dànù lórí orin Ọ̀yọ́ mandate pé láíláí àwọn ò ní bá wọn kọ́ inú ẹgbẹ́ PDP náà wà. 26 of them, 26 ni wọ́n ti catapult, wọ́n ti kó ìgbàlẹ̀ dání, wọ́n ju àbúrà dànù. wọ́n ní àwọn ò sí ń gbà òjò, àbójò bá dé àwọn ò wá nǹkan míì fi borí. ẹ jẹ́ kó ń bẹ jáde ìlú Èbó lọ́dún àwọn ọmọ tí ń gun kẹ̀kẹ́ kiri lábádédé rí wọn tó ń yọjú nílé pásítọ̀ wọn ò sì sí ilé, ṣùgbọ́n ẹ mọ̀ àwọn ilé olóyìnbó wọn bá ti install CCTV camera gbogbo ibi tó bá wà lágbàáyé o lè ní access, o lè bá wọn sọ̀rọ̀ bí ẹni pé o wà nílé. náà bá sọ wọ́n ní pásítọ̀ àwa rí yín ni ẹ̀yin ọmọ ìkílódé ní ìsọjọ́ ìsìn, wọ́n láwọn rí nǹkan kan ni wọ́n ya fọ́tò rẹ̀ wípé ó bá yàn lẹ́rù náà ṣe wá pé kó wá pray fáwọn ọmọ ní ẹ jẹ́ àwọn tán rí. Okay. It was something like that. Oh, where you see that at? In this thing. And then it was a creepy dude in there, and we want to make a prayer. Yeah, we just want to make a prayer at the church. Okay, I'm not there right now though. I'm just talking to y'all through the camera. Oh, yeah, we know. You can come by tomorrow. I'll be there tomorrow at 12 if y'all want to come by and come inside and pray. Okay. Or you just want me to pray now, or you want to wait till tomorrow? No, we can wait till tomorrow. Okay, you come by tomorrow around 12 and y'all can come in. Wait, can you pray? Wait, can you pray for us right now and pray for us tomorrow?
Yep, I can do both. All right. Y'all ready? Yeah, we ready. All right. Father, in the name of Jesus, I thank you. I lift your babies up to you right now, asking that you cover them from the crown of their head to the soles of their feet. Father God, dispatch your angels to encamp all around them. Protect them. Amen. Lèmi àtàyà ń ṣe èmi ò rí tí mi rí kíní yẹn dáadáa lórí fóònù wọn kíní tán láwọn rí o ṣùgbọ́n bọ́mọdé bá débi ẹ̀rù àbá ni eléyìí ló tún dífá ló túmọ̀ sí wípé ọmọ black ló pọ̀ ju èyí tẹ́sí rí tó jọ́mọ òyìnbó náà ẹ̀ rí pé irun dúdú ló wà lórí rẹ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé mix ni ó ń fi yé wa wípé ṣe ẹ̀rá wa black ayé àtọ̀pátápátá a súnmọ́ lọ́rùn ọ̀rẹ́ súnmọ́ lọ́rùn o ọ̀rẹ́ kó lè súnmọ́ ẹja kó bẹ́ẹ̀ já wá dé nàìjíríà àtúrí dírámà míì nínú mọ́tò ní èèyàn kan ló ń lo kórópin tó fi ń kó èrò lọ́rọ̀ bá di ọ̀rọ̀ jésù lolúwa jésù kọ́ lolúwa ló bá ní kí pásẹ́njà bọ́ọ̀lẹ̀ mo lágbàsódì làwa máa gba ìsìn tíá láfíríkà. Jesus is Lord. No, Pastor Fine is the one that brought you to the faith. Jesus is God. Otherwise, your knowledge. He's the creator of everything. Do you know what this book about Jesus? He's a spirit that lives in a man. Call him Eli. Are you okay? They go. They go ahead. You are trying to confusion. Not confusion. I'm telling you. The Egyptians call him Eli. Oh my God. ẹgbọ́n sẹ́ńtì jésù rán ló ṣe àwọn alákatakítí inú ẹ̀sìn kìrìsìtẹ́nì náà rèé àwọn lè mọ́ gbébọn dání wọ́n lè mọ́ pààyàn ṣùgbọ́n ó yẹ kó pèrò sọ́kọ́ ọ̀nù ẹ̀mí mímọ́ nínú ẹ̀mí ó yẹ kó mọ́ pèrò sọ́kọ́ fún jésù ní ṣùgbọ́n nílé ayé nínú ayé gangan físíkálì ó lérò tó yẹ kó pè sọ́kọ́ ọ̀nù ẹ̀mí jáde fún jésù bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn ní áfíríkà ọ̀pọ̀lọpọ̀ àwọn kìrìsìtẹ́nì gan ló ti di alákatakítí ṣùgbọ́n a ti bọ́ sínú mọ́tò mi o. ṣùgbọ́n látẹ̀yìn dẹ́rẹ́bà àti ọlọ́pàá ni o ó wọnú mọ́tò rẹ̀ ní lọ́stíárìn gbàmọ́ lọ́wọ́ ó mọ̀ fẹ́ díjà tẹ́ ẹ bá rí èébú èpè ìtàn sẹ́lura wọn àwa tètè kó ń bẹ́ẹ̀ ni tútórí àníbi táwa ń lọ àníbi rè ní ẹja sáré dé ọ̀dọ̀ ọmọ ilé iṣẹ́ ológun tí wọ́n lé kò lẹ́nu iṣẹ́ ológun láìpẹ́ ìtàǹbá kẹ́dùn tá a sì sọ wípé tá a bá ti ẹ̀rá kàǹtì ẹ̀ ó mọ̀ tí ń ṣe fàájì lórí TikTok kiri o náà ti di content creators àdédé labárí tán ló pẹ́yìn dà wọ́n ló ti kéèbí rẹ̀ jẹ́ o wọ́n ló ti ń bẹ ìjọba padà wípé kánjọ kan gbà ń padà ṣiṣẹ́ mo ní ìwọ torí kó yọ. Your Excellency, the President of Nigeria, His Excellency President Bola Ahmed Tinubu, the Senate President Godwill Akpabio, and other distinguished member of Senate, the Minister of Defense General C.G. Musa retired, the Chief of Defense Staff General O.O. Oluyede, and Chief of Army Staff Lieutenant General W.U. Shaibu, and fellow Nigerians. My name is Corporal Rotimi Olamilekon, the one that made the viral video saying the politicians and others that they should enlist their children to fight Boko Haram in Nigeria. I did the video out of ignorance, which is not an excuse, but I want to humbly and most respectfully apologize for my wrongdoings. I'm very sorry, sir. I want the authority to please to temper justice with mercy, and I remain loyal to the administration of the Nigeria Armed Forces. Your loyal, obedient soldier, Corporal Rotimi Olamilekon. ìdí tó ṣe wá ń bẹ̀bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti dismiss ẹ̀ bóyá wọ́n tún fẹ́ gbé lọ ilé ẹjọ́ ni kò yé wa o bóyá torí owó rẹ̀ sálárì tán sì fún ni ṣùgbọ́n ẹjẹ́ kò ń bẹ jáde ọ̀dọ̀ ọmọ ẹ̀kọ́ṣẹ́ yóò jọ bẹ́ẹ̀ ni pé iṣẹ́ fọkanáísà ló lọ kọ́ ṣùgbọ́n wọ́n ló ti mú kó lóò sì pa lọ́gá rẹ̀ bá ń bá wí mo ní sàn ọjọ́ ọ̀la Nàìjíríà náà rè. jakolo àbò jakolo ẹ speak loud àwọn jakolo sa baba lẹ́jọ́ jakolo baba orí ẹ̀ mo ti ní ká má jakolo mo ti ní ká má jakolo mọ́ ó yá lọ mú kóló tó kù yẹ lọ mú bí tó sọ sí òun nìyẹn lẹ́nu ó yá lọ mú ìwọ tó ń ṣiṣẹ́ wàá lọ fẹ́ táyà ó yá lọ mú wo bóyá ṣe wẹ̀wẹ̀ ó yá ìwọ lọ see you wey go come my section my comment section come dey talk were with me ikú máa pàjá ni dey see this kind small boy now you okay na your own junior brother people like this make tell am make dey smoke this kind thing you got 500 naira ẹ dey pay àwọn youth ajẹ èwo ni wèrè gan ó tún ó yá bọ́tà báyìí ó yá má bọ̀ títí báyìí má bọ̀ báyìí má kó yá wèrè ni má bọ̀ báyìí dúró báyìí dúró dáadáa dúró bí ológun dúró bí ṣe dúró yìí dúró bí ológun olórí burúkú ni ẹsẹ̀ ẹ stop gbogbo wèrè yìí náà ẹ jọ náà all this way me I dey do go I no dey happy now why I dey do like this now ibo ló ti wá ó yá ibo ló ti wá
Okay. Èmi mọ̀ pé ẹni yẹn sọ bẹ́ẹ̀. Bọ̀dé Kí ẹni yẹn sọ pé kí ni? Irọ́ mo ní mi ò mọ̀ pé wọ́n ní ẹ̀sọ́ bẹ́ẹ̀ sà. Okay. Èmi ò dẹ̀ mọ ìlú ni mo kankan sọ bẹ́ẹ̀ fún mi sà. Bọ̀kílẹ̀ tí wọ́n wá ń kírípù, ó máa gbà tí mo ti wú ẹ̀ kí tó wá ni. Bá mi sà, èmi gan sọ orí ìgbà mo ṣe máa lọ jẹ́ pọ̀ wẹ́ ìgbà tí ìlú kan. Bẹ́ẹ̀ sà, ìṣàgbé mi ọ̀ṣọ́ mi ṣe ìlú sà. So máa stop ẹ̀. Ó yá yakolo yẹn dànù. Yakolo yẹn dànù. Yá dànù. Ó ṣiṣẹ́ náà. Tí mo fẹ́ ká yìí tẹ́ bá ti rí wọn, ẹ máa arrest wọn. Gbogbo àwọn tí mo fẹ́ dákọ̀ yìí, ẹ tètè kíákíá ká báyìí lọ lè máa arrest wọn. Gbogbo ẹni tó bá gbé mọ́tò jíìpù jáde lásìkò tá a wà yìí, ọkọ̀ jíìpù bẹ̀rẹ̀ jíìpù máa ń jẹ ko, ẹ arrest ẹ, ẹ arrest ẹ. tó wá wáyé náà. Ọlọ́gbọ́n mi ti ń dá, ọlọ́gbọ́n ti ń dá sí. Gbogbo ẹni tó bá wáyé náà, gíláàsì tó tún tan èsì. Lásìkò tá a wà yìí, ẹ arrest ẹ, ẹ arrest ẹ, ẹ arrest ẹ. Gbogbo ẹni tó bá ní fúlù táǹkì ńlẹ̀ epo, fúlù táǹkì kẹ̀ lásìkò yìí, ọgbọ́n ní ń dá ń jalè, ó lè ní arrest ẹ. Gbogbo ẹni tó bá gbé mọ́tò lọ́dọ̀ àwọn tí ń pọ́ táyà, àwọn fọ̀gá, tó wá ní ká yọ táyà àwọn kan bò ń pa. Bó lọ sí rówó repo, mo lọ rìn lọ tí mọ́tò fi ẹ furasi. Wọ́n tó bá lọ lè ra táyà tuntun lọ́dọ̀ àwọn tí ń ta táyà lásìkò yìí, ó lè ní arrest. Ó tàn jẹ́ lọ́sàn. Ẹ arrest lásìkò yìí ọ̀n tọ̀jẹ́ ìlọ́sàn 2 hours lọ́sàn lásìkò táwa yìí ẹ arrest yẹ ẹ mú olè ní ó tó àtọ̀jẹ́ ìlálẹ́ tó a lo 3 hours 3 hours lálẹ́ ẹ mú ẹnìkan tọ̀jẹ́ ìlàbá lọ́dọ̀ rẹ̀ kí ẹ̀dá kan fẹ́ chájì òun fẹ́ blandi ó ti dàbá o ó ní 2000 rẹ̀ oṣù kan ní ìlú kan lòun fi lò gbogbo ẹni tó bá fẹ́ mọ lẹ́kìtì gbogbo ẹni tó bá tẹ́pá ní kìtì nísìnyí ọwọ́ lọ fẹ́ mọ Ìbàdàn ọwọ́ ká lọ Ìbàdàn ká lọ lè ṣe ìyàwó ní tẹ̀lé olè ní ọ fẹ́ kó bá wa ní ọ fẹ́ bá ṣe wájẹ́ ní àní lọ tó bá jọ máa dó mọ fọmọ adó kẹmọ sí ìyàwó lórí gàràtì káàbà lè gbọ́ kadà áfẹsẹ̀ rẹ̀ lásìkò yìí ṣe gbà nísìnyí lásìkò yìí ṣe gbà ní bí ẹ bá ń ṣe ìyàwó nísìnyí tó bá lọ òun ṣe ráìsì ráìsì lásìkò táwa yìí wọ́n ṣe ráìsì o tẹ̀ bá àbíkẹ́ ọ̀dà òfu wọlé lásìkò táwa yìí tó bá ṣe jollof rice lásìkò yìí ẹmu. ó fẹ́ dàbí àwàdà ó fẹ́ dàbí yẹ̀yẹ́ ṣùgbọ́n reality ni bàbá yìí sọ ó sì jẹ́ wípé àwọn kan ń bú wọn wípé bọ́ọ̀lù ẹ̀sìn mọ̀ pé àwọn kan ló lè àwọn kan lówó lọ́wọ́ òótọ́ ni gbogbo èèyàn kọ́ ló lè ṣùgbọ́n bá a bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tá a bá wo réètì ẹ̀ yóò fẹ́ jẹ́ ìdá 5 ni àwọn tó lówó lọ́wọ́ Nàìjíríà tán lè ṣe yànga tán lè ṣe fẹ́fẹ́ rìtì. pàṣẹ́ntéèjì tó pọ̀ jù Nàìjíríà ní ìsìn mo bọ́ lọ́hùn dúró táwà kálítù mo bọ́ lọ́hùn dúró láláì jẹ́ bẹ́ẹ̀ wọ́n ló ti tẹ́ǹdì. àṣejẹ oṣoolẹ ni mo fún woman kan Vincent mo bá wọn ṣe mo send it out Èkó náà ti gba Ìkẹjà bó àṣejẹ yẹn gbéra gan àṣejẹ máa ń gbéra dáadáa lára ju ọṣẹ lọ ẹlòmíì kan kì í fẹ́ gbà nítorí tẹ́yẹ bá jẹ sínú báyìí lẹ́yìn máa ń gbé fò bọ̀ á rí ara jẹ àṣejẹ sí tẹ́lómi bá jẹ àṣejẹ ń gbà mí báyìí àárín ọ̀sẹ̀ kan ó sì máa filẹ̀ lára torí àṣejẹ ó máa ń ṣiṣẹ́ wọ gbogbo ara ni ó máa ń weak body bọ̀ tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ tán ẹ máa mọ̀ pé confam ni àṣejẹ oṣoolẹ̀ ni mo bá woman yẹn ṣe mo send ẹ̀ sí wọn ni àwọn gẹ́dẹ̀ ti ń dúpẹ́ báyìí ẹ máa lọ bá mi wá ẹran ẹlẹ́dẹ̀ ẹ máa gé sí 16 ewé tanná poso àti ìtànná rẹ̀ tó jọ díẹ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó bá tóbi ẹ máa gé òun náà sí 16 ẹ máa bá mi wá ata àjọsìn 16 ìyèrè 16 àṣìṣù ò gbúdọ̀ pọ̀ o àwọn tó bá mọ̀ nǹkan tán pè láṣìṣù ó máa ti yé wọn àṣìṣù ò gbúdọ̀ pọ̀ o àṣìṣù ò gbúdọ̀ pọ̀ o àṣìṣù díẹ̀ ẹ máa ṣe gbogbo ẹ̀ papọ̀ ẹ máa ṣe lépo níyọ̀ ẹ ní fi máńgí sí o lẹ́yìn epo àti iyọ̀ nìkan lẹ́ẹ̀kan máa tá sí kó lè dùn jẹ lẹ́nu wàláhì lọ́dún o. ọ̀lẹ́ pa wá láfíríkà n tó yẹ ká fi ṣe tẹkinọ́lọ́jì yẹ gbogbo n tó kà á lẹ̀ ó tún fi gbó sí àṣìṣù ó tún fi gbó sínú ẹ̀ ṣiṣẹ́ jàre òsì ó mọ̀ ga o ẹ ti mú báyìí ẹ ti ń kọ́ ẹ kọ̀wé oògùn gbò bá yá ẹ mọ̀ wọ̀rí. nígbà bá wá jàsè jẹ tán ò níṣẹ́ lọ́wọ́ kí ló fi kún bọ̀rà ní òwò bí ó wá ṣiṣẹ́ jàre ó jàre òsì àṣejẹ kan tí mo mọ̀ pé lè pa òsì náà ni kéèyàn níṣẹ́ lọ́wọ́. kọ́lọ̀ wá fi àlùbáríkà sí ló bá tán. àyà ni ọmọdé ń ṣe yàn ọ̀gá mi ọmọdé ọmọ ogun ìpè lẹ́fọ̀ọ́ mo ló ṣe o balógun of Ogunland àyà. gbàṣà yẹn wá gbọ́ o gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún ọwọ́ yín ò ní pẹ́ wà kọ́ tọmọtọmọ bẹ́ẹ̀ bá nígbà képe nílé yóò bẹ̀rẹ̀ sí ní kojú ìjà sí yín ni o boko oníkan látẹ́ ó wọlé sùn àṣírí yín ò ní bò tọmọtọmọ ewé ọ̀rọ̀ kó máa rọ́bì lé gbogbo yín lórí obì kó máa bì yín sí kòtò ata ló ní kẹ́ máa tara kó sínú kó sí ẹ̀pà ló ní kẹ́ paradà sí sàárè ẹ̀yin ti jáwé ọlọ́yin ayé dandan ní kẹ́ fojú kéwé ọlọ́yin ọ̀run o àìlòsọ yìí máa fi mí ṣe nǹkan o ọ̀nà ńláńlá ní bági apá ọ̀nà jọ̀wọ̀rọ̀ kì í tán lọ́rùn gẹ̀dẹ̀ ọ̀nà jáganjàgan kì í tán lọ́rùn ìbẹ́pẹ gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún ọ̀nà yóò máa ṣe fàájì nínú ilé yín ni o. ká tó wá káàdì Abala Lerefe ilé ẹja sáré dé ọ̀dọ̀ Alex Babar
ọ̀gbẹ́ni kan lórí Facebook tó ń jẹ́ Anonymous ló ti ń pe àkíyèsí ọmọ Nàìjíríà sí wípé ẹ̀mí ọ̀gbẹ́ni wà nínú ewu. Ọ̀gbẹ́ni yẹn lórí Facebook òun máa ń wá kúlẹ̀kúlẹ̀ nǹkan ní máa bójú ni bójúbójú olóró ń bọ̀ ní máa ń ṣe lórí Facebook ṣùgbọ́n ìmọ̀ fún àwọn èèyàn ní intelligence. Ó ní wọ́n kàn sọ wípé àṣìyàn ọ̀tá àbọ̀n ló pa wípé ẹ̀mí ẹ̀ wà nínú ewu kán kìlọ̀ fún wọn ni ẹ fẹ́ dá wàhálà lẹ̀ bíbáàrò ràn kò ràn yàn kò ní kán mọ́ pa òun ṣùgbọ́n Amẹ́ríkà ẹ̀ mọ̀ lọ́rùn lọ́wọ́ Amẹ́ríkà. What does the Quran and the Hadith teach? Surah 9:29. It says, fight those who disbelieve in Allah. In the Hadith, it says that the greatest form of jihad is religious fighting. So when Fulani come into the village and they chant Allahu Akbar, and they kill your families, it should not be a surprise. When Muslims are commanded to fight those who disbelieve, it's no surprise they seek you. Was this boy a Muslim? Was this boy a Muslim? Have any of the people here been Muslims that have been killed? So why is it that they're only Christians? Is this just a clash between farmers and herders? Where are your AK-47s? Are you clashing with the Fulani? You're being innocently slaughtered, and the ones who are in charge of protecting your life are not doing it. You're going to regret what you did. You're going to regret what you did. You're going to... It's been a year now, and I've not regret anything. I'm perfectly fine. I'm perfectly okay. I did not regret anything. Oh my God, let me celebrate. We go pop champagne. Pop, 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 pop champagne. ṣeun ìgbà gbogbo ẹ ṣeun ọjọ́ gbogbo ẹ ṣeun ìgbà gbogbo sọ bẹ́ẹ̀ ẹ ṣeun ọjọ́ gbogbo ẹ ṣeun àmúrọ́wọ́ rẹ láyé mi mo rí o sọ bẹ́ẹ̀ ẹ ṣeun ìgbà gbogbo ẹ ṣeun torí lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ ló wà ó jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló ń pèsè gbogbo ohun tó dá sí ló yege à ń fi yìn fọ́ba rere tó mú wa pegedé kówó ta ìṣe dédé ọmọ ẹ̀dá ènìyàn ojú tọ́ta egede ọmọ ọlọ́run ti yege ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ó yá ká padà sórí ẹ̀ lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ ló wà ó jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló ń pèsè gbogbo ohun tó dá sí ló yege à ń fi yìn fọ́ba rere tó wà mú wa pegedé kówó ta ṣe déédé ọmọ ẹ̀dá ènìyàn ojú tọ́ta pegedé ọmọ ọlọ́run ti yege ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o ẹ ṣeun o ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o ẹ ṣeun o torí bẹ́ẹ̀ àná mi sọ̀rọ̀ ẹ ṣeun o ní mi sọ̀rọ̀ ẹ ṣeun o ọ̀la mi á tún sọ̀rọ̀ o ẹ ṣeun o ọlọ́run ló fún wa lọ́rọ̀ sọ ẹ ṣeun o ọ̀tá lọ́gbọ̀mí àní wọ́n fẹ́ panógo àtirawọ́ ọpẹ́lọpẹ́ bàbá lókè tó ń ṣọ́ wa ní lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà ó jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló ń pè adúpẹ́ lọ́wọ́ ọlọ́run happy new month ọlọ́run tó dá wa sí tó fayọ̀ kúnnú wa nínú ìdílé aláyọ̀ yìí tí ò jẹ́ àsọ̀fọ̀ tí ò jẹ́ àsòfò tí ò jẹ́ àpòfo àyìn ọlọ́run adágbò ọpẹ́ gbogbo ìyìn gbogbo ògo gbogbo sànà gbogbo hallelujah gbogbo ọlá gbogbo ọlá adápadà sọ́dọ̀ ọlọ́run ló ní o kó sá ti bá wa repackage ẹ̀ kó bá wa remanufacture rẹ̀ kó fi fún wa ní àánú àtòrí ọ̀fẹ́. Happy new month. I welcome you into this month of April. Oṣù kẹrin sẹ́rẹ̀ èrèlé èrè náà igbe oṣù igbe láwa yìí àwọn ọ̀tá wa kan mọ́ kígbe kiri àwọn ọ̀tá wa kan mọ́ kígbe kiri ṣùgbọ́n nínú oṣù náà ẹyẹ agbe kó gbé ire kò wá kó gbé ire kò wá kó gbé ibi fò wá dá yóò gbé ire kò wá yóò wá gbé ibi fò wá dá ìdá olójú méjì ní ọwọ́ ọlọ́run ló wà òun náà ni ẹyẹ náà ni ó gbé ẹyẹ bàgẹ́bàgẹ́ ẹ̀yìn ìyá mi ṣeun ó dá ọ akí ọlọ́run agẹ́ ọlọ́run ayin ọlọ́run àfìbà àti ìyìn fún ọlọ́run ọba lókè ọ̀run o glory be to God in the highest adúpẹ́ lórí ayé wa ẹ̀sìn ọpẹ́ ẹ̀dúpẹ́ lọ́nà tẹ́ bá mọ̀ dání ní gbogbo ẹ̀sìn tẹ́yìn bá ń sìn ẹ fi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Welcome into the new month. Welcome into the new month yìí náà rẹ o ibà tíkúmi àtíkú yorùn gínígíní ibà ọ̀pàpà parada bí táyà ti parada ti ń dọ́gà rẹ̀ ọ̀gá rẹ̀ parada òde àyànà ọ̀bàlà comment section abẹ́yẹ̀ yóò
olólùfọ́ wa ìbí náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ mọ́jẹ̀ kéèyàn kankan parọ́ fún wọn mọ́jẹ̀ ọmọ kò rọ́jẹ́ o mọ́jẹ̀ kan fi rọ́kọ kan fi búrẹ́dì kọ lómi ọbẹ̀ o wo bó a ti kófìrí pé nǹkan kan rìn sàn pẹ̀lú rẹ ìwọ náà mọ́ ṣe mistake mọ́ lọ catwalk iwájú rẹ o mọ́ rè rìn sàn iwájú rẹ o ìwọ náà yẹ bàbá yìí sẹ́kọ́nà gbé fún bó ṣe gbé wá ní kó ṣe dá padà fún kò jù bá náà lọ n tó fi kọ́ lọ́gbọ́n nù wípé next time mọ́ rìn sàn mọ́ ṣe déédé pẹ̀lú ẹni tó bá ń bá dì í ṣe bísínẹ́sì ní iṣẹ́ òwò lẹ́jọ́ ń dá òwò pọ̀ bóyá jọ ni bóyá ẹjọ́ ń rìnrìn àjò ní nínú tara tàbí nínú tẹ̀mí bóyá tọkọtaya ni ó lè jọmọ rẹ bí ò bá ti rìn sàn pẹ̀lú rẹ ọ bá ti ń ṣe dáàdì ti ń parọ́ fún ọ tó ń gba owó ti owó ìwé yunifásitì tó fi owó ìwé kan gba 5 lọ́wọ́ rẹ̀ wọ́n náà mọ́nà tán fún sọ fún pé àmì ìdẹ̀wà ló rán sí ọ mọ́nà tán fẹ́ni tí bá ń parọ́ fún ọ pàápàá jùlọ nòrìlẹ̀ relationship tàbí ẹjọ́ rìnrìn àjò òmìnira bó bá ti ń parọ́ fún ọ tó ń fi dúdú pé funfun fún ọ tó ń fi tọ́ dúdú sínú tó ń tu funfun jáde ìwọ náà ìtọ́ tó túlẹ̀ yẹn náà ni kó pákéjì padà fún ọ mọ́ parọ́ fún tiẹ̀ o naturally ṣùgbọ́n bó bá gbé wá fún ọ rí pákéjì irú ẹ̀ dá padà owó bàbá Ìjẹ̀bú èmi náà ni wọ́n ń pè ní ibà ọkọ̀ àwọn ẹlẹ́yà ibà ọ̀pákọ̀ ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn 316 ibà ẹ̀mí ọ̀gá ibà ọkọ̀ wòlíì mọ̀látò yóyò kọ́tì bàbá mi Òkèńlá Adédọ̀tún bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà ọ̀pákọ̀ ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn 316 kò sàrúgbó ń bí o ibà mọ́ba àwọn sẹ́ndì ìròyìn fọ́gàn náà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀jọ́ gbogbo ìròyìn tó bá pín lọ́dọ̀ rẹ̀ even ti Bobby mọ́ rí kọ̀ǹfàmù ẹ̀ ẹ̀wọ́ bá rí àṣìṣe ń bẹ̀ bùn àgbà wà lè mọ́ rí ṣùgbọ́n bá rí àwa ìfíbò àwa ìbò àṣìṣe àìfọwọ́bò ó ti lọ nìyẹn fílẹ̀ bẹ́ẹ̀ má sọ ń pa ẹ̀mọ̀ kò jọ́ lọ́dọ̀ tí wàá sọ ń pa ẹ̀ àtúnṣe sọ́rí àtúnsọ fún ipa ṣe mistake ni bá a bá ṣe mistake jọ́ mọ́bọ̀n sẹ́ndì ìròyìn fògàn náà o èmi náà ni mo ń jẹ́ ibà gbọ́n débẹ̀ ibà Sanawole ibà fayọ̀kọ́ tiẹ̀ ibà ayọ̀ mi kún ibà inú mi dùn ibà mólódùn iná rẹ o ibà kà síwájú ibà yápè ibà Fẹ́mi lóye bá mi dáadáa ayọ̀ yẹn kò ní yẹ ẹ lẹ̀ ibà kan bí abẹ́ ń kó iná rẹ bá ń fòtílẹ̀ bá ń fọbalẹ̀ bá yàn kó yanjú ẹ bá yan lórí ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káàfà tàbí olójọjọ́ lọ́dọ̀ yín bò ní wẹ́dà tí àwa ti wọnú summer báyìí the beginning of summer ṣùgbọ́n àfi bí kíní díndín kíní ńláńlá blọọkù ńláńlá yẹn mo orúkọ tẹ́ ń pè lọ́dọ̀ tí blọọkù ńláńlá tí wọ́n jábọ́ lójú ọ̀run àfi bó ṣe bẹ̀rẹ̀ sí jábọ́ mọ́jú àti snow ní gbogbo orí mountain wa òtútù ìtún bẹ̀rẹ̀ láàárọ̀ yìí ẹ wo mo tàn yíta sí programu ó dá àwọn alákọ̀ọ́kọ́ náà kórí ìròyìn wa wọlé ìta bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti dàbí ẹ̀yìn tẹ̀gún fi sọ ẹja mọ́ wọlé ńkọ̀ kejì ká mọ́ domi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ mẹ́jà bẹ̀rẹ̀ níléeṣẹ́ ológun níbi tí wọ́n ti ń dá padà owó bàbá Ìjẹ̀bú arákùnrin tó sọ̀rọ̀ lánàá tó sọ wípé òun ni olórí ọ̀dọ́ níbi tó ti pààyàn ní Plateau State tó sọ wípé òun rí ọkọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun àwọn náà wá cover fún àwọn agbésùnmọ̀nì náà wá pa àwọn èèyàn rẹpẹtẹ wọ́n ní wọ́n ti kà more than 30 people wọ́n kàn rí òkú yìí wọ́n rí àwọn òkú èèyàn yìí ni wọ́n tún gbàbọ̀ míì lọ tí wọ́n rè wọ́n fẹ́ kó 150 people wọ́n ti kó wọn sínú mọ́tò wọn ní iléeṣẹ́ ológun ní the first thing náà kọ́kọ́ fẹ́ sọ náà ni wípé ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ pé kò rí bẹ́ẹ̀ ìròyìn fògàn náà ni pé níbi tí ayé lajúdé yìí níbi tí gbogbo wa náà tá a sì ń rí lórí agbágbé wípé àwọn ará bíi náà wọ́n ń lo camo tó jẹ́ ti army ẹ̀yin náà ẹ̀ bá ti mú plate number ẹ bá ti ṣe fídíò mo ní ta ní òròjú ráyè ṣe fídíò wọ́n sàní kí ìsà wọn ní ká mọ̀ dá arákùnrin yẹn lóhùn ní àṣẹ ní mọ̀ dá lóhùn wọ́n ń pa àwọn èèyàn ó sì jẹ́ jurisdiction rẹ̀ ó sì jù lórí ọ̀dọ̀ ẹ̀ wá ní ká mọ̀ dá lóhùn ẹ̀yin ní kẹ́ ẹ ṣe kíá kẹ́ ẹ tara mọ́ kẹ́ ẹ kóra mọ́ kẹ́ ẹ yí latan lẹ̀ patan mọ́ ọkọ̀ rẹ̀ ń bọ̀ kí ló dé náà ògiri lanú lẹ̀ àwọn ni wọ́n ń ráyè wọ bẹ̀ bẹ́ẹ̀ náà tó ti wá sọ wípé káwá wò àwọn náà ń gbìyànjú àwọn ilé adìyẹ àwọn ńláàgùn irun ara ní òjì àmọ́ ẹ wá wo bí àwọn ṣe dóòlà àwọn 150 people pé wọ́n fi àwọn mọ́tò wọn lẹ̀ tán fi kó wọn sí wọ́n fi mọ́tò lẹ̀ wọ́n sá lọ ni wọ́n gba gírì lé àmú yín débẹ̀ abadénú àkójọpọ̀ ròyìn bá ti wá kó ń bẹ̀ tán àwà yà ní ọ̀dọ̀ àfúnyín lábọ̀ lórí ti owó tí ààrẹ olódò dẹ́rẹ̀ ìyá lánàá àwa náà fẹ́ mọ ìdí tán fi rè ìyá owó yẹn àti túṣu désàlẹ̀ kòkò àti mọ fífín ìdí kòkò wọ́n ní $1 billion bẹ́ẹ̀ ẹ mọ̀ pé $6 billion ni $1 billion bẹ́ẹ̀ wọ́n náà fẹ́ kó lé orí Lagos Port Àpápá
ìwé tán lọ tọwọ́ bọ̀ UK pẹ̀lú ìjọba UK pé wọ́n máa bá wọn tún Àpápá Wharf ṣe làwọn ẹ̀wà ní kí ló dé tó jẹ́ ìyìnlẹ̀ ìyá owó ni wọ́n ní rárá bí ẹ̀yáwó ni àwọn ọmọ san padà ní kì í ṣe pé UK ló fẹ́ tún ṣe wọ́n ní kò yá ni ẹ láyé a wọ́n ní yóò yá bàbá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú àti nǹkan míì tán ṣe yá owó bàbá ti wá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ mínísítà Olúbùnmi Òjó ó ní òun gbọ́ fìrìfìrì wípé wọ́n sọ wípé ìgbà táwọn lọ UK àwọn tọwọ́ bọ wípé kí UK máa kó àwọn ẹlẹ́wọ̀n wá sí Nàìjíríà ó ní àáṣí mọ́ sọ báyìí náà bẹ́ẹ̀ náà ló lóun ó ṣàlàyé fún wa o bẹ́ẹ̀ náà ló tún mẹ́nu lé iye àwọn àjèjì tó wà ní Nàìjíríà tí físà àwọn tó ti jóná mo lẹ́yìn náà mọ̀ wọ́n ó ní 840,000 àwòkù díẹ̀ kó gbẹ́nu lé 1 million ó lóun ó ṣe gbẹ̀ lálàyé fún ọ orí ọ̀rọ̀ àwọn contactless kìíní wọn ń kọ́ contactless renewal of passport àwọn èèyàn yóò ṣe déédéé wọn ṣe dáadáa wọ́n frustrate effort ọmọ Nàìjíríà káàkiri gbogbo embassy lágbàáyé ebi ọ̀sẹ̀ méjì lẹ́pẹ̀ láàrin ọ̀sẹ̀ méjì bí èèyàn bá ti apply yóò ṣe é ṣe kò ní ṣàìṣe ẹlòmíì 6 months ó wà lẹ́nu ẹ̀ báyìí bẹ́ẹ̀ dórí ẹ̀rọ ayélujára wọn náà ní ìsìn lè chẹ́ẹ̀kì ẹ̀ lè track nǹkan kan èèyàn mi kan ló fi lọ̀ mí ni mo bá dánwò pé dánwò ló bí ọ̀kẹ́rẹ́ láti bí oṣù méjì báyìí tí ẹ̀ lè mọ bí tí iṣẹ́ dáadé dúró tẹ́lẹ̀ ń tẹ̀ka ẹlòmíì tẹ̀ka kò rówó san ẹlòmíì sanwó kò sóò lọ́dọ̀ wọn kan sanwó kí wàá ní gbogbo eléyìí tẹ̀ ń ṣe tẹ́ bá mọ̀ wípé ẹ̀ lè ṣe ẹ kúkú palẹ̀ rẹ̀ mọ́ kẹ́ ẹ padà sí ayé àtijọ́ sí ọ ẹ kàn mọ́ lẹ́nu a sì ti ń yìnyín a ti ń yìnyín mínísà Olúbùnmi a ti ń yìnyín lórí ìkànnì ṣùgbọ́n ẹ̀ ń fọ́ọ̀lù àǹdí ara yín o àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ àmọ̀rọ̀ wọn wá fún wọn jẹ á da èsì wọn padà fún wọn bàbá tí wàá kó ń bẹ̀ tán àwa yà ní ọ̀dọ̀ prophet El-Buba ó ga òun sókè ó paláriwo ó tú àṣírí ìjọba ó ní gbogbo eléyìí tí iléeṣẹ́ ológun sọ ó ní àwàwí ni ó ní ẹnu náà fi ń jagun instead of kan dojúkọ ogun gangan pé ọwọ́ wọn ó yẹ kó le lára àwọn agbésùmọ̀mí the whole country lè wá ń pariwo pé ń wọ excuse pé níwọ̀n ìgbà kan bá sì ń wọ excuse ń tán sọ náà ni wípé àwọn arábẹ̀ yẹn wọ́n mọ ogun jà ju àwọn lọ ń tán sọ nìyẹn orídìí ológun Nàìjíríà ibẹ̀ náà ló tún ti wá já wa sí ó ní kò ń sòótọ́ fún wa ó ní àwọn ológun tẹ̀ ń wò yìí ó ní wọ́n máa ń pe àwọn tó wà ní duty to stop fighting terrorists tí wọ́n bá ti rí ibi tí terrorists lọ́jà àwọn ológun náà ó sì pè wọ́n ẹ̀kọ́ bẹ́ẹ̀ ẹ mọ̀ jà mọ́ wọn ní ẹ retreat El-Buba ló sọ bẹ́ẹ̀ mo ní ó ní this is the end of Nigeria mo ní mo jẹ́rìí rẹ̀ akaba ń sọ̀rọ̀ nípa àwọn jíò àwọn wòlíì ńláńlá àwọn àgbààgbà nínú ẹ̀sìn táwọn retí kan sọ̀rọ̀ tán sọ nǹkan kan El-Buba yóò sọ tiẹ̀ kò sí tí ó ṣẹlẹ̀ ọmọ Fúlàní ni bí tá a ti wá ń sọ̀rọ̀ lọ́wọ́ náà ní ayé àánú politics díẹ̀ mú ni ó dáa ó rà ayákùnrin ẹja tẹ̀wájú ẹja wáyé àánú politics níbi tí arákùnrin kan stalwart ní nínú ẹgbẹ́ òṣèlú APC níbi tó ti ń pa láriwo wípé ń tóun rí yóò dá wàhálà lẹ́nu ẹgbẹ́ àwọn pé sabotage ti pọ̀jù ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yí ààrẹ olódòdó kápápá jùlọ àwọn governors àtàwọn minister tó ń ṣe mọ́ jó lọ tó ń kọrin mọ́ jó lọ mú wẹ̀yìn rẹ wípé wọ́n tan ààrẹ olódòdó ni wọ́n máa sabotage iṣẹ́ rẹ̀ gan o wọ́n máa ba iṣẹ́ rẹ̀ jẹ́ o àti pé wọ́n sọ òdodo àtòótọ́ fún bí wọ́n ṣe yí ká tó mo ní sẹ́nu ẹgbẹ́ APC ni wọ́n sì wà ó ní APC lòun ẹ̀wọ̀n kẹwùn dáadáa bẹ́ẹ̀ náà ló tún ṣe ní kìlọ̀ wípé Kwakwanso ní Kano wípé bí ò tiẹ̀ lè fún wàrà ó lè dá wàrà nu bẹ́ẹ̀ bá fojú tẹ́ḿbẹ́lú rẹ̀ tẹ́ fojú kéré rẹ̀ wípé yóò ba nǹkan jẹ́ fún yín ní Kano ṣùgbọ́n sàdédé náà la rí gómìnà wọn tó catapult sínú ẹgbẹ́ APC ṣẹ̀sì mọ̀ wípé deputy rẹ̀ ò bá lọ ṣe resign ní Kwakwanso nìyẹn bá lọ ń tiẹ̀ wọ́n ti jọ kọ̀sbẹ́ẹ̀ tiẹ̀ ẹ̀mọ̀ ká mọ́ sí rí kóyá kọ̀bẹ́ẹ̀tì jájọ kọ̀bẹ́ẹ̀tì wọ́n ti jọ kọ̀bẹ́ẹ̀tì ní ìsìn àwọn àmọ́ wò ta ni ó gbégbá orókè ṣùgbọ́n àti wá rí wípé bí Kwakwanso ṣe yapa báyìí nínú ẹgbẹ́ NNPP àwọn tó bá lọ àwọn House of Rep tó wà ní ilé-ìgbìmọ̀ asòfin wọ́n ti ya sínú ẹgbẹ́ ADC náà ti ń gara nínú ilé-ìgbìmọ̀ asòfin ní ìsìn náà ti ní èèyàn 9 kan bẹ́ẹ̀ náà la gbọ́ pé àwọn kan náà tún ya lọ sínú ẹgbẹ́ APC 14 of them àwọn èèyàn tún lù sínú ẹgbẹ́ PDP mo ní gbogbo eléyẹ àwáwí àtàmọ̀ tí bọ̀dà Bùkọ́lá ń sọ lánàá mo ní kò lórí kò ní fìlà bẹ́ẹ̀ náà ni bàbá tí wá kó ń bẹ̀ tàn á wà fún ilé update lórí ti Plateau níbi tí commissioner of kìtì ẹ̀ ní màmá ẹ̀ náà kan náà àwọn commissioner àwọn náà rán wá wípé kó wá sọ̀rọ̀ lórí agbágbé commissioner ẹ̀jẹ̀ ń wo commissioner of information ni
ó ní lóòótọ́ kò sí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n máa sọ fún tàbí tó máa mọ̀ wípé wọ́n fẹ́ wá àtáàkì àwọn ọmọ ìlú òun tó máa wòran àwọn òwòrán wọ́n kàn fẹ̀sùn kàn wọ́n ní àánú ìyá yẹn ṣe mí o àwọn kan mọ̀ ló ti kú èyí tó fa ọmọ mọ́ra ọmọ rẹ̀ tó ti kú yẹn tẹ́jẹ̀ bò ó wọ́n ló ti kú ṣùgbọ́n ẹ jẹ́ ká ní sùúrù mo mọ̀ pa máa rí òkòdòrò ọ̀rọ̀ a máa rí di òótọ́ a fẹ́ mọ̀ bóyá òótọ́ ni bóyá kì í sòótọ́ arákùnrin tá à ń gbé bọ́yìn náà sọ bẹ́ẹ̀ náà làá gbọ́rọ̀ lẹ́nu commissioner of information wọn ní Plateau State obìnrin lòun ló bá lanu ló bá sọ̀rọ̀ àwọn méjì kan ti ẹ̀sán gbà yẹn tán jáde wípé àwọn máa wá attack pé wọ́n ń bọ̀ wá attack ní tí wọ́n bá ń ṣe Palm Sunday lẹ́yìn ìgbà táwọn bá parí àwẹ̀ ìtùnú pé àwẹ̀ ló káwọn lọ́wọ́ kò ṣé àwọn àpájọ gba àwẹ̀ ni pé àwọn ń bọ̀ wá attack báwọn ti mú àwọn méjì nínú àwọn méjì tẹ̀ mú dà nígbà tẹ́ mú wọn ṣẹ̀ṣẹ̀ mú wọn ní àbí lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ dàrú yìí ẹ ṣe wọ́n wo information ẹ ṣe wọ́n wo intelligence ìran tẹ́ mọ́ rò páwọn èèyàn kan ń ṣeré ó bọ́ sórí agbágbé we go attack you tá a bá ti parí àwẹ̀ ìtùnú ló ká wọn lọ́wọ́ kù èyí náà sì wòran ẹ̀ gbégbèsè lórí ẹ̀ wọ́n wá attack tán ẹsẹ̀ wà lẹ́ẹ̀mú wọn kiri ká ní àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ wọ́n fojú rẹ̀ hàn yìí wọn ò mọ ìjọba ṣe rárá wọn mọ tán pé proactive kò sínú dictionary àwọn olórí ní Nàìjíríà wọn mọ túmọ̀ ẹ̀ ní kò yé wọn ni wọn kàwé débẹ̀ ní proactiveness ní wípé dó ọlọ́mọ kékeré lé tí ó ṣe rìn ń kọ́ bọ́ ṣe rìn kò tí ì mọ̀ rìn dáadáa proactiveness tí ìyá tàbí bàbá tàbí ẹ̀gbọ́n tó bá wà lára ń di ọmọ yẹn ó sì náà ni wípé nínú kó gbé pílò tàbí kó mọ̀ tẹ̀lé tàbí kó mọ̀ fojú sùn ó wá gbé jókòó sórí kùsìnṣíà orúkọ ọmọ yẹn ọmọ tí ò tí ì lè jókòó dáadáa tó bá yí báyìí wá wà proactive wá ti gáìdì gbogbo tọ́mọ yẹn lè fi ṣiṣẹ́ ṣùgbọ́n tíjọba Nàìjíríà wà fún ni pé wọ́n wù ọ̀ràn kó ṣiṣẹ́ kódà kan rí ọmọ yẹn nú ewu pé ọmọ tí ń rìn gàlagàla yìí pé ọmọ tí ń rìn gàtàgàtà yìí tẹ́sẹ̀ rẹ̀ ò tí ì múlẹ̀ yìí ẹ dì í mú ẹ fi nǹkan kan ràn lọ́wọ́ wọ́n lè máa jẹun wọ́n lè máa tayò tó bá wá ṣẹlẹ̀ tán tó forí lálẹ̀ wọ́n á ṣẹ̀ wá máa sáré kiri wọ́n á máa sáré kiri bí ìjọba Nàìjíríà ṣe ń ṣe yín nìyẹn à ń bọ̀ ń bẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá ti kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ àwọn NLC àwọn náà ń pariwo ní ariwo kílẹ̀ yìí ń pa yìí o ajá inú ìwé mọ̀jú ẹ̀kẹ́ mọ́ pariwo lọ ẹgbẹ́ òṣìṣẹ́ kò sí ìrànlọ́wọ́ kankan ẹ lọ káàkiri àgbáyé lẹ́nu tẹ́pọ̀ wọ̀nyí tí ìjà Israel àti Iran bẹ̀rẹ̀ àìmọye àwọn orílẹ̀-èdè ló ti help àwọn citizen wọn Kenya ń bẹ̀ gan wọ́n ní bí àwọn citizen wọn ò ṣe ní mọ̀ ìyàmọ̀sẹ́ ìmí wọ́n ti ní kán dúró lé kán wọ́n ṣiṣẹ́ from home ẹ̀yin ò ṣe ẹ̀ ṣe nǹkan kan àrí nǹkan kan tẹ́ǹsì ẹ̀ ńlanu kiri wọ́n ní ara ẹ̀ náà làwọn ṣe báwọn gbọ́ wípé disco headquarters wọ́n sáàkì àwọn òṣìṣẹ́ tó gbẹnulé ẹgbẹ̀rún kan 900 workers wọ́n náà sáàkì ẹ̀ mo ní kán tó sáàkì wọn ẹ̀ ṣe gbèjà wọn àwọn bọ́ọ̀n bẹ́ẹ̀ ayàn létí yín jáde àwọn aláìní kan sí. bàbá tí wàá kó ń bẹ̀ tán ayé àlọ́dọ̀ Amnesty International níbi tán ti sọ̀rọ̀ àbùkù sáré olódòdẹ at the same time náà ni ẹgbẹ́ CAN náà sọ̀rọ̀ sí kò kàn sí useless nínú language ẹgbẹ́ CAN ẹjẹ́ ń kàbọ̀ sí kọ́ ẹjẹ́ ń kọ́kọ́ kàti CAN ẹ̀rọ ẹjẹ́ akẹ́lẹ́ tó brutal jù wọ́n ní Tinubu loves issuing useless press statement protecting Nigerian not his priority. Amnesty International ló sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ní tí CAN wá sọ Christian Association of Nigeria wọ́n ní Tinubu should stop issuing press statements of money innocent Nigerians. Jojúmọ́ mọ̀ bọ́n kẹ́dùn kò súyín ni you should stop it. ẹgbẹ́ gbèsè ẹ ti fi nǹkan falẹ̀ jù à ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn bala fẹ́ gba nǹkan lọ́wọ́ yín lóòótọ́ a fẹ́ gbòmìnira ìyẹn ò ní kẹ́ máa wà ọmọ Nàìjíríà ń ràn náà ṣùgbọ́n bàbá mi kan ní kí n mọ́ sọ bẹ́ẹ̀ bàbá mi Akínúsì kan ló sọ bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n nítorí wípé agbára wà lọ́wọ́ àwọn state governors yẹn náà wọ́n nìkan ṣe ni ọ̀nà ń wòran mo ní àbọ̀ ara ọ̀rọ̀ tí stọ́wọ́ tí APC yẹn sọ nìyẹn wípé wọ́n ti sabotage ni mo ní Cubana chief priest náà sọ lánàá wọ́n ní ó gbẹ́nu ẹ̀dákẹ́ o pé kò mọ tí ń ṣe wọ́n mọ̀ ní àwọn olóṣèlú yìí wọ́n ní kò sí tán lè fi wá agbára kò sí tán lè fi da ìlú rú pàápàá jùlọ àwọn Fúlàní tán jáde lẹ́nu jọmọ ẹ̀rí Dr. Yusuf Gumi gbogbo wọn tán jáde inú bí wọn pé ibi tí inú bí wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni wípé ààrẹ Tinubu gbà kí USA wá gba iná ti pinnu pé àwọn ó pa ṣégè tán bá lè pa àwọn Kristẹni náà wá ń dojú kọ bẹ́ẹ̀ náà ni àwọn tìlú òyìnbó Ted Cruz
lára àwọn congressmen ló náà ti ganu sí mẹ́tẹ́ bá gbọ́n tó sọ gbogbo ẹ̀ á pa gbogbo ẹ̀sùn ojú kan bá wá dénú àkójọpọ̀ ìròyìn ó rà ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú ẹja catapult sínú abala we don't want Sharia in Yoruba land. The only thing we want is peace. Ẹ ṣe peace. Ẹ sọ wípé àlàáfíà. Ẹ sọ wípé àfẹ́ Sharia ní Yoruba land. Kàn fi mọ́ nílẹ̀ Haúsá. Àbọ̀dé Sharia wọn, àtúbọ̀tán Sharia wọn, àbọ̀ Sharia wọn, gbogbo àti rí. Àti rí tó dálẹ̀ kò lè ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lálàáfíà ní wá nílẹ̀ Yorùbá. Ẹ sọ pé mo ṣin ẹsẹ̀ ọlọ́ṣà sínú á fi wọ́n pa wẹ̀dẹ́ àti wẹ́dẹ̀wẹ̀dẹ̀ ẹwẹ́yẹ o. A fi pàkà yọ́ọ̀yà kò ní yẹ́ ẹ̀lẹ́ báyìí báwọ̀ ẹ mọ́ bá wa pín wọ́n ní àwọn tẹnumọ́ ẹ mọ́ bá wa court ẹ mọ́ bá wa pín ẹ mọ́ bá wa court ẹ ń bá lè court kò court yẹ. Alákọ̀ọ́kọ́ náà abala àfi pàkà ẹ jẹ́ àyà ní ọ̀dọ̀ ẹgbẹ́ Kristẹni kan wọ́n láwọn Christian leaders tí ẹni kì í ṣẹgbẹ́ wọn kóra wọn jọ wọ́n náà support the establishment of state àyà wá ń fi ọ̀rọ̀ àwọn gúrùpù mùsùlùmí tán jáde lánàá kì í ṣe àwọn urúwà ògiri wá o àwọn tán aláìmọ̀kànmọ̀kàn tó yẹ pé ọ̀rọ̀ Sunday Igboho ní ọ̀pá wọ́n rè hangi transformer tí wọ́n gbin ó níná lórí nù èyí tí ò gbin kọ́mọ̀dì bẹ́ẹ̀ èyí tó níná lórí nìkan lọ họ́ọ̀gì o lórí ọ̀rọ̀ Sunday Igboho wọn á kú dànù. Àwọn eléyìí tí wọ́n sọ lánàá wípé kí ààrẹ Tinubu àti federal government Nàìjíríà kan gbèsè Iran lẹ́yìn àti Palestine wípé Iran làwọn fẹ́ kan gbèsè lẹ́yìn kán mọ̀ dúró sí orí fence kán mọ́ sì gbèsè Israel lẹ́yìn Iran ní kán gbèsè lẹ́yìn ní àyà wa ní ká fi wé àwọn ti olórí Kristẹni tán kóra wọn jọ tí àwọn ń wá bí ó ṣe dáa fún Nàìjíríà ṣùgbọ́n tán apá kejì ń wá bí ó ṣe bàjẹ́ fún Nàìjíríà ẹgbọ́n ta ní ká pàtẹ́wọ́ fúnnú wọn lè láǹṣàbù sí ẹ̀sìn. lọ́rọ̀ kan wọ́n ní àwọn ẹgbẹ́ mùsùlùmí ń dá sí ogun Iran wọ́n ń pe ìjọba Nàìjíríà pé kán gbèsè ẹ̀yìn Iran ṣùgbọ́n àwọn tí onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù wọ́n ń fẹnu sí state police wọ́n ń wá bí ó ṣe dáa fún Nàìjíríà tí insecurity ò ní sí mọ́ ní Nàìjíríà ẹgbọ́n ta ní ká pàtẹ́wọ́ fún ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. We yearn for a nation where the basic necessities of life are available both to the poor and the rich. We are here to appeal to politicians. Please, don't kill people because you want to become something. So when you consider the minimum wage, you ask yourself, is there really any way that Nigeria can be stopped from being corrupt? Because I don't know how you survive. For them, state police will go a long way in addressing insecurity. To bring an end to what just happened yesterday on the plateau is for state policing. The moment that is in place, it will checkmate all that is going on in the northern Nigeria. Somebody gave this 1756. The government of the people fought by the people. Who are the people? Because we have different categories of peoples. I want to say Nigeria is a political class. Those people, people are going to different parties to say it's our democracy. We decide what will happen. We take the dividends. Ó náà lẹ ti rí yẹn wa kan bábo ká pàtẹ́wọ́ èmi tiẹ̀ ti pàtẹ́wọ́ fún ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ wa lọ sí ọ̀dọ̀ ẹjẹ́ adé Kano ìkan nínú àwọn ẹgbẹ́ APC wọ́n ní ó wọ lift elevator wọ́n ní ó sì kù sínú elevator wọ́n ní sóòrù ló mú bẹ̀ wọ́n lé elevator wọ́n ní ó hangi kò lọ mọ́ wákàtí mélòó wá ní ṣé nǹkan kan ṣe tẹ́lẹ̀ ni ṣé ìbẹ̀rùbojo ló mú ni ṣé elevator já ni wọ́n ní Kano APC chieftains ó kú after being trapped in Abuja hotel elevator weeks after party election win wọ́n lòun ló sì win ní kíní party wọn. A kàn ń kọjá lọ la gbọ́ tán sọ mọ̀jà pẹ́ńbẹ́ ẹjá wá lọ tààràtààrà sínú ìròyìn tí ọmọ tẹ̀lé inú abala àfipàkà náà ni ẹjá yà lọ́dọ̀ Ted Cruz ibi láti lò Senator Ted Cruz wọ́n ní ó ti bẹnu àbùkù lu Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì àti ọ̀fíṣẹ́ àwọn papọ̀ wípé àwọn náà sponsor agbésùnmọ̀mí by implementing policy that encourages terror àti terror groups specifically citing the implementation of Sharia law in northern Nigeria pé ìwọ̀n ìgbà tí Sharia law bá sì ń wà blasphemy law nílẹ̀ Haúsá wípé ìjọba ló ń encourage ẹ̀ pé bó ń ṣe rí inú pé yóò sì lé yóò lẹ́yìn àwọn báyìí ń fọwọ́
gbẹ̀fẹ̀ mú tẹ́lẹ̀ ni wípé ẹ rẹ́dì láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ṣùgbọ́n báwọn ṣe ń wo yìí ẹ̀ ń wo àwọn kìrìsìtẹ́nì ràn àwọn sì ń tẹnu mọ́ Christian genocide tí Dr. Yusuf wá fẹnu tàbùkù tó ní the nonsense Christian genocide aláìmọ̀kànmọ̀kàn afọ́fúngbẹ́mu Dr. Yusuf yẹn mu ayẹyẹ ni o owó bá a ṣe ń gbé wáyọ ayẹyẹ àrùkù gbọ́n tẹ́lẹ̀ ni o kò gbọ́n kankan. Only he stated that the US is tracking these officials and will hold them accountable. Iná tètè ẹjọ́ yín ti pọ̀ jù àyálọ́wọ́ wọn kún ni ní Iran. Ẹ̀yin náà tètè bàtí ọ̀rọ̀ ti Plateau ṣẹlẹ̀ náà lẹ́sẹ̀ wá ń tún àti mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹ gbọ́dẹ̀ ndé ọ̀rọ̀ lẹ́nu El-Buba o El-Buba ni kì í ṣe Elrufai o Prophet El-Buba ẹ gbọ́dẹ̀ ndé ọ̀rọ̀ ẹ já sáré fún yín ní update lórí ti Ọgbẹ́ni Tiger Woods gbajúgbajà golf player yẹn tó l'accident lọ́jọ́ sí tán sọ wípé wọ́n fẹ́ test ẹ̀ wọ́n ní kó tọ̀ olóhùn ò tọ̀ kán má bàa mọ̀ bóyá ó mu nǹkan àbí ó lo àdó olóró tàbí bóyá ó wà under prescription oògùn wọn náà ti wá rí wípé hydrocodone pills àkódé nǹkan mú wòye wọ́n ní painkiller ni pé ó wà nínú mọ́tò rẹ̀ nígbàtí wọ́n rí nínú mọ́tò rẹ̀ nígbàtí mọ́tò yìí wọ́n ní rí ṣe test fún bóyá wọ́n prescribe ẹ̀ fún bóyá òun ló sì ń yọ ọ́ lò wọ́n ní wọ́n mọ̀ bá a bá ti wá kó ń bẹ̀ tán wọ́n pín fọ́nrán kankan nìyẹn wọ́n ní BBC News ló gbé wọ́n ní wọ́n gbé ní 2011 àmú ní kí la fẹ́ fi ṣe àyà ó ti pẹ́ ó ní níbi tí Sultan ti ń sọ wípé wọ́n gbọ́dọ̀ dáná yá Boko Haram ẹ bá ń kà bó ṣe kọ́ ó ní Nàìjíríà ó ní Sultan of Sokoto condemns Boko Haram crackdown wípé kán mọ́ crackdown on Boko Haram ó ní àyà ìròyìn ti pẹ́ ó ní àkà ó dájá yan akànyàn náà ni kí gbogbo wa lè túmọ̀ wípé ní tàn sọ́sẹ́ ó correct àwà lójúfò 2011 ló ti sọ̀rọ̀ yìí ó wípé ká mọ́ fọwọ́kan àwọn Boko Haram ńgbà náà ó ń jọ bẹ́ni pé gbà náà wọ́n ṣe ń bẹ̀rẹ̀ ní 2014 gangan kọ́ná náà gbilẹ̀ tí ń bá rántí dáadáa wọ́n pa ọ̀gá wọn ńgbà náà ni the Sultan of Sokoto the spiritual leader of Nigeria's Muslim in the north èmi fi north sí lọ́rọ̀ àwa Yorùbá ò gbà àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá àgbà has condemned the military crackdown against the Islamist Boko Haram sect. Tẹ́ bá fẹ́ mọ ibi tó wà tẹ́ bá fẹ́ kàdélẹ̀ torí wọn ò ní kàdélẹ̀ mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni ilé ìwé ìròyìn BBC ló gbé ní July 29 2011 BBC ẹ̀yẹn kàn tẹ̀ sí Google wípé Sultan of Sokoto condemn Boko Haram crackdown tí BBC yẹn yóò gbé wá fún yín ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé ìròyìn ló gbé ṣùgbọ́n BBC gangan ló gbére kì í ṣe AI o Sultan of Sokoto condemn Boko Haram crackdown ó ní kọ́ mọ́ fọ́ ọkàn wọn ó ní we cannot solve violence with violence wọ́n fi wèrè wo wèrè Mohammed Saad Abubakar told a meeting of religious leaders the Boko Haram based in the northeast city of Maiduguri says it is fighting for Islamic rule pé Islamic rule náà ń jà fún wọ́n ti ń pààyàn o wọ́n ti ń ju àdó olóró kiri ńgbà náà o 2 years ago Nigeria security forces brutally suppressed and ẹlọ́ọ̀kà ń bẹ̀ ẹlọ́ọ̀kà yóò yé yín ní òfẹ́ ká pẹ́ lórí èrò yẹn ti pẹ́ jù ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ló ń já ran ìrìn ìdò ní báyìí tán wo ràn wọ́n wo ọ̀rọ̀ rẹ̀ ràn ńlá ń pa láriwo fún wọn wípé kán gbé àwọn ará bíi ṣé kò ṣeé fọwọ́ kan kò ṣeé fọwọ́ wọn nìyẹn ni ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lè mú àwọn tó lè mú wọn bọ̀ Ted Cruz ti sọ ó ní gbogbo àwọn jihadisi àwọn tó wà lẹ́yìn wọn tán tí wọn kán máa pa Kristẹni ó láwọn mọ̀ wọn ó ní ọjọ́ ń bọ̀ lólúwawí ó láwọn ń bọ̀ èrè àwọn sì ń bẹ pẹ̀lú àwọn láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ó dá ẹjá tẹ̀wájú ẹjá wá dé ọ̀dọ̀ ó dá ẹjá tẹ̀wájú ẹjá wá dénú ròyìn níbi tí mo ti rí arábìnrin kan irọ́ ẹjẹ́ kọ́kọ́ mo ti Russia àṣírí Russia tú wọ́n ní secret recordings expose how Hungary's ìlú kan ló ń jẹ́ Hungary lèmi wọ́n pè orílẹ̀-èdè kan ní jẹ́ bẹ́ẹ̀ ní EU kan tó gbà wọ́n sínú Schengen náà báyìí kan tó gbà wọ́n sínú EU náà báyìí ó pẹ́ top diplomat fed US secret to Russia wọ́n ní gbogbo àṣírí European Union wọ́n lòun ló ń rètò fún Russia mo lẹ́yìn tí mo nǹkan kan Trump ti gbọ́n rí lẹ́yìn ogun ìránù yìí tí gbogbo ẹ̀ bá rọlẹ̀ kò ní bá Europe sọ̀rẹ̀ mọ́ tó ń gbàbọ̀dé fúnra wọn ẹjá wá fẹ́lẹ̀ káfí káre gbogbo rẹ̀ lẹ̀ fọ́nrán kan ni mo rí níbi tí mo ti rí Àtíkù tó ń sọ wípé ilẹ̀ Haúsá náà máa zóònù ADC candidate sí
mo ní kí lòbí wá lọ ṣe ń bẹ̀ sókè lọ tarakadanu ní ẹ̀bá ń tẹ̀sí ẹja sáré gbọ́ bá a bá dé káwá káàdì ìròyìn lẹ̀. We have no zoning provision in the ADC's constitution. In fact, the only party that has zoning in its constitution is PDP. So, is it the first time that you are seeing me here? Certainly not. I have always come here to pay my respects. The issue of contesting 2027 election does not even arise. I am a member of ADC, and we are busy trying to make sure that our structures are firmly rooted, you know, from the world level, local government level, state level, up to the national level, and we are busy mobilizing people and also registering at the same time. Ó rẹ̀ káàbọ̀ padà ilé ìta fi káde ìròyìn lẹ́nà rẹ̀ o ẹjẹ́ àyà lọ́dọ̀ arábìnrin yìí wọ́n ní ìyàwó lé ni ó sì ti bímọ ṣùgbọ́n ó ń rè kọ́sẹ̀ télọ̀ wọ́n ní ó wá dọjọ́ kan ó sì ti sanwó ó wá dọjọ́ kan ó wá pẹ́ dé arábìnrin tọ́jọ́ ń kọ́sẹ́ ló sọ bẹ́ẹ̀ òyìn ò tí ì máa rí ní tiẹ̀ ó wá pẹ́ dé lọ̀gá bá pè é lọ̀gá bá ní kúnlẹ̀ síbẹ̀ yẹn ẹ̀mọ àwọn ọ̀gá tí wọ́n máa ń fẹ́ sọ ọ̀gá di àwọn náà fẹ́ wọ́n sí bí ọ̀gá lọ́wọ́ bá ní kúnlẹ̀ síbẹ̀ ìyàwó lé ní ó kúnlẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́ ẹ ó jẹgba ẹ wá òun sanwó wá kọ́ iṣẹ́ yìí ní irú ránran wò nìyẹn irú rọ́bìsì irú ẹgbọ́n torí pé lọ́ọ̀ kọ́ṣẹ́ wọ́n ní kò sì rí ọ̀gá fín o ó sì ṣeé ṣe bóyá ọ̀gá gan kò tí ì mà rí o ó làwọn èèyàn ṣe mọ́ sí báyìí Nàìjíríà yẹn èèyàn wá kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀ kódà kó mọ́ tí lọ́kọ kó mọ́ tí jẹ́ married person gan ó wà mọ́ sí torí pé ó fẹ́ sì sí ọ̀gá mọ́ wọ́n ráwọn ọ̀gá kan náà torí ẹ̀ làwọn ọmọ yẹn ṣe ń sálẹ́nu sẹ́wọ̀n fẹ́ kọ́ṣẹ́ mọ́ yahoo lọ́pọ̀lọpọ̀ wọ́n ń ṣe mo rọ́mọ kan tó lè kọ́ iṣẹ́ wẹ́dà iṣẹ́ wẹ́dà sí tàbí ní Europe iṣẹ́ wẹ́dà tàbí nígbà tí ọmọ yẹn ṣe àṣemọ́ṣe tẹ́ ẹ bá rí irin tí ọ̀gá yẹn fi ń nà abuse lélẹ́yìn náà àwọn ọmọ yẹn náà ya abóran lóòótọ́ ṣùgbọ́n abuse lélẹ́yìn torí pé wàá jọ̀gá wọn wá kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ó dára ní rí bí àlọ́nà abala àfipàkà gbogbo tẹ́ bá rí sí ẹ bá ń kọ́ nu comment section ẹ mọ́ bá ń pín kó mọ́ lọ fà ẹ mọ́ bá ń tẹ love ẹ mọ́ bá ń tẹ like eléyìí tó gbọ́wọ́ sókè yẹn kì í ṣe eléyìí tó dorí kodo àdán ìyẹn dorí kodo ń wò sí ẹyẹ ni ṣùgbọ́n òkè gbọ́gbọ́ lọ́wọ́ yọ jorí ìyẹn ní kẹ́ bá ń tẹ àyájọ́ adébẹ̀nu abala àwọn olólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn. wọ́n máa tún kí gbogbo ẹ̀yin olóòwò káàbọ̀ sínú abala yẹn abala comment section àtìmọ́ọ̀mí adésọlá ọládèjì wọ́n ní ààrẹ olódòdẹ ó gbádùn pẹ̀lú ẹ̀ẹ́dùn òfò wọ́n bá wọn kẹ́dùn kiri. bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní ogun àdúmọ́ wọ́n dún mọ́ kiri ogun àdúmọ́ náà fi ń bá Fani Káyọ̀dé fà. at Michael Junior wọ́n ní èmi ní Tóyìn ìyá Michael sẹ́ẹ̀mọ̀ wípé nǹkan tí mo máa ń tẹnu mọ́ nìyẹn kí Sunday kó má ràn wọ́n rárá àwọn ọmọ àlẹ́ Yorùbá tí wọ́n fẹ́ máa bú Sunday wọ́n ti gé wa létí lọ àgbọ̀ nǹkan kan mọ́ àgbọ̀ pa. mọ́ mi Tóyìn náà rí wọ́n ní ṣé Tinubu kọ́ ni ọmọ onínàkúnà báyìí àbí bàbá onínàkúnà tí mo fẹ́ sọ nìyẹn bàbá onínàkúnà náà wà àbẹ́ ẹ̀rọ owó tó tún lọ yá wọ́n ti sáré buwọ́lù $6 billion mo calculate ẹ̀ báyìí calculator mi ó já scale ni. bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ bá mi Fẹ́mi Bọ́sẹ̀dé ibà Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní àyá jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ ogun aláyànlé ló ń tẹ̀lé Fẹ́mi Fani Káyọ̀dé káàkiri kó yá tètè lọ rúbọ ẹnu là ń bọ́ ní Ifẹ̀ Fẹ́mi Lóyè MD USA ibà Fẹ́mi Lóyè ẹ bá ń kí mọ́ mi dáadáa o ogun aláyànlé tí ẹ bá kì í tún wá sèèyàn kan náà yàn lé o oríṣiríṣi ẹgbẹ́ ó dọ̀dọ̀ wòlíì báyìí ogun tí yóò dà kọ fún ọ ẹ̀rù ó bọ̀ ìwọ tó ológun ẹ̀rù ó bọ̀ ológun ṣùgbọ́n Ọlọ́run tóbi gbogbo ogun lolúwa lè ṣẹ̀yẹ ṣùgbọ́n ó làágùn mọ̀ gan Áfíríkà máa mi Tóyìn náà rí wọ́n ní ọmọ Áfíríkà ara ń fọ́rin mu kò yé mi mọ́ sẹ́yìn náà mọ bọ́ọ̀ tó máa ń sọ bẹ́ẹ̀ lórí Facebook kò yé mi mọ́ bọ́ọ̀ ẹ̀ ó ti màrà bẹ́ẹ̀ náà ni Àtolúyẹmísí Abẹ́gúndé wọn ni no space for sharing Yorùbá land kò sí ààyè fún ìpànìyàn nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni o. Atolutoyin Yewande Lawa Amomini agree that they should not allow any foreign university. They are trying to extend their colonialism and continue to control us. Ayaba Mutayin ebo ti han lẹ́yìn bẹ́ẹ̀ náà ni at Salvation ìgbàlájọ bí wọ́n ní ogun adúrúnmọ́ àbí adúrúnmọ́
àti alátakò ló ń da Fani Káyọ̀dé láàmú wọ́n sì ń bá a mú ogun jáde wọ́n bá a yọ ogun keep on sharing ọ̀rẹ́ mi tó sún ọkọ̀ olórí ẹlẹ́yà Temu from USA Kentucky yọ yẹn kò ní yẹ ẹlẹ́. oúnjẹ bẹ́ẹ̀ ni pé mo fẹ́ lórí TikTok mo rí àwọn ẹlẹ́yà kan lórí TikTok ẹlẹ́yà orí TikTok bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mary Odùnú ìtìm nìkan wọ́n ní Bobby mi tòótọ́ mọ́ mi ẹ̀yin gan òdodo lẹ́jẹ́ sí mi wọ́n ní gbogbo àṣírí tí wọ́n ń fi ọwọ́ bò ní Plateau gbangba ló wà níwájú ọmọ ológun Amẹ́ríkà no space for Sharia in Yorùbá làwọn tẹ̀lé ọ̀fẹ́ abẹ́ ẹ̀gbọ́n ẹ̀sùn tán fi ka àwọn ológun àwọn náà ti sọ̀rọ̀ àgbọ̀nú ròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni bá mi kúnlé bélò wọn ní Bobby lobby ìmìlẹ̀ nké sí ọmọ lobbycious and àyà ibà àti bíi ọkọ ẹlẹ́yà ọkọ pẹpẹ yoyo ẹ kú iṣẹ́ takuntakun Oòduà nation no going back. mọ́mi Victoria Bàdéjọ ẹ̀rántí fún àwọn wáìnì nínú ọ̀sẹ̀ wọ́n ní my darling níwọ̀n ní one kí ló tẹ̀ fún àwọn wáìnì ní ọjọ́ on the one wọ́n ní my darling Obi cute Aya and gbogbo ẹbí aláyọ̀ happy new month it's going to be a great productive and fulfilling month for us all amen orí wa kò ní gbàbọ̀dé láṣẹ Èdùmàrè Oòduà nation no going back ire orí kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sì mọ́mi mòró múbọ̀ ó yá ẹ̀ẹ́jà ọ̀sán mòró múbọ̀ ẹ̀ẹ́jà mòró múbọ̀ bí mo gbé ń jó kiri mi òjò lásán wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ ọmọ ìwọ̀n tán nìyẹn my darling teen àánú Isaac máa ṣe mí o Ọlọ́run á dá ọwọ́ lé lórúkọ Jésù Kristi Olúwa wa mi happy new month to all of us on this platform. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Odele ẹ̀rín wọ́n bú sẹ́rìn wọ́n ti rí nǹkan kan tí mo sọ tó pa wọ́n lẹ́rìn nù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo jẹ́rìí yín mo ti ṣe nǹkan kan nù wọ́n sì ti sáré dáríjì mi. Báàmí Abdidaman Kafi wọ́n ní ṣe education minister kò mọ̀ pé travelling is part of learning kò mọ̀ ní kò mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà gan fẹ́ travel wọ́n fẹ́ jápa. wọ́n ní àwọn tó bá wá kàwé ní Coventry lè kọ́ àṣà àti ìṣe UK tó lè wúlò ní ìlú wa owó yẹn gangan làṣà owó bàbá ṣàlì. bẹ́ẹ̀ náà ni mọ́ mi tó iná rí wọ́n ní ibà bíbí rẹ bẹ́ẹ̀ ni kò ṣe fowó rà wọ́n tẹ lọ́ọ̀ sí a. mọ́ mi Fúnmilọ́lá Bello ìyàwó mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa aburú kò ní tọ́ sí yín àmì sà wọ́n tó fi sàṣì ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí yìí lágbára o CSI you're too much sà mo fẹ́ràn yín sà Obi love you mọ́ mi ṣe wá bá wà nulẹ̀ ní ìsìn ẹ̀ mọ̀ ṣe dáàdì wa mọ́mì wa ṣàṣàṣà ẹ̀ àbí ká mọ̀ ṣe ṣàṣàṣà ní ọ̀sàrùn mẹ́lẹ́ àìṣe ṣàṣì mi o ní fàmí nírun mú kó fàmí nírun gbọ̀n ohun tó fẹ́ jẹ́ ni kò jẹ́ kó gbọ́n ẹlẹ́yà ló máa ń kọrin yẹn fún mi o pè mí lórúkọ Bobby kó fàmí nírun mú ẹlẹ́yà mo ti dọ́dọ̀ wọn ní màámi ẹ̀mí ló ní mo pè yín ẹ stop láti máa send the banana sí ọkọ mi I love you ma ṣé wọ́n send banana sí mi ní banana wà ń bẹ irú banana jíjẹ màlélẹ́ yìí ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dè ara ò gbọ́dọ̀ níwá wọ́n fi pòwe pé ara ò ní níwá ni bí mo fẹ́ rí ẹlẹ́yà mi gan. bẹ́ẹ̀ náà ni mọ́mí Florence Alade wọ́n ní ẹ̀wọ̀ ẹ̀ mọ̀ sẹ́ndì banana sí mi ò yọ yẹ̀yìn o mọ́mí Florence Alade wọ́n ní ibà Bobby lobby àti àyà akọ́jọ́ ìṣẹ́gun òní o wọ́n ní Ọlọ́run yóò ṣẹ́gun fún wa nílẹ̀ Yorùbá mi gbogbo àwọn ọ̀tá CSO yóò síra wọn àwọn writers wọn yìí kò ṣe fẹjọ́ Gúnmi sùn DSS àwọn afọ́fúngbẹ́mu Oòduà nation ló gbé àwọn tẹlọ́ọ̀sì àti nǹkan pàánù kì í mọ̀ sàn nìkan wọ́n ní àtàwọn àwọn àti Gúnmi náà ní in combination bẹ́ẹ̀ náà ni at Ramat títí láyọ̀ mọ́ mi dáadáa wọ́n ní ibà Alhaja Ramat wọ́n ní ibà àyà awo garuz gololo ọgbọ́nsá awo garuz ni wọ́n ní Ọlọ́run á gbà wá nílùú Nàìjíríà yìí nítorí àwọn Fúlàní yìí ti dorí ẹ̀ kodò ṣùgbọ́n mo nígbàgbọ́ pé Ọlọ́run máa rọ̀jò ìbínú ẹ̀ lé wọn lórí. ààbò Ọlọ́run àti ìṣọ́ rẹ̀ lórí Ìgbòho ṣà owó bàbá dami Oòduà nation no going back. àtọmọlẹ́wà Adésọlá mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby mú mi sí ìdí ẹ̀ wọ́n ní àtàyà ẹ̀kú iṣẹ́ ọlọ́mọ ìlú o àjíǹde ara máa jẹ́ òun ó ṣàríyá Yorùbá land Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí arẹpẹtẹ mo rí pia mo rí cake mo rí gelato kí ni gelato yẹn náà ní English ice cream yes mo rí ice cream. ẹ wo Italian ti bà ìbò mi jẹ́ bẹ́ẹ̀ náà ni mọ́ mi Abọ́láńlé Ògúndọ́lá wọn ní Obi and my loving Aya more strength in Jesus Christ's mighty name amen. These people are really ọmọ onínàkúnà o èyí wà lẹ́ni kò sí nǹkan ọjọ́ gbogbo ń tó lè mo sì mọ̀ dájú pé ọjọ́ kan báyìí ń bọ̀ tí yóò jẹ́ ti oníǹkan. ìfàmì òróró yàn yín gan ó mọ múnú mi dùn ìfàmì lé nǹkan ẹ̀ mọ̀ pé fàmì òróró yàn ni àwọn ọmọ bọ́ sí ń fàmì lè Yorùbá gan tí sani mọ́ mi professor bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ ọmọ mi Mùtúnráyọ̀ Àríkẹ́bọ̀ ní gbogbo Egypt lọ́hùn ogun Pharaoh kò wó lulẹ̀ o wọ́n ní good evening Bobby wọ́n ní ogun aláyànlá àkìtúnṣe aláyànlè mọ́ mo rí pineapple àtọ̀gẹ̀dẹ̀ o ẹ wọ́n jẹ́ kẹ́lẹ́ àárín o wọ́n ti ń bínú àwọn tí ń sàn di ọ̀gẹ̀dẹ̀ o. bẹ́ẹ̀ náà ni báàmì Abdidaman Kafi wọ́n ní
fífa èéfín generator àbí fumes from car exhaust is a form of drug abuse. Wọ́n dẹ̀ tún máa ń inhale òórùn sọ́kàwé. Àwọn àbùkí nìyẹn. Bí ìgbà tí èèyàn bá ń fa tábà sí imú ni drug abuse ní gbogbo ẹ̀. Tábà mọ̀ yàtọ̀, àwọn bàbá mọ̀ fa tábà. Tábà yẹn gan tí bá rí kíní ìkòkò tán mọ́ fi fa ìkòkò ayé àtijọ́, ó yẹ kí n fi pamọ́ ti ìyá bá mi. Gbogbo àwọn nǹkan láìka sí nǹkan àtijọ́. Mọ́ mi tó iná rìn wọ́n ní ibà fàjà bẹ́ẹ̀ ni o. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n mọ́ mi ní ibà gistology. Ẹ kú ètò Ọlọ́run ní tó akó ìmúra àjíǹde yóò bá wa láyọ̀ àmì o. Gbogbo ohun tó ti dòkúnú ayé wa ní nǹkan rere kọ́lọ́njọ́ kó jí dìde. Gbogbo ohun tó wá ti jí dìde tí ń dà wá láàmú tí ì ṣe nǹkan rere kọ́lọ́njọ́ kó gbẹ̀mí lẹ́nu wọn o. Ẹjá lọ tààràtàrà sí. Sọ̀rọ̀ mọ́ mi Tóyìn lẹ́ẹ̀kan sí. Wọ́n ní èmi ní Tóyìn ìyá Michael also known as Hallelujah láti Surulere ibà gbọ́n bí wọ́n mú un jẹ. Ṣé rí pásítọ̀ tó ní kí ọmọ tí ara rẹ̀ kò dá pé gbọ́dọ̀ ní ìyàwó ó ṣe mistake torí obìnrin yẹn kò ní gbọ́ kí bọ́ ìyẹn máa bá òun kò ní gbà kí gbà náà fẹ́ kọ kí bọ́ ìyẹn máa bá òun sùn tán gbà fún gan nìyẹn ara ọmọ yẹn ti ń lè kò ní gbà kí ni ọmọ ọlọ́mọ ti kanra mọ́. Josephine Aláwìyé mọ́ mi dáadáa wọ́n ní òbí àtàyà mi wọ́n pẹ́ fún ẹlẹ́dàá fún ààbò ìpamọ́ oṣù tuntun yóò mú ayọ̀ àlàáfíà fún gbogbo àwa ilé aláyọ̀ tẹbí àmì lágbára ọba ẹlẹ́dàá àṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ìran Fúlàní ìran òfò ẹgbàá. Roslyn Lawal mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby iṣẹ́ wa àmúwa ọmọ mi ẹ̀yìn kan o inú ìwò lẹ́tún ti ń ti nǹkan bọ̀ àná mo ń ṣàlàyé lánàá ni mo ti mọ̀ pé máa sọ̀rọ̀. You round hole and the round peg mo ń ṣe lálàyé mọ́ mi já mi ń bẹ̀. Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi Tinubu is gone says who olódó olófò tó ń ranjú tó àmọ́ mi bínú tán o gbogbo yín ni olófò kò sí nǹkan kan tẹ́ lè ṣe nǹkan kan náà ní gbogbo yín except very few of them àwọn oníjẹkújẹ gbogbo àwọn olóṣèlú náà ń bá wí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Ogunbajo wọ́n ní pọ̀ Oòduà nation no going back God bless Oòduà nation. Ayẹ gbogbo wa ìyẹn pé ayẹ wa ayẹ gbogbo wa nínú ìdílé aláyọ̀ ò ní àṣẹ Elédùmarè àṣẹ wà. Atolúyẹmísí Abégúnlé wọn ní ẹ̀ka alẹ́ Obi Gumi ti tẹ́ tipẹ́tipẹ́. Why is Gumi not arrested? Gumi and all the terrorist sympathizers are terrorists. The federal government is looking at them. Èmi ò mọ̀ dídá ṣe ń look at them o. They should catch them ni o. Mọ́mí Anna Usu wọ́n ní pọ̀ everybody. Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Grace Olùṣòtán wọ́n ní àwọn eléré ibú ẹ̀dá ń gba owó lọ́wọ́ àwọn ẹ̀dá bíi tiwọn tán wọ́n tún kí ọ̀bẹ sí wọn lọ́rùn tàbí fi ìbọn sí wọn lára ṣé wọ́n rò pé kò ní lẹ́yìn ó máa lẹ́yìn ẹ̀dùn àti ìpayín kékeré tí ó dájú ẹ̀yìn ọ̀sìnwín ẹ̀dá dídí wọ̀nyí reference ẹ̀sùn ọmọ mẹ́tẹ́ ń bá wí àwọn ọmọ onínàkúnà lọmọ onínàkúnà àwọn agbésùmọ̀mí tí CDS ń pè lọmọ onínàkúnà àwọn apààyàn bẹ́ẹ̀ náà ni mọ́ mi Ọlápéjú Okos wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run ni o. God will continue to increase you in wisdom, amen, knowledge and understanding, amen. You are the best bro, you are loved, I love you too. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi fọlọ́run sọ̀tà nímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfi kí Ọlọ́run kó gbà wá ìjọba amújẹmújẹ níjọba APC wọ́n ní ẹ̀mí ẹnìkan ò jọ wọ́n lójú election 2027 ló ṣe pàtàkì fún wọn Ọlọ́run jà fún mẹ̀kúnnù Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panu. Mọ́mí Christiana Mustapha wọ́n ní akọ àtàárọ̀ sálàáfíà ní gbogbo wa àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀ nígbà kan náà àmì àwọn ọ̀tá ọmọ Yorùbá Oòduà á pa wọ́n run wọn ò ní dúró àwọn olóṣì wọn tẹ̀síwájú wọn gé ni o wọn ní Ọ̀gbẹ́ni Bobby kò ní rẹ̀yìn àmì o ẹ ò ní wólulẹ̀ àṣẹ o tàṣẹ Ìdùmọ̀rì ń gbádé fún mi I love you so much than anything yes yọ yẹ ìmọ̀ mi wọ́n fọ̀gẹ̀dẹ̀ lè kẹ́lẹ́ àwa bínú. God bless you man, love you too, love you. Bẹ́ẹ̀ náà ni bá mi Òkìnlá Adédọ̀tún wọn ní Olùkùnmí Bobby ọkọ̀ ẹlẹ́yà tí mo ọkọ̀ wòlíì mọ̀ látò yóyò CDS yẹn ti rúgi oyin pẹ̀lú ọ̀rọ̀ jàǹblá tó jábọ́ lẹ́nu ẹ̀yẹn àbí kò mọ̀ wípé ẹni ràfìlà fálà kan ni ó kú orí tí ó dé sí ṣé mo gbà fálà kan bá mi mú bọ̀ àmọ́ kọ́ Yorùbá lọ́dọ̀ yín. Sáà lè ṣe online class kí wọ́n ti mọ̀ kọ́ àwọn òwe Ìjẹ̀bú. Wọ́n ní ẹlẹ́rẹ̀gbẹ̀ ọ̀gá sójà tí kò lọ ọmọ ogun ẹ̀sùn kúrun jàre máa fi opportunity yẹn náà kọ́ Ìjẹ̀bú. Ẹlẹ́yà mi ọ̀wọ́n ẹlẹ́yà orí tíìmù mo rí ìfẹ́ ẹlẹ́yà orí TikTok wọ́n fẹ́ ti ẹlẹ́yà orí Facebook náà wọ́n ní ẹ̀ka lẹ́dàdé wà èmi ẹlẹ́yà tíìmù rí ẹjọ́ ṣé kí n máa bọ̀ kẹ́lẹ̀ bá mi yún ẹ̀yìn mi bá mi Òkìnlá Adédọ̀tún nọ́mbà wí o wọ́n láwọn ò ní sọ fún Bobby èmi náà nà sí wọn.
ẹlẹ́yà funny. Mommy, Miss Power, wọ́n ní Igbo people need to be careful and stop all the rubbish they are doing in order to take away other tribes' land as they are doing in Yoruba land. Báàmí Òkènlá Adédọ̀tun wọ́n ní Olùkùnmi ogun aláyànlé ni wọ́n ń pe irú ẹ̀ o. Ṣé àwọn ọmọ Ìgbò yìí ò kì í gbọ́ràn ni àbí kí ni gbogbo ìwà aláìnítìjú tí wọ́n ń wù ní ìlú onílùú àbí wọ́n ti gbàgbé pé bí a bá mú olè ń ṣe la ń yan. Ẹ sùn kírun jàre, mo ti sọ fún wa wípé ọ̀tá ilé àtọ̀tá òde, ọ̀tá ilé ni Ìgbò fẹ́ jẹ́, wọ́n ti súnmọ́ wa dáadáa, ọ̀tá òde ni àwọn Fúlàní, the same thing, the same motive ni ọ̀nà tán kan gbà ló yàtọ̀. Àwọn ti Fúlàní wọ́n kó bọ́n kó gbogbo ẹ̀wà, àwọn ti eléyìí àwọn náà fẹ́ gbalẹ̀ ni ṣùgbọ́n wọ́n rọra súnmọ́ wa, wọ́n ń fi owó ralẹ̀, àwọn náà wọ́n fi jọ fẹ́ gbalẹ̀ ni, mo ti sọ. Mọ́mí Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yóò máa lọ kẹ́dùn àbí yóò lọ máa kẹ́dùn ìyá rẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n yẹn Elrufai. Yorùbá dùn, yóò máa lọ, yóò lọ máa mo gbé fúnra wọn ó sì lọ. Bẹ́ẹ̀ náà ni báàmí Ogbóabè wọ́n ní real Hausa must rise up against Fulani is doing on their land. Ẹ kó ètò bàmí Bobby Ọlọ́run ní tó wọ́n ní kí bàbá Tinubu pín Nàìjíríà Nàìjíríà ọjọ́ tí mo já sí orúkọ ẹ̀ mo fẹ́ rẹ́rìn yó. Báàmí Òkènlá Adédọ̀tun ẹ̀yìn tún ni wọ́n ní Olùkùnmi Bobby mo kí Isaac Fayose wípé ó kú ìrọ̀jú kó àmúmọ́ra o Ọlọ́run ọba àtún nínú àmì. Mo kí pé ẹ kú ìpalẹ̀mọ́ ìnáwó Túnmigbé ti Ẹlẹ́hà ọjọ́ Sunday ni o. Aago 4 Nigeria time la fi sí o. Ṣé Ẹlẹ́hà ní àbúrò obìnrin tó ń wọ́kọ nítorí ọ̀rọ̀ private jet tí mo gbọ́ mi ò sá o. Ẹ̀yin náà fẹ́ private jet ó dáa o. Àti pé méjì lọ́wọ́ Ẹlẹ́hà ni wọ́n ti ẹ̀ láwọn ń bọ̀ wá yún ẹ̀yìn àwọn lọ́dọ̀ yìí wọ́n lọ́wọ́ àwọn òtẹ̀yìn. Báà náà ni mọ́ mi mẹ́rin òdùnú ìtèmi nìkan ní òbí ìtèmi nìkan àtàyà mi ibà láyọ̀ mi ọkọ àwọn ọmọge alálùbáríkà Emílẹ̀ ń ké sí máa mi lórí ìkànnì yìí gbogbo alábòsí ò ní sinmi wọn ní nísinmi. Ẹ jẹ́ àtẹ̀wájú yọ̀ọ́yẹ̀ yín mọ́ mi ẹ̀ mọ́ bá ń ká lọ àti mọ́ mi bomi Krista wọ́n tẹ lọ́ọ̀ sí àbọ̀ṣe máa ń tẹ̀. God bless you lovely. Mọ́ mi Moron Adébọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling tí wọ́n ní akú léde tí ẹ̀rù àjọkú léde rẹ̀ ni o àlọ́ rámi là rí o. Lámilámi náà mọ̀ pé wọ́n ti kọ̀rẹ́ẹ̀tì wá o. Wọ́n ní lámilámi ni o, wọ́n ní àlọ́ lámilámi láàrí kórè mọ́ láyìn kó mọ́ lámi gbogbo ohun tó bá lè lánú ọgbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ náà ni báàmí Sunday olóòtú wọ́n ní where are big pastors in Nigeria? All of them kept quiet, they are not supporting Pastor Dad Chomo in fighting this battle. Wọ́n tẹ lọ́ọ̀ sí àdúrò kankan nu wọn láti jẹta. Ibà màmí mo ti dọ́dọ̀ yín wọ́n ní Tinubu's government is corruption on steroid. Yusuf, you serve this nation and today your stewardship is challenged on corruption in the court. So you injected corruption steroid into the system when you serve. Bẹ́ẹ̀ ni kò jù bá náà lọ ó lè ló mẹ́sì ó lè tọ́ lórí àpáta yangi. At Dúpẹ́ Dáre wọ́n ní Bobby ẹ má dààmú ara yín ọ̀pọ̀lọpọ̀ Nigerians ò ní patronize UK university nínú Nigeria wọ́n lọ kàwé ní UK wọ́n lọ kàwé ní UK wọ́n jápa ní òótọ́ lẹ sọ ṣùgbọ́n sẹ́yìn ráwọn ọmọ olówó kan wà tí wọ́n bá ń lọ sáwọn university olówó ń bì tó jẹ́ pé bóyá bí ọ̀rẹ́ bàbá wọn ló ní university yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn máa yarí wọ́n á fẹ́ lọ irú Coventry. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ owó orí Nàìjà yìí kò yé mi o nítorí ìjọba ìlú yìí máa fi tax return ránṣẹ́ sí àwọn òṣìṣẹ́ ní òpin ọdún ní ìyẹn l'Amẹ́ríkà oníkálukú ni yóò lọ fáìlì ẹ̀ ó lè powó padà tàbí kí o sanwó padà. Ṣé wọ́n ti ṣe ètò bí eléyìí fún òṣìṣẹ́ láì fún wọn ní wàhálà torí gbogbo ìgbésẹ̀ wọn ni ó ń ní aráàlú lára járe àwọn tó lọ sórí ẹ̀rọ ayélujára wọn gan wọ́n ní gbogbo ẹ̀ jápọ̀ ni kò sí nẹ́tíwọ́ọ̀kì bíi tàwọn ẹ́mbásì káàkiri. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Dorcas Olúwatúnmiṣe wọ́n ní àwọn aṣòfin ń fowó sí ọwọ́ ni o wọ́n ń fọwọ́ sí owó yíyá fún Tinubu láti kówó náà jẹ obìnrin tó gbé òkú ọmọ Ṣáyà ti kú o òdodo ọ̀rọ̀ ni Natasha sọ please turn over. mọ́ọ̀mí Dorcas àwọn náà ni wọ́n ní àwáwí ní Ghana wí Trump kò fọwọ́ sí LGBTQ ní Amẹ́ríkà kò dẹ̀ lè fipá mú orílẹ̀-èdè kan kì í ṣe Trump gangan àwọn West ní Council of kìnnì kan náà pè wọ́n mo ti gbàgbé ó kọ wọn from Providence Rhode Island bẹ́ẹ̀ ṣe àwọn pẹ̀lú Amẹ́ríkà náà wọ́n ń bá Trump fà lórí ọ̀rọ̀ yẹn àwọn Democrat yìí àwọn ló ní LGBT sọnù. Bẹ́ẹ̀ náà ni báàmì Akínyẹmí òní wọ́n ní ogun alátakò ní Fani Káyọ̀dé bá pàdé o wọ́n ní ẹ kú lé o ẹ̀yin èèyàn mi Akínyẹmí òní from USA báàmì ẹ káàbọ̀. ibà màmí lẹ́ẹ̀kan sí wọ́n ní olódò idẹ MOD CDS SCOAS àwọn ọ̀gá ológun nù cons SCOAS please stop deploying Fulani soldiers to tackle Fulani terrorists àbí kò ṣeé ṣe. Past occurrences showed military protecting terrorists and citizens openly exposed to mass attack. Àṣírí náà tú lánàá.
wọ́n ní Marahutu Islamaya àti agbẹnusọ yín Ahmed Abdulrazak ẹ̀yin mùsùlùmí jàgídíjàgan alákatakítí ẹ̀yin tí ẹ jìnnà sí àlàáfíà ṣùgbọ́n súnmọ́ iná orí gbogbo yín ti burú ó bu ògiri lẹ́yìn Iran ẹ̀yin lọ́pọ̀ máa súnkàn inshallah. Mọ́mí Mabel Akínbọ̀bọ̀ láwọn ní Olúwa darapọ̀ mọ́ yín Ọ̀gbẹ́ni Bobby àti àyà mi o ẹnikẹ́ni tí ọ̀rọ̀ Sunday Igboho bá ti ń bí nínú kí ó lọ hangimọ̀ transformer final sọ́tọ̀ mọ́ mi fàyẹ̀ transformer tó ń dún ẹ mọ̀ pé transformer máa ń gbin ó níná lórí nù. Wọ́n ní kókó ọ̀rọ̀ wa ní Oòduà Nation ọlọ́gbọ́n dorí ẹja mú ní Tinubu from USA. At Ekundayo wọ́n ní they are not working for Allah, they are scamming Muhammad and Allah, working for themselves. Àwọn tán pẹ̀lú ọmọ nínàkúnà nù. At Tina Ọláfòsì wọ́n ní bọ́dà mi Bobby ẹ kú iṣẹ́ ìròyìn ayọ̀ Ọlọ́run ní í ṣe òwe ṣeun wọ́n ní ẹ wò ó kọ́ máa fọwọ́ kan ọmọ Amẹ́ríkà yẹn ní Nàìjíríà tí wọ́n bá fẹ́ rí ojú pípọ́n Trump Amẹ́ríkà ò fi àwọn ọmọ wọn ṣeré bíi ti Nàìjíríà o ẹ máa báṣẹ́ bọ̀ jàre báṣẹ́ bọ̀ ní kì í ṣe báṣẹ́ lọ ẹ ń bá lọ ló bá kú yóò yẹ ìmọ̀ mi wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọn tó bẹ́ẹ̀ kan fọwọ́ kan ẹ rí pọ̀ gan yan fandafanda jọmọ onílẹ̀ lọ mọ́ bá mi Rufus Sunday wọ́n ní ogun alénimádẹ́yìn ní ogun tó bá fà ní Káyọ̀dé kiri ogun ìpọ̀ fún o bọ́n ṣe ń brand ogun fún Alhaja Rafiat Eyiwa wí mo ti dọ́dọ̀ yín o wọ́n ní Nigeria government be wise and think wisely. All the houses that they are demolishing don't make any sense. They can just confiscate those buildings and convert them to either schools, hospitals or government offices. Èmi náà sọ bẹ́ẹ̀ o. Mọ́mí Tóyìn Adéoyè wọ́n ní ibà lọ́bí Bobby lọ́bí bàbá ibà loyalty. Mọ́mí mọ́ kì mí délẹ̀. Ọ̀gbẹ́ni Bobby lọ́bí tí a ibà akọrin ayọ̀ wà láì kùndùsì fún yín àtàyà mi náà gbé fún yín ìdọ́bù. Àyà ní ká triple ẹ̀ o. Ibà àtúnbí tó gbá ski wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́mí ẹ̀yìn gan ẹgbà ski ibà iye ibà wẹ̀dẹ́ ibà gbé wa débẹ̀ ibà àbòsí gbé fìlà gbé borùn ibà no sharia Yorùbá land Yorùbá nation ogun mọ́mí mọ́ gboyè Oòduà Nation káfàtà nogun ibà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àmì mọ́mí kan sọ fún mi pé gbogbo ìgbà tí bá ń ṣe program ní kí mọ́ kí gbogbo oyè mi ò mú ni àyọ̀ ìgbà táìmù mọ́mí oyè pọ̀. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òbí ṣe bí gbogbo wọn níjọ ń pín owó tí olódódé ń yá ni lérí ibúnigúnmi ẹlẹ́mìí Sátánì. At Okunlọ́lá Lam wọ́n ní òbí sí òfin orílẹ̀-èdè wa ṣé mẹ̀kúnnù nìkan ló wà fún ni bàbá àwọn Boko Haram Gumi wà ń bẹ́ẹ̀ bàbá àwọn Prodigal Sons wà ń bẹ́ẹ̀ kí ni ohun tí CSI wí tí ó fi jẹ̀bi ọ̀rọ̀ familiarity leads to simplicity CSI be more strict on your actions ojú wa ń lọ. Mọ́ mi mo súnmọ́lá olíwo tèmi nìkan ṣoṣo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ọkọ̀ àwa sí màmá Fani Káyọ̀dé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ ìwà èèyàn máa lọ ń dúró dì níwájú olódòdè tètè ronú àkókò ń lọ Yorùbá Nation làwọn ń béèrè lọ́wọ́ rẹ o mo rí pineapple mo rí love mo rí flower àyà ní pineapple náà kò kì í ṣe pineapple oh serious mọ́ mi Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Bobby Elrufai pineapple mọ́ mi bọ́ wọ́n ní Elrufai sọ pé Tinubu ló pa ìyá òun wọ́n ní ẹ bá mi sọ fún Buhari àti Malami ló pa ìyá Ìgbòho bẹ́ẹ̀ ni gbèsè ló máa pa gbogbo wọn nílé aṣòfin ẹ fi wọ́n lẹ̀ wọ́n fẹ́ tọ́lá ni. At Agnes Ọ̀sọ́adé mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby nǹkan tó bá ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ Kwara ọwọ́ CDS ni wọn yóò bá níbẹ̀ ọmọ àlèburúkú sí ọ Bobby mami lẹ́gbẹ̀ẹ́ náà fẹ́ kọ́ bíi tí Èkó mi Èkó àwọn ọmọ jayéjayé ire wọn tẹ lọ́ọ̀ sí a wọn ní kí n jayé orí mi ẹ ṣeun máa mi o bẹ́ẹ̀ náà ni at Olúwafúnmilọ́lá wọn ní ogun aláyànlé ogun tó fi ń ja Fani Káyọ̀dé mọ́mí lújẹ̀ṣà mọ́mí Elizabeth oyiniya dádì nǹkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrẹ́ àìbákà síwájú ohun tí ẹ gbìyànjú láti sọ ní ogun alátẹ̀lé tàbí aláyànlé kò sí ohun tí ó ṣòro ó ṣe fún Ọlọ́run fún ìyàwó Fáyọ̀sé wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Oòduà Nation no going back bẹ́ẹ̀ náà ni àtìmọ́mí Agnes Ọ̀sádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ayé yín kò ní yẹ̀ àmì kò ní yẹ̀ lẹ̀ àṣẹ Ìdùmarè ẹ jọ̀wọ́ ẹ bá wa ṣe iṣẹ́ fún àwọn olùfisùn bàbá olóyè Ìgbòho kí wọ́n lọ máa ságolo kiri ìgboro Kaduna jàre o wọ́n sagolo dé Kaduna àwọn alálẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ náà ni mọ́mí Eunice Falaye wọ́n ní Yorùbá Nation wọ́n ní tatiwere ń tèkúté ilé wa bí amọ̀ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó wọ́n tatiwere tètè máa bọ̀ wá àwọn ọmọ rẹ̀ ń retí rẹ̀ o Oòduà Nation ló gbọ́ àwọn tẹ̀lé ọ̀sẹ̀ àmújẹ́rì mọ́mí wọ́n pè jáde ohun náà fi pè yóò sì gbọ́ ó ti gbọ́ ń bọ̀ wá bẹ́ẹ̀ náà ni àti unique baby girl wọ́n ní kí Fani Káyọ̀dé lọ tún ìwà rẹ̀ ṣe nítorí ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn o wọ́n ní serve right kó lọ fi omi lò mọ́mí Olúṣọlá Adébáyọ̀ àìrò pé wọn ò ní dédìí kọ́mẹ̀ntì mo rí wọ́n ní ogun alárùká ní o ẹkún ìyanu o
ẹ kú ìyànjú náà fẹ́ kọ̀ ẹ bá mi kí àyà wa àyà náà gbọ́ wọn tẹ lọ́ọ̀fù àti nǹkan panu ṣé wọ́n jẹ́ kí Sunday Igboho gba ìkẹ́dùn lórí ikú ìyá rẹ̀ abẹ́ẹ̀ rí bó ṣe wà nìyẹn o ó láti faramọ́ wọ́n ní kí El-Rufai faramọ́. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ohun tí ẹ̀ ń sọ nísinsìnyí ni wípé kí ẹrú mọ́ra rẹ̀ lẹ́rú kí wọ̀fà mọ́ra rẹ̀ ń wọ̀fà bẹ́ẹ̀ ni kí ìjòyè kó má ṣe bí ọlọ́ba kí Fúlàní bọ̀wọ̀ fún ẹni tó jù lọ yes Tinubu ju gbogbo wọn lọ all together join together. Báàmí Adétáyọ̀ Adégáyé wọ́n ní Obi mélèé ṣàìgbọ́ Bobby o mélèé ṣàìgbọ́ Bobby o torí ìròyìn gidi wà níbẹ̀ o mélèé ṣàìgbọ́ Bobby o mo ti sọ para yín mo ti kọ́jọ̀gbọ̀n. Báàmí yóò yẹ yín tálẹ́ǹtì fúbọ̀dì ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from network New Jersey USA wọ́n tẹ́lọ̀ sí àwọn fúnṣẹ́rìn báàmí ọlọ́run ẹmúnú mi dùn yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ. ẹ jẹ́ àwa lọ tààràtàrà sọ́dọ̀ àti Martin Adébọ̀wálé wọ́n ní go on CSI àwà lẹ́yìn rẹ̀ bíi ké bó lọ́mọ ogun wẹ̀yìn rẹ̀ wò. Mọ́mí Oyèmí Sálà wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní àwọn Islamic group yẹn ó yẹ kí ìjọba gbogbo kókó gbogbo wọn rí ti Boko Haram ẹjọ́ ẹlẹ́jọ́ ni wọ́n ń dá sí àwọn amukun mẹ́kọ wọn tẹ̀lé ọ̀sáwà. Báàmí Kẹ́hìndé Òsèní Sàlímù ọmọ wo lódò ọba àtòótọ́ ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́ wọn ni ẹ̀ka àárọ̀ sàbàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun Ọlọ́run ní í ṣe àbọ̀ Ọlọ́run Elédùmarè ọba òkè yóò máa bá yín gbé àmì tẹ̀bí tara yín náà o àmì àtẹ̀yìn náà o. Ó dá o ẹ káàbọ̀ padà o ẹ ní pápá àpẹ wá nǹkan jókòó lé àròjọ musolókun o kẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi tútù tàbẹ̀lẹ́rìn dòdò tẹ́mọ̀ fi tì sọ̀hún bó sì ṣe olówó ń fadoro lifting tea ẹ mọ́ jù gbóná ju ẹ gé lemon sí ẹ fi honey ní kẹ́ ẹ lò ẹ mọ́ lo oyin gan ni o original ẹ mọ́ lo sugar ẹ bá máa lo sugar ẹ lo brown sugar díẹ̀ kẹ́ ẹ mọ́ fi tì sọ̀hún kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n á mọ́ gbé yín débẹ̀ wáìnì sì pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ mọ̀mọ́ mi Victoria Bàdéjọ wọn kó wáìnì lẹ̀ ọ̀gẹ̀dẹ̀ sì pọ̀ fáwọn tó fẹ́ jẹ fruit bó ti jẹ́ pé ẹ̀mí ọ̀gá ẹlẹ́yà bínú wọn ní kí mọ́ mi fún mi lọ́lá bí olùkọ́ mọ́ ti ọ̀gẹ̀dẹ̀ sí àmọ́ ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti ìdẹ̀ wọ́n fi ń gbàdúrà fún wa ni. Ó dá ṣé ẹ ti jókòó déédéé ẹ mọ̀ bá wa pín fáwọn olólùfẹ́ yín bó dọ́dọ̀ ta yín náà ó escape débẹ̀ ni kánsá ti wà well informed torí information is power bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá wa fi ránṣẹ́ bọ́ bá dilẹ̀ bó bá dínú yín 3 conditions ni bó bá dénú yín bọ́ bá dilẹ̀ torí wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ́ẹ̀ lọ́wọ́ àfi tipátipá ti kúkú mú yàn kankan ṣùgbọ́n mo mọ̀ wípé àwọn mọ̀mọ́ wa ọba wa sẹ́ndì ẹ̀ àwọn bàbá wa àwọn olólùfẹ́ wa bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá kọ ìmọ̀ràn yín sínú comment section kó mọ̀ ju 5 lines lọ. Alákọ̀ọ́kọ́ ẹ mọ̀ gbàgbé o àlùjọ rẹpẹtẹ lọ́jọ́ Sunday ẹ ń bá lè lọ ṣọ́ọ̀ṣì according to time Nàìjíríà la fẹ́ lò 4 PM Nigerian time wọ́n ti ṣèǹjì aago ẹ mọ̀ calculate gbogbo time tí aago bá bọ́ sí lọ́dọ̀ yín 4 PM Nigerian time lọ́jọ́ Sunday ká tó ṣe news lálẹ́ ká tó ṣèpàdé ọlọ́mọlé a ṣe àlùjò díẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ lè ṣe ìsìnà fẹ́ẹ́rẹ́ mo fẹ́ ṣe tún mi gbé èmi àti ẹ̀mí ọ̀gá bóyá fi ààyè ilẹ̀ gan tí ẹ gbójú yín tẹ́ gbé wọlé à ń gbó nílùú bọ̀ à ń gbó lórin bọ̀ wọ́n bá wa kọrin fún yín á kùlùbọ̀ ọ̀dì ẹni tí ò bá wá wá tó bá ní wọn dárúkọ wọn kí òun wọn kí everybody o. Ó dá alákọ̀ọ́kọ́ ní ròyìn tó ní ẹjá lọ sí ọ̀dọ̀ àjọ Amnesty International wọ́n fi ohùn líle ránṣẹ́ sí ààrẹ olódòdẹ wípé ẹ̀kàn tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ lórí ìpànìyàn Nàìjíríà wípé ẹ̀nà ní ẹ̀mí àwọn ènìyàn bí ìgbà tó jẹ́ pé ẹ̀wà reckless àfi kẹ́ ẹ sáàmù kan sí kẹ́ ẹ mọ̀ ṣe press briefing sọnù useless press briefing. Wọ́n ní àwọn ni wọ́n accuse ààrẹ olódòdẹ bẹ́ẹ̀ wípé failing to protect Nigerians in the wake of fresh violent attacks in Jos, pointing out that issuing turgid statements to console victims are not substitute for decisive action. Wípé action yàtọ̀ sí kẹ́ẹ̀mọ́ kẹ́dùn kẹ́ẹ̀mọ́ tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ kẹ́ẹ̀mọ́ ṣe skills wọ́n bá bèèrè pé kí lẹ́yìn ṣe ẹni ẹ ti ẹ̀wọ̀n abẹ́ ṣe kó nǹkan ogun fún àwọn ní dáì kí drone tó yẹ kó pọ̀ lọ yẹ́yẹ́ kí lẹ̀ dúró dé wọ́n ní àwọn òkó yẹn jẹ́ o Nigerian authorities failure to tame the tide of this violence is costing people's lives and livelihoods, and without immediate action many more lives may be lost. While President Bola Tinubu has been promising to implement new measures, when he promises money, promise and fail. To address the rising insecurity in the country, the attacks in Plateau State and recently in part of Benue, Zamfara and Kebbi highlight that safeguarding lives and property is not a priority for the current government. Ibi tó ti sọ lọ́wọ́ náà ni àjọ kan ti dá sí wípé àwọn yọ useless kúrò nínú tàwọn ṣùgbọ́n press brief fún kánmọ́ báyàn kẹ́dùn yìí ṣé kò sú yín ní mọ̀jù kẹ́dùn lọ
mo ní sẹ́yìn wá ń pe ìjọba olódòdó ní ìjọba ìbánikẹ́dùn ni wọ́n náà ti pè ọ́ lórúkọ wọ́n ti sọ wọ́n lórúkọ ìjọba ìbánikẹ́dùn mo ní ó mà ṣe o Nàìjíríà press brief ojoojúmọ́ à ń gbìyànjú omi ló pọ̀jọ́ ká lọ wọ́n ní ṣe bí láìpẹ́ yìí ní ọ̀gá ológun wọn pátápátá ìdáhùn lọ́wọ́ wa wọ́n láwọn ọmọ nínàkúnà wọ́n náwó dànù wọ́n ná ẹ̀mí dànù wọ́n ná ẹ̀mí nínàkúnà ẹ̀mí ò ní válù túmọ̀ ẹ̀ ń tẹ́ sọ fún wa nìyẹn tán bá káwọ́lẹ̀ àwọn fọwọ́ra wọn lórí àwọn ò ní pa wọ́n bí ọmọ onínàkúnà nu bíbélì ó ṣàrí dáríjì gbà lọ́wọ́ bàbá rẹ̀ mú ń gbó bọ̀dá yẹn báyìí mú ń gbó wọn báyìí pé wọ́n ń ṣe bí ẹ bá ń parí ẹ̀ lórí àgbàgbé la wà ṣùgbọ́n mo sọ lọ́kàn mi ẹ ń bá wọkàn mi yóò mọ̀ tí mo sọ. ṣé àwọn ilé ẹ̀wọ̀n bó ṣe lọ pààyàn ṣé àwọn ọmọ onínàkúnà lélẹ̀ ẹni wọ́n ná àwọn ẹ̀mí èèyàn náà wọ́n ná nǹkan kan ẹ̀mí èèyàn náà ná nàkúnà yẹn ẹ sì fẹ́ dáríjì wọn. ó jẹ́ àgbọ̀n tí iléeṣẹ́ ológun kọ́ o wọn náà kọ̀wé jáde wọ́n kọ lẹ́tà sẹ́yìn ọmọ Nàìjíríà mi ò fẹ́ kà tẹ́lẹ̀ wọ́n ní nínú fara Ọ̀gbẹ́ni olórí àwọn ọ̀dọ́ níbi tó ti pààyàn náà bá wí o wọ́n ní the attention of headquarters joint task force operation enduring peace has been drawn to a false comment by one of the youth leaders of Angwan Rukuba community circulating on various social media platforms, alleging that troops provided cover for the perpetrators of Palm Sunday unprovoked attack at Angwan Rukuba community in Jos, North local government area of Plateau State. Ordinarily, the reply to the comments made by the youth leader would not have been necessary, especially when àwọn ọba ti fojú fò wípé àwọn ọba ti dọ̀rọ̀ rẹ̀ nù. Ṣùgbọ́n especially in the moment of grief pé àwọn kẹ́dùn lọ́wọ́ ẹ̀ yé kẹ́dùn. Wọ́n ní ìbànújẹ́ dorí àwọn kodò. But for the purpose of clarity and the benefit of well-meaning Nigerians, it is expedient to state unequivocally that at no point did troops provide any form of cover for the terrorist elements who carried out the unfortunate attack that claimed the lives of innocent citizens. Rather, troops on receiving a distress call on the unfortunate incident swiftly mobilized to the scene, which was far away from where they were deployed, and observed that the attackers had fled. Troops acted professionally to avert what could have spiraled to endless itajesile. Specifically, 4 gun trucks mounted by troops were dispatched to the incident scene, and they acted professionally on El-Buba. Oh, nǹkan yín létí. Nǹkan mi náà lẹ́nu bí mo ṣe kà. Nǹkan mi lẹ́nu nígbà téèyàn bá mu ọsàn tí ò tí ì pọ̀n tàbí nígbà téèyàn bá mu ọsàn wẹ́wẹ́. Nǹkan mi lẹ́yìn wọn ò fẹ́ kó bá lẹ́yìn jẹ ìròyìn ilé ìbàyàn lẹ́yìn jẹ. Imagine kò ṣeé kà gan ó yí tírátíra lẹ́nu mi. Excuses ṣá àbí ṣe excuse lélẹ̀ náà báyìí ẹ wá ní normally kò yẹ kẹ́ ẹ dáhùn wọ́n bá ti dáhùn irú pẹ́sì irú kìíní báyìí ó kàn wọ́n lára nìyẹn ó bá wọn lábàádì. olówó àfà àti iléeṣẹ́ ológun fi sọ wípé káwá wo bọ́n ṣe dóòlà èèyàn tó 150 tí wọ́n bá jó lọ wípé àwọn tó lọ pààyàn tán ní Plateau wọ́n tún yabo ibòmíì ní Mẹ̀dúgùrí pé àwọn sì fọ́ ilé àtàkì abduction yẹn. Ọ̀gá ológun kan náà sọ̀rọ̀ wọ́n wíwó tó wò tó báyìí ẹ̀hàn ti arrest 1359 suspect àwọn kidnappers kan wọ́n sàsọ gbogbo ẹ̀dá alẹ́ ẹjá àtẹ̀sí ẹjá gbọ́ lẹ́nu wọn. half opportunity yẹn náà yà lọ́dọ̀ Minister of Defence bọ̀dá Christopher ẹ mọ̀ pé Natasha sọ̀rọ̀ sí wọn lánàá àwọn náà sọ̀rọ̀ díẹ̀ lónìí ẹ bá ń tẹ̀sí ẹjá wò. Of civilians, men, women and children using about 17 vehicles. In a swift response, a quick reaction force reinforced the troops, repelled the attackers and launched a pursuit towards the Mangari area. Sustained military pressure forced the terrorists to abandon both the civilians and their vehicles, effectively preventing the mass kidnapping. Over 150 civilians were rescued and safely moved to Buratai for reunification with their families. Joined by Lieutenant Colonel Sanuba, Media Information Officer, Headquarters, Joint Task Force Northeast Operation Hadinkai says, the operation highlights its vigilance, rapid response capability, and continued commitment to protecting civilians and maintaining pressure on terrorist groups in the region, especially as the Easter period approaches. Operation Safe Corridor was established in around 2015-2016 at the peak of our insurgency as a response to the challenge of how to handle low-risk people who were volunteering
to surrender because there were very many at that time. These people were referred to as low risk because of the circumstances in which they became members of the group. And what are those circumstances? We recall that at a time, places like Goza, Madagali, Bama, and all those population centers were under the occupation of these criminals. So as kinetic operations were intensifying and they were being cleared from all those places, they packed a lot of able-bodied men from those communities, conscript them and force them to join their group. As kinetic operations are intensifying, as those areas are being cleared, some of them seize the opportunity to run and surrender. So the question now is that what do we do with those that have surrendered? Defeat is temporary, victory is forever. We are going to be victorious. As we are winning, we'll continue to move. All those ones that keep on speaking bad about Nigeria, Nigeria is greater than everybody. This is a blessed country, whether you like it or not. And your bad words, your bad comments will not demoralize us. We will continue to remain focused on what we are doing. We're going to achieve success, and Nigeria will continue to be free. Efforts have been made. New things are going to come in so that we can ensure that we give them also support. Our own idea is we should have new equipment to fight with. We should have aircrafts and drones and combat drones dedicated to each theater. ó náà lẹ́sìn gbọ́ lẹ́nu bọ̀dà Musa yìí wọ́n ní tó bá wọ anybody ló lè fẹnu wọn sọ ọmọ òràn yẹn ọmọ ti wọ tán ọmọ màmá àti jẹ́ ń lọ ó dá àwọn ẹja wá àti ìgbọ̀n kankan ẹja dọ́dọ̀ Rufai òsè ní nítorí ó gbé ìkànnì bóyá gbẹnusọ iléeṣẹ́ ológun ni àwọn èèyàn sáfẹ́ mọ ìdí tó fi jẹ́ wípé wọ́n ń gba àwọn ará bíi padà sí ìgboro ayé wọ́n ń dáríjì wọ́n ń rehabilitate wọn tó sì jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe tó náà ó ń ṣe àkóbá fún àwọn aráàlú ni ó ń ṣe púpọ̀ àwọn aráàlú sí ni kó sọ pé káwọn aráàbí ìṣèǹjì ṣé wọ́n lè gba ẹ̀mí mímọ́ náà sínú ayé wọn náà tán ní ẹ̀mí mímọ́ kan tó bẹ̀rẹ̀ iṣẹ́ wèrè tẹ́lẹ̀ ẹ̀mí mímọ́ nìkan ló lè ṣèǹjì èèyàn ó dáa o bóyá sì mọ́ fún wọn ní omi tíra àmú tán bá ti gẹ́gẹ́ bí mùsùlùmí torí mùsùlùmí lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ní wọ́n alákatakítí ẹjẹ́ ń fi sí alákatakítí ni wọ́n gbọ́ bó lẹ́sẹ̀ mọ́ bọ́nìgẹ́ ni èèyàn nínú ẹ̀sìn mùsùlùmí téèyàn bá máa bọ́nìgẹ́ àbí wọn ìbọ́nìgẹ́ nínú ẹ̀sìn mùsùlùmí ẹjẹ́ ó yé wa o torí àwọn èèyàn fẹ́ mọ̀dí tílé àwọn iléeṣẹ́ ológun ṣe ń pọnnu mọ́ kìíní àná tó ń pọnnu mọ́ ni. Forgiven through this de-radicalization are seen to go back to crime. They form the bulk of some of the fighting forces. In fact, they go back to their villages, they have skirmishes, and they reintegrate themselves into this because the de-radicalization, I do not see an sort of like an economic throughput that will act as a measure from stopping them to go back into these vices. So why are we doing it if they just find their way back into the crime ecosystem? That's the second question, sir. Now to the question of reintegrated clients going to their community and fomenting trouble and joining groups that are causing trouble. I think the reality on the ground does not support that assertion, Rufai, because Operation Safe Corridor has a structured and well-developed system of screening clients and providing the psychosocial and other forms of support we provide for them. And at the end of their training at the DDRO camp, we don't just insert them into the societies like that. The reintegration is even done by the various state governments. We only provide the environment conducive for them to be reintegrated into their communities. From there, the state governments, traditional rulers, and other key leaders, including the security agencies at the local level, continue the monitoring of the clients, ensuring that their behaviors are inconsistent with the training they have imbibed at Operation Safe Corridor. So I'm bold to say that no member of clients that has left Operation Safe Corridor has been found to foment trouble in their various communities, cutting across Edo State, Akwa Ibom in the south to Ebonyi in the southeast, down to the north and other parts of the country, even including our neighboring countries like Niger, Cameroon, Mali, Burkina Faso, and others. So I think one of my reasons for being here is to put this record straight, Rufai. Okay, General. Please, I'm happy you put it straight by saying you have community, state governments, religious leaders, traditional rulers checking them as regards their conduct.
Do you have a monthly report by the traditional rulers, state governors, and all of that published of their conducts on a monthly basis, an appraisal on a monthly basis for them? Typed, documented reports on a monthly basis for all the people that went through DDR. And if it's there, can these case studies be shared? Okay. Can I respond now, please? Yes. I think I would take this as a recommendation, Rufai, because that is the purpose of this engagement. Operation Safe Corridor is not a 100% foolproof, faultless entity. It's a work in progress. We are transparent, accountable, and open to suggestions like this. We always wait for reports of misbehavior by clients, which so far has not, is more like zero. So I think moving forward. Ẹgbẹ́ Ogbeni yín sàn moving forward kí ni mo ti mọ̀ nígbà tó bá ti ń ká lólo rẹ̀ báyìí inú sì ń bí mi inú ò bí ẹ̀yin ni abẹ́ ẹ̀gbọ́n ó fẹ́ràn ara rẹ̀ sọ pé faultless òun náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó sọ wípé òun lè fogún ẹ̀gbà rí wípé kò sí kankan nú wọn ẹ̀rí tẹ́ fi mọ̀ pé kò sí kankan nú àwọn tẹ́ ti train tó padà sí di ẹ̀bí rẹ̀ ẹ̀rí dà ó ṣe wá sọ pé kò wà overall 100% faultless túmọ̀ ẹ̀ ní pé àwọn faults kan wà ń bẹ̀ wọ́n sì ń fún yín recommendation imagine so ẹ kàn gbé kíní kalẹ̀ ní recommendation feedback lórí àwọn criminals àwọn apààyàn kò ká mi lára ẹ wá ń ta darí wọn sílùú ó dẹ fún wa lẹ́rìí ẹ fún wa ń document ẹ fún wa ń data wípé àwọn tẹ́ ti taari sílùú rẹ o iye ọdún tó ti lò rẹ o wọ́n ń ṣe dáadáa iṣẹ́ tó ń kọ́ rẹ o iye ẹ̀dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ ẹ̀dẹ̀ wá ń sọ fún wa wípé is a safe corridor kò corridor yóò safe is an unsafe lọ́dọ̀ tí a síbẹ̀ náà gbogbo pátápínra rẹ̀ kò sí ìyàtọ̀ nígboro ayé wọ́n ń pààyàn sí ni wọ́n ń pọ̀ sí ni kò dín nǹkan kan kù bí bẹ́ẹ̀ bá try nǹkan kan tí ò bá wọ́ọ̀kì o tún try lẹ́ẹ̀kejì kò wọ́ọ̀kì o tún try lẹ́ẹ̀kẹta kò wọ́ọ̀kì o dẹ̀ tún wá ń tẹra mọ́ òun tẹsán mọ́ òun tẹ bẹ́tọ̀dù yẹn ni ó pa ọ́ ẹ jẹ́ àgbọ̀ síwájú sí mo fẹ́ kán yẹ̀yẹ́ ara wọn níwájú kámẹ́rà ẹsẹ̀ wa ń wá recommendation ò síwó lẹ̀ ń wá ta ló fẹ́ recommend fún yín ebẹ́ ìlẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ àmọ́ ni ṣebí kan nu wọn wá lọ́jọ́ tó náà ti ajáàkì ẹ̀ mọ́ lọ́wọ́ ó náà ti ajáàkì àwọn làwọn bẹ̀rẹ̀ ẹ̀ wá wò ní ìsìn kò wà faultless ẹ ti kó bára yín gbogbo ń tẹ́ fọwọ́ ẹnu ara yín kọ ẹ ti fọwọ́ ara yín ẹ ti fi ìrèsì ẹ̀ dànù èèbò tó ṣe pẹ́ńsù ló ṣèrè sáà ẹ̀yin náà lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ dáadáa wípé ẹ̀ ń pọ́n lé operation safe corridor ẹ̀yin náà lẹ́ni kò wà faultless ẹni kò wà faultless ìtumọ̀ ẹni kò wà faulty láwọn ibì kan ẹ̀ ní record kí lẹ wá ń ṣe fún. That not all terrorists are people who choose to go into indoctrination. In fact, the example was given that there are some people, let's say, who are abducted as they're conducting their daily business and they are forced to choose between losing their lives or joining to fight with these evil forces. And the question kept being asked, well, what are we supposed to do with those who surrender? And to me, it felt like somewhat of a rhetorical question because if you look at international best practice, surrendering is not a reason to grant immunity. So why is it that we can't prosecute those who surrender because they have committed crimes and then follow on with rehabilitation and so forth after prosecution has occurred and people have served their time and the full wrath of the law has taken its course? Thank you very much, ma'am. Exactly what you said is what is happening in Operation Safe Corridor. Operation Safe Corridor does not provide amnesty just because you surrender. Operation Safe Corridor comprises 17 ministries, departments, and agencies, including the Ministry of Justice. It is the Ministry of Justice that screens and categorizes those that surrender and those that are arrested along the line of low risks and high risk and medium risk, as the case may be. So it is those low risks that are handed over to Operation Safe Corridor, that Operation Safe Corridor admit and administer de-radicalization and psychosocial therapy to them. So the criminal justice system is live and running its course. Hundreds of those that have been found guilty are serving different jail terms across different parts of the country.
So the screening that leads to any client being categorized as low key before they are brought to Operation Safe Corridor is very comprehensive, encompassing every security agencies in the country. Okay, Brigadier General, if I may just add to that, how many people does one have to have killed to be considered low risk or on the low tier? Because we are speaking of terrorists who have killed and maimed and abducted. So for it to be low tier, is it that maybe you only killed 5 people? Or you only people? I'm just wondering how we arrive at that categorization that, this guy's level of terrorism was a little bit better than another person's level of terrorism. Yes, let me inform you that those that are that come to Operation Safe Corridor, some of them have not even seen somebody killed in their life. Some of them, like I said, are abducted and they are made to run errands, fetching water, fetching firewoods, and going for different forms of different types of messages. And to ask of the criteria that categorize them, that is the exclusive responsibility of the Ministry of Justice, and they are doing that. ṣùgbọ́n ládùúgbò gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ dálẹ̀ tí wọ́n ń lọ wájú tí wọ́n ń lọ ẹ̀yìn forth and back wọ́n ní wọ́n bí wọ́n léèrè ní ìsìn wípé kí ni patẹ́ ń kó kí ni process àti ìgbésẹ̀ tẹ́ ń gbé láti make sure wípé àwọn tẹ́ ẹ pè ní low risk yìí ẹ̀ ń dá wọn padà sí àárín ìlú báwo lẹ ṣe ń ṣe kí ni ìpèsè tẹ́ pèsè fún wọn láàárín ìlú tẹ́ ń sọ yìí náà nítorí tó bá jẹ́ wípé èèyàn kan mu ọtí tàbí tó mu for example oògùn olóró ni tó jẹ́ pé oògùn olóró yẹn ló mu bóyá ó mu skunk àbí ó mu ice kó tó di wípé ó darapọ̀ ó bẹ̀rẹ̀ sí í ṣe bí wèrè yàtọ̀ sí àwọn tí wọ́n fi ipá kó o tán fìbọn sí lórí wípé wọ́n jí wọn gbé wọ́n wá sọ fún wọn pé kàn darapọ̀ má wọn yàtọ̀ sí àwọn tó ń run errand lóòótọ́ nínú àwọn tó ń run errand fún wọn wọ́n lè fi tìpátìkù kù mú wọn táwọn náà sì rí wípé nígbà tí ìjọba ti já wọn kulẹ̀ náà ṣe kúkú di ọmọ ọ̀dọ̀ fún àwọn oníṣẹ́ láabi ṣùgbọ́n àwọn tó ti ń pààyàn àwọn tó ti ń mọ̀gùn olóró tán wá padà sí gbòòrò ó kàn dàbí amúgbó ni amúgbó lásán gan-an láti rehabilitate wọn kò easy pé èèyàn mugbó àbẹ́ni tó ń ṣe ògùn olóró tó ń mu ògùn olóró àti rehabilitate wọn ò easy àwọn eléyìí ti wá mu ògùn olóró wọn ti wá dájú ọ̀dájú yẹn náà wá ń lò fi pààyàn kí lẹ rí ṣe sí i bẹ́ẹ̀ náà sì ní kí lẹ fẹ́ ṣe sí i torí wọ́n ti ń rówó abẹ́rẹ́ bọ́ ṣe ń tẹ́ pẹpẹ owó ní lójú agbágbé ni owó tó ń gbà lọ́wọ́ èèyàn owó tó fi ń pààyàn owó tó fi ń jiyàn gbé wọ́n ní bísínẹ́sì ní fáwọn at the same time àwọn tó fi ń ṣe àwọn mú ìlérí jihadism ṣe kí ni ọ̀nà tí wọ́n bá padà sí ìgboro ṣé iṣẹ́ náà kọ́ ni tán dẹ̀ máa rówó gidi bó o lójú wọn ṣe máa kúrò nínú iṣẹ́ láabi àti wípé bí àwo bá jẹ wọ́n Thank you very much, ma'am. Terrorism, as we know, is a global phenomenon, and the causes of terrorism are broad and many. What Operation Safe Corridor seeks to do is to reduce the recruitment, the people, gullible Nigerians who are brainwashed and recruited into terrorism and other violent crimes. So to the metrics that we use in evaluating our success otherwise, I think it's very empirical that the relative peace Nigeria currently enjoys, despite the incidences here and there, is a product of the combination of the kinetic line of operation and the non-kinetic line of operation. You consider this peace? Relative. I deliberately use the word relative peace because we know that there was a time even Transcorp here was not as safe as it used to be before. There was a time where the number of roadblocks on the road before we got here, probably there are always very many. And we know that there was a time in this country where critical infrastructures have been bombed in Abuja and other population centers in Nigeria. So relatively put together, what we are currently enjoying, despite some few incidences here and there, is the net product of the combination of the kinetic and non-kinetic operations. So this is a very solid metrics to measure the success of Operation Safe Corridor. I'm not sure the metric. General, yeah. I'm not sure people will agree with you that it's relative. People will debate it with you and argue with you. And if you say there are metrics, I just asked you one metric now, and you say you are taking it as a recommendation. So that's a talk for another day. I don't think there are enough metrics. But what's your message to Nigerians? As regards terrorism, yeah, message to Nigerians. My message to Nigeria is that
terrorism thrive where there are various factors, and it takes the whole of nation to defeat terrorism, because terrorism is people-centric. So I will urge Nigerians to join hands together with the Chief of Defense Staff. Mbo ibi tí inú ti bá ọmọ Nàìjíríà nìyẹn pé ẹgbẹ́ bàbá ìkúrò ìsọkúsọ náà ń sọ jàre ká tún padà sọ́dọ̀ CDS tó sọ pé àwọn ọmọ onínàkúnà ni wọ́n tó sọ wípé ṣé káwọn wá mọ̀ pa wọ́n ni èyí wá débi ní ìsìn wọ́n bí ní metrics ẹ̀ lè sọ metrics ẹ̀ sọ metrics di recommendation ẹ̀ tún sọ mí mọ́ wọ́n bí ẹni káwọn ọmọ Nàìjíríà wá join wọ́n ti join àwọn ọmọ Nàìjíríà ti fed up mo dẹ̀ mọ̀ pé ó ti sùúrù fàì fúnra rẹ̀ náà nítorí ká ní kì í ṣe ọ̀gá ológun ni ká ní ẹni tó wọ aṣọ ara ní civilian ní Rufai ń bá ní ìfọ̀rọ̀wérọ̀ báyìí Rufai yóò ti tà sí yóò ti ní may I speak, will you sort of let me speak, I am asking you question bóyá torí pé jọ̀gá ológun bóyá tètè sílẹ̀ kí inú tó bí Rufai inú bí àwọn ọmọ Nàìjíríà ju gbogbo wọn tẹ̀ ń ṣe lọ. ó bá wọn lábàádì ìyẹn ti sọ tiẹ̀ ó ti sọ kò sẹ́ ó ti sòótọ́ fún àwọn ní ó sojú wọn ẹ̀yin ní kẹ́ lọ tún léṣe kẹ́ lọ wòrà yẹn ń bọ̀ lórí ti Prophet El-Buba ó sọ gbẹgẹdẹ ọ̀rọ̀ ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ NLC àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ níbi tí wọ́n ti kóra wọn jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ àwọn aláìní tìjú wọ́n ní Nigeria Labour Congress on Tuesday shut down the headquarters of the Abuja Electricity Distribution Company in Abuja. àwọn ọmọ Nàìjíríà lẹ́ẹ̀ fi kó bá ọmọ Nàìjíríà náà ni wọ́n kù níná tẹ́lẹ̀ àwọn náà lẹ́ẹ̀ tún fi kó bá ẹ̀tún lọ ń shut down kí àbíkọ́ ó kú shut wọn down lóòótọ́ nígbà tán ní láríjà kankan ní ìmọ̀tún tá a ti ń ṣe up nepa wọ́n wá tún ti múná lọ báyìí pé wọ́n wá tún ti múná dé up nepa à ń gbàdúrà fún wọn à ń kọ́ à ń rí báṣẹ Nàìjíríà gan-an. Wọ́n ní the protest led by the NLC president Joe Ajero disrupted activities at the electricity distribution firm as workers vacated their offices in compliance with the union's directive. Meanwhile, the managing director of the Abuja Electricity Distribution Company, Chidioke Okukweye, said the company had commenced discussion with the labor leaders to resolve the ongoing dispute. Only we are currently engaging the leadership of NLC, he stated in an exclusive chat. During the picketing exercise, Ajero accused AEDC Abuja Disco of misleading labor over the nature of disengagement, describing the exercise as deceptive and unjust. The understanding we had was that those affected were workers who had reached retirement age or were about to retire. No responsible labor leader will oppose that. But what we found is completely different. A majority of those disengaged are not retirees. Some have not even spent up to 5 or 6 years in service. Wọ́n bá fẹ́ retire náà ṣe fi wọ́n lọ́kàn balẹ̀ kan retire. Dandan ní ká lé wọn ni wọ́n ní òpùrọ̀ lọ́sà ní odidi 900 workers. When the protest escalated when NLC leaders arrived for a scheduled meeting with AEDC management, but discovered that the AEDC managing director Chidioke was absent. We came here for a meeting, but the MD was not on seat. Even previous engagement have been handled in a very lukewarm manner. Ajero ló sọ bẹ́ẹ̀ o. Only if nothing is done within that time, táwọn fún wọn ti fún wọn ní 48 hours. Wípé the workers who keep the system running will stay at home. And if they are not at work, the system will naturally be affected. We could go let's say down the 900 workers. Ibo ni kẹ́ táwọn dáwọn sí. Ibo ni kán ti máa jẹun. Èmi ò lọ pokùnso nù wọn. What is even more troubling is that other distribution companies are beginning to copy this pattern. Wọ́n ti fẹ́ máa lay off àwọn èèyàn. In Abuja today, almost 90% of electricity billing is estimated. Yet, there is no corresponding supply. Pé ẹ̀yin máa bá ṣe ń cheat aráàlú, estimated bill ẹ̀ ń fún àwọn èèyàn mo ní l'Abuja náà lòlúùlù. Wọ́n ní ṣùgbọ́n aláàrú wọn wà ní òrùn, ẹ̀yin tẹ́ ń jẹ́ àjọsàn, wọ́n lẹ́ wà nínú ibòjì inú AC ẹ̀ tó tan AC sórí. Wọ́n láwọn ò ní gbà. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi ṣe rí Àjèrò yìí ní tó yẹ kó mójútó gan kò mójútó dáa tó ṣe náà o ṣùgbọ́n ó ń wo àwọn wọ́kàsí ràn jù wọ́n fìyà jẹ wọ́kàsí Nàìjíríà gan. Ó dá níbẹ̀ ẹja wá yà ní Plateau gangan gbogbo ohun tó fa mukúmoro iná rèé tó fẹ́ dá wàhálà lẹ̀ tó mú kí àjọ Amnesty mọ̀ sọ̀rọ̀ síjọba tó mú káwọn Nàìjíríà náà mọ̀ ní kí ìjọba
kán rè wá kan ṣe ó ti tó gẹ́ àfi kán mọ́ báyàn kẹ́dùn ṣùgbọ́n nígbà tí a tẹ̀ sí lẹ́nu commissioner of information wọn náà àwáwí náà ni ṣé àwọn wà mọ́ wòran kan pa àwọn èèyàn ni pé àwọn ò lè gbọ́ pọ́n fẹ́ pa àwọn èèyàn káwọn mọ́ dìde mo ní ṣé bọ́n ṣe ń dìde sí ọ̀rọ̀ rèé bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ ẹnu rẹ̀ ó fẹ́ mọ́ bíyàn nú báyìí àwọn tán ṣe fídíò tán sọ wípé àwọn máa wá dá wàhálà alẹ́ àwọn máa wá pa àwọn èèyàn lẹ́yìn ìgbà táwọn bá gbà àwẹ̀ mùsùlùmí àwọn tán túnú tán ṣe kìlọ̀ ìdí mọ́gírìbì kan ní ìdí tán ṣe tán báwọn pa àwọn èèyàn wọ́n wá pa wọ́n tán ẹsẹ̀ wà lẹ́ mú wọn ojú àwọn tẹ́ mú dà èèyàn alábòsí ẹ kọ́kọ́ bá ń tẹ́tí arákùnrin tó sọ̀rọ̀ gidi sí jàre ká tó gbọ́rọ̀ lẹ́nu commissioner of information. Reports of people saying on so day there will be killings and on so day there were killings. What will the security be doing now when events like this happen? Surprisingly, it has even moved into security. Like he said, it is a constituency. Soldiers were killed. Captains, lieutenant colonel were all killed, slaughtered. You have 1 minute remaining because of time? Yes. I, Samuel Lalong, representing Plateau South, stand to second the motion, ably by my good friend and my brother, Ticket Plan. Mr. President, sometimes it's not the amount of the language. Sometimes it's not the amount of what we say here. But Mr. President, I want to ask, what is the fate of our security summit now? Because the same thing is happening everywhere. The same solutions we are adopting. We cannot have a different result unless we go back to the drawing board and look for different ways. In Plateau State, there's a division, a complete division of Nigerian Armed Forces. When I was governor, it happened like that. Just within 50 years, several people were killed. Nothing happened. Today, it was during the Lent, I would say the Lent, on Palm Sunday, where people were killed. But before then, there were viral reports of people saying on so day. Ó dá o àwọn tó ti ṣèjọba rí ní Plateau ó ti jẹ gómìnà rí ó ní lábẹ́ ìṣèjọba àwọn wọ́n pa èèyàn nígbà kan ṣoṣo ní o kì í ṣe gbogbo ẹ̀ ní àkójọpọ̀ ó náà pa 50 èèyàn rí ó ní doni kò sí nǹkan kan tán rí ṣe sí ó ní the same measure the same method náà làwọn ń gbé ìgbésẹ̀ kan náà làwọn ń gbé ní gbogbo ìgbà tí ò sì ṣe kò sí ìyípadà pé sọ ìbọn ṣe mọ òwòrìmù lẹ́jọ́ náà rí ẹjọ́ yìí náà ni ó wá tún yá ní ìsìn wọ́n tún pààyàn ó sì jẹ́ wípé àwọn èèyàn kan jáde wọ́n sọ wípé àwọn làwọn máa pààyàn lọ́jọ́ báyìí wọ́n dájọ́ sí i wọ́n dá táìmù sí i wọ́n dẹ̀ tún ṣe bẹ́ẹ̀ wọ́n pa sójà ń bẹ́ẹ̀ wọ́n pa ẹ wá sọ wípé káwọn ọmọ Nàìjíríà mọ́ sọ̀rọ̀ àwọn sójà wá ní ohun tí olórí ọ̀dọ́ sọ kò rí bẹ́ẹ̀ kò ṣe ní mọ́ rí bẹ́ẹ̀ Musa ẹ gbọ́ gbogbo ohun tí arákùnrin yẹn náà sọ ọ̀gágun tí ń pariwo safe corridor tí ò safe èwo ló safe nínú gbogbo corridor ní Nàìjíríà ní ìsìn ń pariwo our client èmi wọn kọ́ mọ́ ní oníbàárà náà ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ ní ìsìn ní Plateau ìkànnù wọn agbèfọ́ba commissioner of information ẹ̀jẹ̀ agbọ̀n tó fẹ́ sọ òun náà sọ àwọn ti arrest wọn àwọn ti ṣe orí yín burú ni àbúyẹ kẹ́ ẹ ti mú wọn before now kẹ́ ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe rìnrìn yẹn tẹ́ fi mú àwọn tó fẹ́ wá ṣiṣẹ́ yẹn. To start with, no government will be aware that they will be attacking the community and they will not do anything about it. Yes, there has been 1 or 2 persons who have been made videos around and insinuating or rather announcing that they're going to attack after the Ramadan. Of course, the persons in question have been arrested, and just yesterday again the DIG operations was in Plateau, and the governor reiterated that position to say, okay, we want to see what happens to the outcome of this prosecution and the investigation that will be conducted, and hopefully more arrests should be done on this case. Now, I always like to bring the issues in context to how we cannot, the state government on its own will not be able to achieve all the necessary results that will be required
required. Now you can see that when arrest is done, the arrest may not go through the military, the army. The arrest will go through the police. The investigation will go through a channel. The prosecution will go through another. That is the judiciary, and it's a whole team that will work on this issue to be able to bring lasting solution. So it's beyond just putting it on the state government to say, oh no, you have to do this one. Everybody has to take part in the responsibility of getting this judgment and being brought to book, and then the prosecution of those who are suspected, and then of course convicted on the said issue. So for that purpose, the arrest has been done, and hopefully we are going to look forward to the result and how we can be able to get that as a lead to getting lasting solution to the situation that we are faced with. Again, it is our utmost cry and the pain that we are going through as a people on the plateau. We do not speak just as government, but as people of the plateau. We share in this pain, and we are grieved by the situation that is befalling us as a people time and time again. But we are hopeful and praying that this will be the last of this sort that we will experience as a people on the plateau. Now, let's go, Minister, Commissioner for Information on the Plateau State. Only a woman gbàdúrà wípé yóò jẹ́ the last one kò ní ṣẹlẹ̀ mọ́. Àwọn arìndìn. Èmi ò ní kẹ́yìn mọ́ gbàdúrà. Bóyá kẹ́ kúkú gbà mọ́ lọ́wọ́ àwọn àmì àtàwọn ọlọ́pàá kí gbogbo wa kúkú máa fi àdúrà jagun. Ká kó sàdúà ká jáde tán bá ti dé báyìí ká fèsì wọn pẹ̀lú àdúà àwọn òǹranù wọ́n ṣetán ṣùgbọ́n èmi ò rí blame nínú wípé bọ́dà bàbá mi Akínúsì ti gbọ́ ó ní kì í ṣe ẹ̀bi àwọn ṣe wọn bá táwọn lè ṣe gẹ́gẹ́ bí state gẹ́gẹ́ bí ìpínlẹ̀ gbogbo àwọn táwọn sì mú náà àwọn ti taari wọn sáwọ́dọ̀ àwọn ọlọ́pàá amúlétán bí ó mọ̀nù. Ó darí bẹ́ẹ̀ jáde University of Jos jàre teaching hospital wọn gangan ara àwọn tó rí kó yọ tó tún jẹ́ ọmọ university yẹn gangan ara wọn lélẹ́yìí ó ṣe àlàyé Ọlọ́run ló yọ ó ní wọ́n fìbọn ṣeun léṣe lẹ́sẹ̀ orí ló ṣàkóhùn yọ yàtọ̀ sí àwọn tán pa o kọ́fì ń lọ lọ́wọ́ àmọ́ gbé yín débẹ̀ mo rí fọ́nrán kan náà ibi tán ti fọ́ irọ́ àti lòun náà Abala Lerefe ó yà ń lẹ́nu. The hostel during this exams period. So when the incident happened on Sunday, I now find my way back home on Monday. So reaching to my area, before getting to my gate, I now saw this army truck coming and they were shouting. So I became scared and I started running. So they followed me and they used their gun to hit my leg. When I fell down, they noticed that my leg was broken. So they now entered their car and left. That was what happened. On the 29th of March, Sunday, I was at the junction that's the roundabout junction of Angwarukuba. Went to buy some breakfast stuff for my children. So unknowingly, I didn't know that there was something that was going on. Immediately, I was crossing back to enter KK, back to all legislative quarters. Then suddenly, I had a gunshot on my leg, and it was rapid. Sẹ́yìn náà gbọ́n tí alákọ̀ọ́kọ́ sọ olórí ọ̀dọ́ wọn ò sí bẹ́ẹ̀ ní ìsìn kí àwọn ológun kan tún wá gbọ́ eléyìí o ó ní àwọn ológun ni wọ́n náà léun dénú ilé tán fi ìbọn fọ́n lẹ́sẹ̀ wọn yìnbọn lù ú ṣùgbọ́n náà fìbọn fọ́ lẹ́sẹ̀ ìgbà tán ti rí tí ẹsẹ̀ òun ti kán náà fòun lẹ̀ kí ló dé ṣé àwọn aráàlú ò mọ̀ parọ́ ni. Tọ́rọ mi náà ń wo wípé ká ní àwọn báńdíìtì àwọn agbésùnmọ̀mí ló lé débẹ̀ wọ́n máa pa ni ṣùgbọ́n wọ́n fìbọn fọ́ àwọn fi ìdí ìbọn fọ́ lẹ́sẹ̀ wọ́n pa wọ́n fi ilẹ̀ nígbà tán rí pẹ́sẹ̀ rẹ̀ tí kán wọ́n wá bá ti hàn lọ. Kẹ́ ẹ bá mọ̀ wípé story tó lórí ọ̀dọ́ sọ ó true lọ́dọ̀ tèmi o. Was shot at the belly. It's actually currently an ICU, but we thank God that he's responding to treatment. As at that night, we had unfortunately 12 bodies. And the people that were brought alive with various degrees of injuries were about 20. And so our staff went to work, and it's what you call triage. We look at those who had very serious injuries. We attended to them first, and I'm glad to tell you that of the 20, 19 are still alive. Unfortunately, we lost one yesterday. Ó rẹ̀ káàbọ̀ padà àròjọ́ musolókun o káàbọ̀ ògùnra wa ń ràn ààrẹ Tinubu náà àmì tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ owó tó fẹ́ yá èmi ti rò pé bóyá wọ́n tún fẹ́ yá fún àwọn ọmọléeṣẹ́ ológun ni mo láwọn ọmọ Nàìjíríà ò bá pariwo lé wọn lórí pé ẹ mọ̀ kó fún ọmọ ó ti tó gẹ́ kí ìgbà kan fowó yẹn kí n bá àárín láàrín já owó tán kó fún wọn ojoojúmọ́ kò sí nǹkan ìjà ẹ sì gba 2.3 trillion láti aṣáṣọ̀rọ̀ yẹn lánàá tó fi wọ 2024
so wá kéré 2.3 trillion kéré náà ayé torí ẹ̀ náà láti ń sọ fún ìjọba náà owó NNPC tàn jí tó ẹ̀yìn gan serious kò sí ètò serious inú wọn káà tètè gbáǹtà gbà lọ́wọ́ wọn ni ẹjẹ́ adélé ìgbìmọ̀ asòfin wọ́n ń sọ ìdí tí wọ́n ṣe tọwọ́ bọ̀wé owó tí ààrẹ Tinubu fẹ́ yá $6 billion míì wọ́n sọ tán fẹ́ fi ṣe o $1 billion bẹ́ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ kó lé orí Àpápá wharf àti bí tán ti ń gbé nǹkan wọlé sá lórí omi lẹ́kọ̀ọ́ pé asáàmù páwọn ṣe tọwọ́ bọ̀ ìwé àdéhùn ni mo ní kí ló wá kàn wá pẹ̀lú ìwé àdéhùn tẹ̀ tọwọ́ bọ̀ ẹ̀rí tọwọ́ bọ̀ dé ìwé àdéhùn kìí ṣe dí àdéhùn o kí ni mò ń sọ ẹlòmí mi sọ̀rọ̀ rẹ̀ ẹ̀rí tọwọ́ bọ̀ ìdí àdéhùn mo tún sọ wọ́n lè tọwọ́ bọ̀ àdéhùn sọnù mọ bẹ́ẹ̀ ṣe rówó ṣe ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ ìdí tán ṣe yáwó. The Senate returned to plenary on Tuesday after the summer break to consider key fiscal requests from President Bola Tinubu. The lawmakers wasted no time in attending to the request, starting with the $5 billion loan facility expected to be sourced from Dubai to fund critical infrastructure projects in the 2026 budget. The loan will be disbursed in tranches to ease pressure on Nigeria's debt profile. A message from the President, if presented to the Senate by the leader of the Senate, may be brought up at any time before the commencement or at the close of public business and shall be considered forthwith or ordered to be considered upon a future day. Based on the foregoing, therefore, I wish to request the Senate to 1. Consider and approve the indicative terms and conditions of the loan proposal of up to $5 billion from the First Abu Dhabi Bank. The Senate also approved a separate $1 billion loan for the rehabilitation of the Apapa and Tinkan Island ports in Lagos. The facility will be sourced from Citibank London and backed by UK Export Finance, following engagements during the President's recent visit to the United Kingdom. Tenure and availability, door-to-door tenure up to 14 years, inclusive of an availability period of up to 48 months from execution of documentation. Ó rẹ̀ káàbọ̀ padà ṣé explanation wọn só yé kébù lọ́dọ̀ yín bó ṣe gbẹ etí ọ̀tún wọlé ó gba tòsí jáde ọlọ́run ṣàánú wa ẹjá wa lọ sọ́dọ̀ Minister of Interior Olúbùnmi Túnjí Òjó ọ̀rọ̀ rẹ̀ ò yé mi mọ́ lórí ọ̀rọ̀ contactless passport renewal àwọn èèyàn bóyá ń frustrate effort yẹn ni o torí embassy ẹ bá dé embassy ní ìsìn wọn ní àwọn ò mọ̀ ń pa ẹ̀ wọ́n direct ẹ̀ wà látàbújá ni ẹ̀yin tàbújá ṣe wá ń sùn ni ìbọ́jọ́ kan lẹ fi hàn wá pé inú digital room yìí control room ibẹ̀ lẹ ti ń rí gbogbo ẹ̀ èyí tó pẹ́ èyí tí ò pẹ́ orí ẹ̀ lè track ẹ̀ báyìí lórí agbágbé ẹ̀ kàn track ẹ̀ lè track kó lọ lórí tracking kìíní wọn àìmọye features ni òṣìṣẹ́ wọ́n sá ń sọ wọ́n ní táwọn wá sọ̀rọ̀ lé lórí actually ní ọ̀rọ̀ táwọn lọ tọwọ́ bọ̀ sẹ́yìn náà tọwọ́ bọ̀ dín ni wọ́n náà tọwọ́ bọ̀ wèé ní UK wípé nígbà táwọn wá dé àwọn ọmọ Nàìjíríà wá ń sọ wípé àwọn ẹlẹ́wọ̀n náà fẹ́ mọ̀ kó wá láti UK wọ́n ní kò sí tó jọ àwọn fẹ́ ṣàlàyé fún ọmọ lẹ́ẹ̀ dáhùn kẹ́ ṣe àlàyé tẹ́ fẹ́ sí ẹ bá ń tẹ̀ sí. When you look at the cooperation on returns, that is Article 7 of the agreement, says the parties will work together to secure the dignified return of their nationals who do not or who no longer have the right to enter or remain in the territory of other parties. I've seen some things in the media where some people are saying they want to go and bring prisoners from all over the world and dump in Nigeria. This government will not tolerate something. There's no way this government under this president will sign that sort of agreement. It's never going to be done. What this agreement talks about are Nigerians who are overstayers or who are out of status in the United Kingdom. All right, Minister, just give me a moment. I don't want us to lump the issues together, and I want us to take it one after the other, especially things that really bother Nigeria. For understanding and a proper perspective, is this legally binding, or is just a cooperation framework that was signed? It's a cooperation framework. So it's not... it's a cooperation... It's a country-to-country cooperation framework on migration. Exactly. That is why I said, you see, we're close to... This is an election season. A lot of insinuations. And I tell you, 90% of people that are trying to drive the wrong narrative on this agreement have not even seen it. And those that have even read the release by Bayo Nonuga are pretending not to have read it because for political reasons or otherwise. Because Article 9 of the agreement clearly states the conditions for return, which is fundamental. What are the conditions? Returns under this MOU will be subject to the following conditions. A, the returning concerned is a bona fide national of the requested party. That is to say, we also have the right, they are British citizens that are out of status in Nigeria, we also have the right on the same way to take them back, just as they also have. You must be a bona fide member, a citizen. Then B, before departure,
identification checks will be carried out by the officers of the requested party in the territory of the requesting party. That is to say, the Nigerian Immigration Service officers in the UK will identify that this person is a Nigerian. There will be that identification and confirmation. See, all cases of return will be coordinated by the requesting party in conjunction with the officers of the requesting party. It means that it is the Nigerian Immigration Service, that's our foreign attaches, that will coordinate this return, not the other way around. Then D, return may be conducted by means of scheduled aircraft or aircraft chartered specifically for this purpose. E, the requesting party, that is the United Kingdom in this case, or if it's Nigeria that is, will provide the flight details and particulars of each returnee 5 working days before the date of return. So we have all this process. And to go to G3, which is very key, because I saw some people thinking maybe Nigeria must get the sovereign right. It doesn't make sense. So Nigerians are not skeptical. Just a moment. Yeah. You know what happened in 2022 in the case of the agreement with the United Kingdom and Rwanda, and how that deal came, and it became a very big deal about the deportation and the issue of asylum seekers, and how Rwanda and Rwanda became the country of destination to some of the asylum seekers. And the case that which the minister of the minister has now resigned, that America has asked Nigeria to take also people into Nigeria, and a lot of Nigerians are not asking something that is too far-fetched or too far away. The skepticism about the possibility of these bigger and stronger nations imposing on our country and making our country a dumping ground, and they have a leverage of giving us more. They take the leverage, and we don't have anything. We take the short end of the stick. And that's why Nigerians are skeptical. We've heard this thing happen, and now we want to know tonight. Let me tell you, not under this president. Not under this president. You don't know him. He's not a man to be bullied. He's a man before any decision is taken. It's about national interest. Hold on. This migration agreement was first signed. The fourth was, I think, 2022. Renewal was 20. This is a renewed agreement, but with an expanded scope to favor Nigeria. And also, subsection 3 of what I just said says it shall be the sole responsibility of the Nigerian Immigration Service (NIS) to issue and handle as it's necessary under Nigerian domestic legislation any Nigerian documentation ahead of the notified date of return as stated. This shall be distinct from the UK letter process and remains the sole right and responsibility of Nigerian authorities, including handling of the travel document and any other transmission required from the issuing office to enable entry. Let me tell you, when you are comparing this to Rwanda, for goodness sake, don't compare an orange to an apple. No, that wasn't a comparison. I'm saying that the background to some of these issues, and the reason why Nigerians will be skeptical, is that things like this have happened. This is a returnee agreement between both parties based on international principle of reciprocity in diplomacy. The other one, I don't want to comment on it because the two nations are different sovereign nations, but that's about asylum seekers. Nigeria is not taking any asylum. No, we are saying they are not dumping anybody. No, not at all. That is clear. This MOU. Let me give you an information. Just as we have Nigerian overstayers in the UK, I can tell you as of this morning, through our upgraded system, I can tell you that the number of overstayers that we have, of course, we used to have on record hundreds of thousands more of overstayers. But as of today, people that have Nigeria is also facing the same challenge. We have about 848,290 visa overstayers in Nigeria. Across the globe? No, visa overstayers in Nigeria. I didn't say Nigerians in diaspora. I know, but these are citizens of all different countries in Nigeria. Yes. Almost 1 million. Yes, so that is also a challenge for Nigeria. So what we are saying is we have to collaborate, because when you solve the problem of irregular migration, you solve the problem of human trafficking, you solve the problem of smuggling. Ó dẹ̀ káàbọ̀ padà jàre sálàyé wọn tẹ́yìn lọ́rùn. Ó ti sú àwọn tí ń ṣèjọba gan ẹ mọ́jà àtàrà wa. Ó ti sú wọn. Ẹ já lọ sọ́dọ̀ arákùnrin ọmọ ẹgbẹ́ APC ní níbi tó ti ń sọ fún wa wípé sabotage pọ̀ nínú ẹgbẹ́ APC pé àwọn tí ò fẹ́ kí ààrẹ olódùdẹ soríire ló yí wọn ká. Mo ní kó fẹnu ara rẹ̀ sọ. A lot, Indy, a lot. Kano is a big game for us, the APC. Kano is a big game for us because if we're able to get Kano with all the big players, we have like 3.5 million votes. So if we lose Kano to Konkoso, we're in trouble. I think you lost it last time. We have lost it this time too. We lost it 2023. Yeah. We lost it 2019. Yeah. We had to struggle to get it back from him. Same person, Konkoso. And we lost it in 2023. And we're going to lose it in 2027. We've lost it. Why do you say that? Because Konkoso is a master of the game in Kano. It's not just Kano politics. It happened in Zamfara State. It happened in Lagos with the present president when he was governor. So I think it's a norm
in our states. You understand? So, but then that is not the issue, indeed. Okay. The issue is we've lost a big win. We've lost an opportunity to give a win to ourselves 10 months to the elections of 2027. We've lost Kwankwaso. So he's been in the market since 2023. So and we decided to abandon him. And we have also lost a gubernatorial candidate that had 800,000 plus votes in Kano to ADC. Are you trying to say? You have said the ADC is not a factor. What then is making you afraid of what then is really making you afraid of the ADC? It is our own selves and the way we treat our own people that is making me scared of the election. So you think that take care of you think that the sabotage will come from within? Yes. But this was the same thing that happens to Jonathan. We use a lot of Jonathan's people to win elections against him. That is exactly what is happening today. I'm telling you, it's the pattern. A lot of ministers, a lot of governors in this government, in our party, do not have the president at heart. They don't like him for what he is, and for who he is. They want him for what he is. So in the case of the Kano, or maybe even Bachi, where you say they blocked Kwankwaso from seeing the president, having been here waiting to see him. 2 nights. But in the case of Rivers, it was a different scenario. Some say, well, they tried to block it, but his approach to Rivers, because you heard several people say... That is the same approach I had wanted him to take in Kano. So why, you understand, if they blocked him in Kano, couldn't he have said, wait a minute, what's going on? I want to... Because Kwankwaso is not a minister in his cabinet, but Amechi is a minister in his cabinet. That is the difference. Okay, but do you have to be a minister? He can easily call on Wiki and say, come to me. But Kwankwaso doesn't have that leverage of being in the same cabinet with the president. So he can't say, no, I want to see him, let him come to me. People will come and give him points and convince him on, we can win Kano for you with the governor, we can win Kano for you without Kwankwaso, which are all lies. I've said this so many times, even before Abba came in. I've said this so many times that with Abba, we need a Kwankwaso in APC or out of APC. Tell us about the conditions, because what we had heard was that part of the conditions that Rabbi Mr. Kwankwaso was given was a bit impossible. So, for instance, we heard something along the lines of, he would be vice presidential candidate if he was to come in. And then there were questions as to what will happen to the current VP, etc., etc. You didn't hear all that? There was nothing discussed like that between Kwankwaso and the president. It wasn't implied? I'm telling you that they blocked him from seeing him. So he never saw him? Those rumors of talks never happened? The talks about Kwankwaso coming in and giving the VP seat? No. The talks even happened between the APC and the NNPP. Of course, it happened because Abba is in APC today. Also, NNPP, because Abba is the only governor of NNPP. So there were talks that happened, but the talks didn't happen with Kwankwaso, and that is where we made it wrong. That is where we got it wrong. If you don't get Kwankwaso in Kano, as it is, as it stands today, if we go for elections today in Kano, we will lose both elections. Ó dá àwọn káàbọ̀ padà ibi awíládé ọ̀rọ̀ búṣe o ilé náà láàfi kágbàrò ìlẹ̀ ohun gangan ni àbìsí kò kárí àlù àlàégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ mú mọ̀ fi sí òpin ìròyìn ní òpin ọ̀dà street òpin ọ̀dà ta ló ti gbé ilé sàrí òpin ọ̀dà mo gbé bẹ̀yẹn rí dáadáa. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ Prophet El-Buba ó ní àwọn ọmọ ológun Nàìjíríà ó ní wọ́n ń gba ìpè lórí aago níbi tán bá deploy wọn sí wípé ẹ má bá boko haram jà mo ní ẹ ṣé wọn náà ṣe é ṣe pé ó lọ táàpù wáyà àwọn ọ̀gá ológun bó ló ṣe mọ̀ ta ló sọ fún ọ ó ní káfóun láì bó ń ṣe láláì ẹ bá ń tẹ̀sí ẹjọ́ fẹnu rárá rẹ̀ ṣàlàyé fún wa o a sì rí ń tú. Danger approaching and the danger that is covering this country, and if we remain silent, then we are not in any way doing the needful for our country. Nigeria today is at the dangerous crossroad. Our nation is really, really bleeding. Just in the last less than 24 hours, there was a terrorist threat that came few weeks ago. And they said that after the Salah, the Christians on the plateau should prepare for a massive genocide. They said it, and they were able to carry out what they said. Yesterday, we lost over 20 people that were killed on the plateau. Now, across Nigeria, from city to city, when you go from Borno, you come down to Taraba, you come down to Plateau, to Benue, to Kwara, and now it's spreading across the country. There are people that are carrying out their agenda to make sure that they possess this country and displace, especially the owners of the land and their community. Now, we have been seeing the ongoing killing in our communities. I was part of the mass burial of Christians on the plateau, 510
that were massacred in one night. One night, not two. With all the ongoing war between Russia and people. But in a nation where there is no war, we lost 510 in one night. In the other community that I went for the mass burial, and we had to rebuild the community, over 200 people, innocent citizens, were also massacred in one night. Now, this is not a herders and farmers clash. This is a deliberate act of terrorism. And the places where these people advance their cause is known. They have sworn that they will have to continue with their plan, what was established by Usman Donfodio. They are on with it. The Fulani terrorists are the ones displacing the community in network with ASWAP, Boko Haram. Now, the government, what we're seeing is a compromise and a connivance between the government of Nigeria and the actors. Sheikh Gumi a few days ago said it that the federal government cannot absorb itself. They know where the terrorists are. They know what the terrorists are doing, and they know how the terrorists are sustained. Now, the NSA had come out to say that the terrorists are our brothers. They should not be killed. The chief of defense came out a few days ago and said the terrorists are our brothers and sisters, and so they should not be killed. How can I stand with murderers that are wiping away community? Right now on the plateau, there are over 60 communities that have been wiped out. And the terrorists are occupying these places. The government knows about it. Now, the ongoing in northern Nigeria. Northern Nigeria today is the most dangerous place to be a Christian in the whole world. And so what we are asking today is, we cannot continue to be calling it herders and farmers clashes. This is an intentional act of genocide. It is a deliberate act of genocide. And so the only way this government can deal with it is to face it as it is. Call it by its name. Now, innocent moderate Muslims are becoming victims in Zamfara, in Katsina, in Sokoto, in Kwara. What we've been crying for and raising an alarm in the years past, this is going to happen. This is the game plan. They have all turned blind eyes to the things we were saying. Now the reality is here. Citizens cannot go to bed and close their eyes and sleep because of insecurity. Right now we have over 12 million people that are living in IDP camps. In one of the IDP camps we're there, in Maiduguri, there are over 3,000 people in the IDP camp. In Benue alone, there are over 3 million people in the IDP camps. You don't talk about the plateau. You don't talk about in Kaduna, the southern Kaduna. So the security issue is is growing and is becoming much more sophisticated. But then it is something that can be handled. Our soldiers have not been empowered. I give you an example. I asked one of the military officers, why are you not confronting the terrorists since you know their location? They will always reply and say, we have not been given a command. Where they cite the terrorists and they want to take an action, they will get an immediate call, don't act. Who is the person that is giving that directive? I give you an example to what happened recently, that the terrorists were advancing. The community alerted the security agents. And in less than 24 hours, there were military officers that were guarding the community. But in 24 hours, the military officers were withdrawn from the community. And so the citizens were allowed to defend and fight for themselves. And that was how that village was burnt down. Innocent lives were killed. That is beyond the yellow water issue. So what we are saying, the church is in pain because of the number of innocent lives we are losing every day. The nation is bleeding. The land and the soil of Nigeria is soiled with the blood of the innocent. And if there should be anything that the federal government should do at this point, is to declare a total state of emergency where state police is enforced. If the government can get the Electoral Act in less than 24 hours signed into law, if the suspension of Rivers State Governor can be done in less than 2 hours, it means that state police can be declared in less than 30 seconds with the political will. We cannot be playing politics with the lives of our citizens.
And at the point where we are right now, with what has happened on the plateau just yesterday, one Sheikh Jingri, threatened. He threatened. Now, this thing is in the public view. He threatened this Christian community of what is going to happen after the Salah. Why did not the security agents pick up such a man? Why did they allow him to be roaming the streets? So what we are asking the government to do is we must face this crisis and face it head on. 2, our military men should be empowered. This is digital age. The federal government cannot be sponsoring and paying lobbyists to change the narrative. This is its citizen. And it is time that the amount the government is paying to lobby to change the narrative is enough to be able to settle the IDPs. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu Prophet El-Buba, wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kàgbọ́n afẹ́fẹ́ ló ń gbé lọ o. Mélòó rú ẹ̀ tá a ti gbọ́ táwa gan ti sọ. Ìṣẹ́jú wa náà ṣe ní kí àwọn ọmọ iléeṣẹ́ ológun kan tí wọ́n deploy lọ sí Kẹ́bí lọ́jọ́sí kan tó jí àwọn ọmọ 300 and something gbé nípa tigi. Téèyàn kan pè tó ní kan withdraw. A ti gbọ́rọ̀ ìṣẹ́yìn. Ó tún dàbí tuntun létí wa. Nítorí ẹni tó sọ̀rọ̀ yìí ó ní orí ọ̀fẹ́ láti mọ àwọn ọ̀gá kan. Mo tiẹ̀ ṣe gbọ́ gan-an. Wọ́n ní gẹ́gẹ́ bí Kristẹni olórí, wọ́n ní ìbáṣepọ̀ wà láàrin òun àti Mr. Christopher. Mr. ni mo fi sí o. Ó ní privilege information. Ó kà lára yín sọ̀rọ̀ sókè. Ẹ sì rí pé a ti kọ́kọ́ lo tàwọn àwọn olórí ìjọ tán náà kóra wọn jọ pọ̀. Ẹnu wọn náà láti gbé wọn láwọn ọmọ Nàìjíríà àwọn mọ̀ páwọn ọmọ ìjọ àwọn náà ọmọ Nàìjíríà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ń jẹun láti inú dustbin. Ṣùgbọ́n nípa wípé àwọn ọ̀gá ológun kan ń pé ó yá ẹ mọ́ rèé attack àwọn Boko Haram. Ṣé ẹ rí pé multiple chance Nàìjíríà wọ̀? Nàìjíríà mọ bọ́n ṣe lè rí owó láti fi ra nǹkan ogun fáwọn sójà. Kò tí ẹ yẹ ká rí kí ìjọba Nàìjíríà kan fún àwọn tí ń lọ hajj tàbí tán ń lọ sí Jerusalem lówó kankan mọ́ lọ́wọ́ yìí. Pé ẹ wá ẹ gbàgbé ẹ̀. A fẹ́ make ìlú wa, a fẹ́ jẹ́ kó wà safe náà. Gbogbo owó tá a fi ń sponsor yín lọ Jerusalem, lọ sí Saudi Arabia, ẹ rè ìjókòó náà. Ẹ gbàgbé fi gígùn Saudi. Gbogbo òkúta ẹ bá lè lo àsìtánì. Ẹ lẹ̀ ń bí gbogbo tẹ́ bá rí ìsìn Jerusalem. Ẹ kọ́kọ́ fòpin sí. Ẹ ń bá fẹ́ dá lọ kó sponsor ààrẹ. Gbogbo ibi tán náwó sí ajáde àpẹẹrẹ. Kán kó lè tiẹ̀ ṣùgbọ́n kò wá sí mọ́ ṣe wá náwó tó tán bàtí ìmójútó gbogbo àwọn ìkòkò tó fọ́ nínú ilé iṣẹ́ ológun. Pàbó ni ọmọ já sí o, pàbó ni o. Torí ọ̀rọ̀ kásì ẹ̀ mọ́ sí àwáwí ojoojúmọ́ yìí ó ti sú mi. Ọ̀nà kan náà tí ń já sí failure fún wọn tán fi ń kú rẹ̀tẹ̀ tán fi ń níjàkulẹ̀ ọ̀nà náà sì ń tẹ̀lé. Àwa dàbí ẹni yóò wà mọ́ ká wà lára ń ká mi lára mo ti ń sọ̀rọ̀ yìí. Torí mi ò lè jó lórí kí n mọ̀ sí nǹkan báyìí. Wọ́n ti wọ́nà mi. Ó náà lẹ́tí bọ́lá ẹ̀mọ́ El-Buba yẹn ó ní this end of Nigeria. Ó ní ẹ̀mọ́ tanra yín mo ní ẹ̀ ń bá létí kó gbọ́n tí ẹ̀mí ń sọ lára àwọn èèyàn Ọlọ́run. Fulani ni orí kó dúdú àbí Fulani paraku ni mọ̀mọ́ rẹ̀ bàbá rẹ̀ a sì mọ̀ dáadáa kì í ṣe pé òun ṣe ẹ̀gbá Jésù àmọ́ rí lọ́dọ̀ bàbá Adébóyè dáadáa. Ó tiẹ̀ tún wá jẹ́ kọ́kàn mi balẹ̀ pé báwọn bàbá Adébóyè ò bá sọ̀rọ̀ tí wọ́n Kristẹni làwọn tán lọ pa ní Plateau yìí wọ́n lè máa sọ̀rọ̀ ní chọ́ọ̀chì wọ́n lè máa fi ṣe preaching o. Táwọn bíṣọ́ọ̀bù bá gbóhùn sókè mo mọ̀ pé wọ́n sọ̀rọ̀ lórí pẹpẹ ṣùgbọ́n irú bí El-Buba ṣe sọ̀rọ̀ yìí tó jáde El-Buba náà ń sọ tiẹ̀ lórí pẹpẹ ṣùgbọ́n kò fi mọ́ pẹpẹ nìkan ó jáde síta ó wá sọ̀rọ̀ kò sì sí nǹkan kan tó fi ṣe. Wọ́n ò fi ṣe nǹkan kan bóyá kò sí náà tí wọ́n bá ń gbowó. Tó rà gbọ́ lẹ́nu kan nú àwọn ṣéèkì wọn Muslim clerics tó sọ pé wọ́n fẹ́ fi 500 billion tu òun lójú. Ẹ ti gbàgbé ìròyìn yẹn pé wọ́n sì ní àwọn Kristẹni wọ́n ti ṣẹ́tù àwọn Kristẹni ń tà wọ́n. Pé wọ́n ti ṣẹ́tù àwọn Christian. Àwa wà á mọ̀ àwọn pásítọ̀ àwọn jíò torí ìgbowó l'Àbújá o. Àmọ́ wọn o. Àmọ́ wọn rárá. Ó mà ga o.
ó dẹ̀ jẹ́ àwọn fi lè ṣe lọ àníríjú báyìí lọ́nà òrùn ìtùnú oníyàn sí ọlọ́bẹ̀ ṣe àtàfẹ́ jẹ́ náà kú àìbínú ẹ má gbàgbé o àwo ó fi wọ́n pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ lọ́jọ́ Sunday 4 p.m. á ṣe live show. God bless you and I love you. Ẹ ti ń gbáradì ẹ kan dúdú kẹ́ ẹ múra wá ni o. I love you all. Àyà ẹ bá ń gbé àyà wọlé káyà gbé adébẹ̀nu abala ẹ̀ ń bára ẹ̀ àròjọ mùsùlùkù. Mọ́ mi mo dúpẹ́ Táíwò ṣe ti ráàyè. Mọ́ mi Adénúgà Williams náà. God bless you. Ó dá o mo kí wa káàbọ̀ sínú abala ẹ̀ ń bára ètò ní pápákọ̀ láṣẹ ẹja padà sọ́dọ̀ Minister of Defence Christopher Musa mo lérò pé lẹ́yìn gbàgbà tí àwọn ọmọ Nàìjíríà ti fún un ó padà wàá sọ̀rọ̀ ní Borno náà ni o àyà ló sọ àwa láàrin lẹ́ẹ̀kan àmọ́bìnú wọ́n ní ó ti wá sọ wípé gbogbo ẹni tí àwọn ológun bá rí tí ó bá rìn gbèrègbèrè wípé shoot on sight ẹ pa anybody nípakúpa mo ló ti ẹ̀dá VDM sọ̀rọ̀ mo rò ẹ mọ̀ pé VDM náà wọ́n jọ wọ́n sọ̀rọ̀ ni bóyá ó ti gbọ́rọ̀ tí VDM sọ àwọn ọ̀rọ̀ táwọn ọmọ Nàìjíríà sì sọ sí náà ó dùn torí ẹ̀ ló náà ṣe wá padà sọ báyìí kọ́lọ̀ wọn á jẹ́ káwọn ọmọ lé sí ológun gbọ́ torí ìgbà tó wà ní CDS náà ó fìgbà kan sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n kàkà kéwé àgbọ̀n dẹ̀ líle ló tún lè sí o. The defense minister was in Borno State, which is the hub of, extremism, ISWAP, Boko Haram and all of them. And I think the idea was to boost the morale of the fighting force, for the head, the defense minister to go to the battle line, inspire, the soldiers, give them hope, and then boost their morale. And I think that was a very fantastic thing that he did. And also to speak to them one-on-one, meet them, and then find out their challenges, and then, tell them what the government really wants to do about their, doing a kind of needs assessment. And I think he went there after shortly, and then he did not just talk about shooting people at sight, but he also opened a military barracks, housing for soldiers, which was remarkable. He also told them that the president had ordered for new fighter planes and then drones. So we wish, it was a kind of a source of excitement for the soldiers. And I think if we are to look at the background, people are dying. Thousands of people have died. Terrorists have no, they have a kind of rigid mindset that everybody they see is the enemy. They have no respect for humanity. If you are pregnant, if you are a nursing mother, they don't care. They feel like they are animals. So in that kind of situation, you need a countermeasure that will be proportionally ruthless, to what the terrorists are doing. And the situation where so many people have lost their colleagues, so many soldiers have been killed and all that. So that kind of siege situation, there is a need to give the soldiers that, look, you are at liberty to fight to defend your life. However, I think that we need to be very meticulous and economic in the usage of words. I've read that statement, with different interpretations in two newspapers. So I'm not sure the exact word is used. But if he had said shoot aside, I think it was President Obasanjo that said that when they were chasing Gani Adams and Fashion, that they should shoot OPC aside. And I remember there was a comic, graphic illustration in Tel News magazine. A policeman shot somebody because that person was putting on a T-shirt with OP. The policeman did not wait to see he just shot. A cartoon in Tel magazine. When he got there, it happened to be OPIC, Ogun State Property Investment Corporation. So, and that tells you that, look, you cannot judge, you cannot say somebody is a terrorist by mere sighting, and then you open fire on that person. Somebody might dress like a terrorist. He may not be a terrorist. Somebody might even use terrorist words. He may not be a terrorist. So we need to be very meticulous because a soldier also needs to respect the judicial process. That, yes, if you're under siege, you can. But it's not every time that when you suspect somebody is a terrorist, then you fire. That means you have robbed that person the potential of trial, the potential of even having himself to express himself. Bàbá ń fẹ́ ní kẹgbẹ́nu sọ̀rọ̀ níjàre situation tó bá ti di kànáńgídá ṣé àwọn tí ó wá ń pààyàn tán wọnú ìlú kì í ṣe shoot aside làwọn ń ṣe faraàlú ni. Àbí kí ni gbogbo ẹjọ́ burúkú yìí náà wọ́n fi da Nàìjíríà rú o náà wọ́n fi fa Nàìjíríà sẹ́yìn o. Ẹjọ́ burúkú yìí ni àwọn tán kó àmì lọ síbi tí àwọn agbésùmọ̀mí wà tán ní tán bá ti rí wọn kan shoot aside kì í ṣe jurisdiction àti territory àwọn agbésùmọ̀mí náà kó wọn lọ ni. Ẹ lọ bẹ̀ ẹ lọ jurisdiction wọn kẹ́ ẹ lọ rìn gbèrègbèrè. Irú ọ̀rọ̀ dọ̀tí wo náà ń sọ yìí ṣùgbọ́n arábìnrin kan wà tí ó bá wa sọ̀rọ̀ ẹja gbọ́n táwọn náà fẹ́ sọ àti wípé mo yọ̀rọ̀ kan gbọ́ lẹ́nu bàbá yìí tán sọ wípé ńgbà yìí Ọbásanjọ́ wọ́n ní wọ́n ti parọ́ àṣẹ bẹ́ẹ̀ rí fún àwọn ọlọ́pàá àtàwọn ọmọléṣẹ́ ológun pé tán bá ti rí Gani Adams àti bàbá Fáṣẹ̀hùn lórí ọ̀rọ̀ OPC. Ojú wo ni Gani Adams fi wá ń wo Ọbásanjọ́ nísìn nígbà tí ò tí ì ṣe ààrẹ mọ́. Abalajọ náà wọ́n sọ pé òun ti faradàyà fún Yorùbá
I think what he was trying to, number one, let's get one thing straight. Yes. He was addressing soldiers on the battlefield. Okay. They are not these soldiers that are there in the battlefield, not the soldiers that are moving around on the streets, in cities or wherever. I think these are soldiers that are supposed to be fighting in Sambisa forest or whichever forest they are. Now, I also think that he said what he said because soldiers, it's a structured force. Okay. You don't act except you receive commandment. Yes. So you receive command rather. Now, these people, we've read stories where they have also made excuses that they failed to act because they didn't get the order to do so. Okay. So the minister is probably speaking from this background. And that was why he was saying that you are already facing your enemies. You don't need any order to shoot them if you face them. Yes. Don't wait for anybody to give you any order to shoot your enemy because they are your enemies. They've come for you. It's like you're in the battlefield. You already know that the people on the other side, they are against you. They are not for you. So don't wait for anybody to tell you because in waiting, you get killed. Because those ones they've already received their own order to kill you, to destroy you, to ensure that they win the war against you. But you are here waiting for the command of your superior who may not just even be there at that point in time to give you that instruction. Do you wait to be killed? That's another thing. So I guess that is what the minister is trying to talk about. So I see some advantages in that because even as ordinary people, we talk about self-defense. You know somebody is coming to attack you. You don't wait until that person attacks you before you now wait for maybe your friend will now receive the order to now help you to defend yourself. So I think they're on the battlefield. The essence of being there is that you can either be killed or you kill. Okay. So that's the mindset. All right, now the minute. Yóò sì dáa fún ọmọ yìí, yóò dáa fún arábìnrin. In fact, gbogbo tí mo fẹ́ sọ náà sọ, wọ́n pòyàn lójú ogun. Ó wá ń retí command. Ẹ wá wo ọ̀nà tí bàbá ìkọ́kọ́ fẹ́ gbé wa gbà. Ara àwọn confucianist rèé o. Ẹ ti mẹ́ni tó wá rojọ́, wọ́n gbé ẹ wá sórí tẹlifíṣàn. Wá sọ̀rọ̀ pẹ̀lú ṣòro tó wà nílẹ̀ táwọn ọmọ Nàìjíríà ń fail. Wọ́n ṣe pa àwọn èèyàn rẹpẹtẹ lánàá ni. Wá sọ̀rọ̀. Ìwọ wá ń sọ̀rọ̀ for discussion sake. Mọ́mọ́ ìkanjú abẹ́ǹkò, èmi ò fẹ́ gbọ́dọ̀ tí bàbá ìfẹ́ sọmọ torí ìtàn ti sọ tí ò tiẹ̀ make sense yẹn. Ẹ bá ń gbé fún obìnrin yìí, mọ́mọ́ ìgbìyànjú gan wípé ojú ogun lẹ wà. Ojú ogun tẹ́ sì wà rèé. Ẹ ti mọ àwọn tẹ́ fẹ́ lọ fèsì. Kò nídìí kẹ́ wọ́n sì máa ń lé ambush fún yín. Ambush kì í ṣe ń tẹ̀ ń retí. Káná sọ fún yín pé àwọn ń bọ̀ ní ìsìn ni ẹ ti dúró ẹ mọ̀ retí àṣẹ. Ṣùgbọ́n wọ́n sọ fún yín pé àwọn ń bọ̀ lójijì náà ya lu yín. Ẹ wá ń wò rárá ẹ mọ̀ bóyá ti pọ̀gá yín tó fẹ́ fún yín command. Ẹ mọ̀ wọ́n ní commandment 10 commandment. Ẹ mọ̀ bóyá ti pa ọ̀gá yẹn tó fẹ́ pa láṣẹ wípé ó yẹ yìnbọn. Ẹ wá ń dúró. Irọ́ ìwà ológun nìyẹn, ẹ̀yin ò sì gbọ́dọ̀ fi ìwà ológun wé ìwà civilian. Bó ṣe wà nìyẹn, ojú ogun lẹ wà. Mọ́ dúró de command wèrè kan tán bá lé ambush fún yín. Defend ara rẹ̀. Wọ́n sì mọ̀ sọ bẹ́ẹ̀ fáwọn ọlọ́pàá náà. A ti mọ̀ wípé wọ́n train àwọn sójà débi wípé wọ́n ìkàn déédéé pààyàn. Tó bá ń déédéé pààyàn ní gbogbo òlù náà ti pa tán. Ṣùgbọ́n defend ara rẹ̀ tó bá ti rí wípé ikú rùn lórí rẹ̀ kò sì sí ọ̀nà àbáyọ. Bó bá jọ̀wọ́ rẹ̀ ló kọ́kọ́ ran ẹni tọ̀hún. Òwe ẹni yára lògùn gbé ó ní kó fi ṣe. Mọ́ dúró dé èèyàn kankan. Kọ́ ọmọ bá rí mọ́ gbọ́ kọ̀mándì lọ́rùn. Àwọn tẹ́ ń bá jà wọ́n gbàgbó. Gbé kọ̀mándì wá ní o, wọ́n gbé kọ̀mándì rìn ní o. Bàbá yẹn fẹ́ confuse wa.